mo tún kì í káàbọ̀ sínú ilé agodo nílé aláyọ̀ wa yìí fúròyìn ti rọ̀ lẹ́yìn lábala Lerefe tá a máa ń gbà yọjú lójú fèrèsé náà ní ibo la yọjú sí. ojúde ojúta gbangba láàfin ọ̀fọ̀yọ́mọ̀ ni lọ́dọ̀ babawọ̀ wa dé níbi tí wọ́n ti ń fi oyè ọ̀kan lọ́mọ tó fi ń dá Ṣèyí ọmọ pírẹsidẹ̀ntì wa tí wọ́n fi ń dá lọ́lá oríṣiríṣi ìhà ní àwọn ọmọ Oòduà ọmọ Yorùbá kọ sí ìgbésẹ̀ yìí. mo ní ẹtí ẹ̀jẹ̀ abáláyọ̀ yọ̀nà ilẹ̀ Yorùbá náà ní gbogbo ẹ̀ ti ń dùn tó ń lárinrin bó ti ẹ̀jẹ̀ wíwé ìkànnà àwọn ọmọ Fúlàní náà tó jẹ́ lára àwọn lawmakers yìí náà wọ́n tún fi joyè bẹ́ẹ̀ náà ni àwọn ìlú mọ̀ká àwọn èèyàn jàǹkànjàǹkàn wọ́n péjú nọ́mbà 3 ní Nàìjíríà yẹn Akpabio. ó no Sáláìmọ́ yọjú síbẹ̀ ó dá níbà ẹ̀jẹ̀ àwò díẹ̀ nínú ẹ̀ bó ṣe lọ káwá sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ pọ̀ ńbẹ́ o. ọba tó ń padà wálé ọba ọba tó ń fọgbà jẹ ọmọ tó kù sí òjò pa ọba tó ń ó dá ẹmọ́jà pẹ́ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ tó milẹ̀ tìtìtì ní gbogbo ilẹ̀ Yorùbá níbi tí wọ́n ti fi Ṣèyí Tinubu jẹ ọ̀kan lọ́mọ of Yorùbá land ẹmọ́ sì gbàgbé láìpẹ́ ìláì jìnnà gbogbo ilẹ̀ rántí wọ́n fẹ̀yàn kan náà jẹ ọ̀kan lọ́mọ of Yorùbá ńgbò ya wọn yìí sí ọ̀kan lọ́mọ of Oòduà ọ̀rọ̀ tí wàá pèsè jẹ́ ọ̀rọ̀ di wọn kan ní kámọ́jọ́ dájà alẹ́ mu ní ìjà gangan lélẹ́yìí kì í ṣe pé ó fẹ́ dájà alẹ́ ìjà gangan ló yọrí eruku lálá tẹ̀wọ́n lókè eruku ìjà ni o láàrin Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin of Ọ̀yọ́ ẹ̀mọ́jà tanra wa àfi tá a bá fẹ́ tanra wa lóko ẹ̀mọ́jà apájá lọ́bọ̀ fúnra wa a lè sápamọ́ sẹ́yìn kankan wọ́n sẹ́ fi hàn kan jẹ ọ̀kan lọ́mọ ní ọ̀dọ̀ Ọọ̀ni wọ́n tún fi hàn ó dà bóyá oyè méjì láwàá mọ̀ jẹ́ ńlẹ̀ Yorùbá àyá náà ní ọ̀gá mi ẹjẹ́ àṣírà wa nọ́kan mo ní bo méjì láṣírà wa ẹjẹ́ àṣírà wa méjì abẹ́ẹ̀rí ó bá sì yùyà ó tún lè pín sí mẹ́ta yẹlẹyẹlẹ kó pín káàkiri ibi tí ìran Yorùbá tán wara wọn dé lélẹ́yìí kéèyàn kan ṣe kan ká mọ̀ fẹ́ ní rárá èmi náà ó ṣe tèmi èmi mo ju ọ lọ èmi mo tó báyìí. àwọn kan tiẹ̀ sọ pé kò sí tó ń jẹ́ oyè ọ̀kan lọ́mọlẹ̀ Yorùbá tẹ́lẹ̀ wọ́n ní oyè ìgbàlódé ni mo ní kò sí sí fi ṣe èèyàn. àwọn oyè táwọn baba ńlá wa ń jẹ láyé àtijọ́ náà ọjọ́ kan náà dálẹ̀ ọjọ́ kan ni wọ́n pè é gẹ́gẹ́ bí ìṣe torí gbogbo oyè tán ń jẹ láyé àtijọ́ Balógun ni o òsì ọba ni o ọ̀tún ọba ni o gbogbo wọn ló ní mínì ló nítumọ̀ ọ̀kan lọ́mọ náà nítumọ̀. ìjà ló kàn dé tó rìn dòwe àwa máa wò ó bóyá ọba míì náà tún lẹ́tọ̀ọ́ tí ó fi ọ̀kan lọ́mọ jẹ ní pálásì rẹ̀ ṣùgbọ́n táwọn èèyàn wá ń sọ ni wípé àwọn èèyàn tiẹ̀ wà rántí ti Fúlàní tó tún fi joyè ọba lóyin nílẹ̀ Yorùbá bó o lọmọ Fúlàní ó ṣe wá joyè ọba lóyin oríṣiríṣi lẹ́sàn dálẹ̀. kò sì yẹ lẹ́yìn àwọn politician yìí gbogbo wọn tó fi ń joyè náà politician ní ẹ́ wọn bá wa gan ti dọba oní politician kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ìkan ògún kan ó tún lè dé lọ́la ká tún ní ọ̀kan ní bàbá ọ̀kan ní ìyá ọ̀kan ní ẹ̀gbọ́n ọ̀kan làbúrò kò sóyè tí ò lè yọjú. ní sáà táwa yìí Yorùbá ń kọrin tiwọn àwọn Haúsá náà ń kọ tiwọn láàfin Aláàfin of Ọ̀yọ́ bá pọ̀ tán yọjú síbẹ̀ àkófìrí Ọọ̀ni kan ní nígbà tí Aláàfin náà ò lọ sí títọ̀ nígbà táwọn náà ń fi yan joyè Ọọ̀ni náà sì ṣe fi mọ́mì Ṣèyí ọmọ wọn ló wá joyè lọ́yọ̀ọ́ mọ́mọ́ rẹ̀ rí joyè ní ààfin Ọọ̀ni bóyá àwọn náà wà padà wá jẹ irú oyè tán lè jẹ ní Ifẹ̀ lọ́jọ́ sí bóyá wọ́n wà jẹ nígbà tí mo tún wá gbọ́ tí bàbá wa the king of music tán náà ń kọrin mu ní tán ní olú ọmọ gbogbo Yorùbá land mo wá wò pé struggle òmìnira táwa ń lé ǹjẹ́ wọ́n fẹ́ bá kíní ìjẹba ǹjẹ́ ìṣèfàsẹ́yìn náà fẹ́ fi fà wá sẹ́yìn báyìí nígbà ìyá mo bá lọ wo orúkọ tí bàbá wa professor emeritus tán lò London United Nations PO tí wọ́n fi rẹ́gísítà ìjàngbara self determination yẹn wá rí i pé Yorùbá nation ni mo ló dá ibi ahásì náà Ọlọ́run ni ó yọ wá ni ó gbà wá Ọlọ́run tó yọ ọmọ Israẹli lọ́jọ́ sí ìgboyà mo kófìrin Aláàfin náà tó ń sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ níbi tí king of Fuji Àwùjalẹ̀ lọ́la ọba lọ́la wọ́n ń sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ sí hàn létí làwọn èèyàn bá tún gbé wọ́n gbọ́n tó ń sọ o wọ́n mí tí ibẹ̀ ní ọ̀nà èèyàn bá ní àkómọ̀ jẹ́ wípé Aláàfin tán bọ̀dà wá sí pé àwọn náà jẹ́ Àwùjalẹ̀ láwọn èèyàn sá ẹ wò ìjà ti wà ńlẹ̀ ẹ mọ̀ jẹ́ àdìbọn kankan ìjà ti wà ńlẹ̀ láàrin wọn kò sì ṣe é parí ìjà tàn dé wá láàrin baba ńlá baba wọn náà kò sí.
ẹ wo ẹjẹ́ àtẹ̀síwájú jáde àráyè kò sí time a fẹsẹ̀ kan yà ní ọ̀dọ̀ US mission ní Nàìjíríà wọ́n ṣe bẹbẹ o wọ́n kówó ńlá rọ̀gùnrọ̀gùn fún orílẹ̀-èdè Nàìjíríà ṣùgbọ́n àwọn kírísítẹ́nì náà ní kan fi ṣètọ́jú mo ní Trump yìí ó mọ bó ṣe wọ́n yẹ̀ yé yẹn à ń bọ̀ ń bẹ́ẹ̀ nú àkójọpọ̀ ròyìn. ṣé gómìnà ló fún ni ṣe abẹ́yìn lẹ́kọ̀ọ́ ládé títàsì abẹ́yìn kọ́ yẹn ṣe fún babaláwo kan ládé ni ọba àlú ni ọba aládé ẹ̀rí babaláwo ló jọba Ògbóni náà ní àwọn ọkọ̀ Ògbóni ìyá ọjà bí orí yóò ṣe báyìí yóò mú lẹ́kẹ̀ẹ́ lọ ẹgbẹ́ bárẹ́ lómi ìtòrí ẹ̀ ìlú ìbọ̀ mi lọ́wọ́ ní má ti rí tẹ́yà dáadé tí ìmọ̀ rẹ̀ tí lúgbó tiẹ̀ alẹ́ ìlú tiẹ̀ wọ́n ti sọ adé ní kíní sẹ́rí adúpẹ́ nílẹ̀ Ìbàdàn ti di Imperial Majesty lẹ́yìn adẹ̀dúpẹ́ lọ́wọ́ gómìnà méjì kíní lọ́bẹ̀ẹ́ rẹ̀ Ajímọ̀bí bẹ̀rẹ̀ but ẹni tó ṣe tó gbé gangan onídàáni oníṣẹ́ alákòókò. Ìgbà yẹn ní Ìbàdàn ṣẹ̀ di ọba tí ń ṣe kíni tí ń kọ́ bá jẹ ó yẹ ti di tipẹ́ máa ń àmọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀yìn lẹ́nu. Èmi ti jẹ́ ọba tí ń fọ́ bá jẹ tipẹ́ 35 ọba ni mo ní lábẹ́ mi tí mo gbé lábẹ́. àìbọn sí níbẹ̀ làìbọn dá sí olúwo náà dá sí o ó tẹnu ìyé tẹnu àbùkù báwọn oníṣẹ̀ṣe ó ga ẹjẹ́ kò lọ́rọ̀ torí àwọn ọba ilẹ̀ Yorùbá àwọn náà mọ bọ́n ṣe ń fọba jẹ ọba ń fọba jẹ ọba ń dọ̀gbà ó ń gbà dọ̀bálẹ̀ ọba èmi rò pọ̀ lọ́run nìkan làwọn kì í bẹ́ẹ̀ pé ọba ti ń gba ìdọ̀bálẹ̀ ọba èmi ò mọ̀ pé bí kan wà nílẹ̀ Yorùbá torí mo rí tán kí oríkì yẹn ní ààfin Aláàfin tá a ti ń bọ̀ lọ́yọ̀ọ́ pé ọba ti ń gba ìdọ̀bálẹ̀ ọba èmi ò mọ̀ pé ọba ilẹ̀ Yorùbá kankan máa ń gba ìdọ̀bálẹ̀ ọba o ẹjọ́ ìlú wo ni o ẹjẹ́ àmọ́ o ọ̀rọ̀ tó sì sọ sáwọn oníṣẹ̀ṣe náà mo mọ̀ pé wọ́n fún lésì rẹ̀ wípé só yẹ kí àwọn Ògbóni àbáwọn tó bá pera wọn láràbà bí nǹkan kan só yẹ kán mọ́ dádé fún lésì rẹ̀. ṣùgbọ́n nínú gbogbo àríyànjiyàn náà nínú wọn fi Fúlàní jọba wọn fi joyè ilé Haúsá oyè lẹ́ fi wọn jẹ ọlọ́mọ ẹ̀ kan jọba mọ́ ẹ lọ́wọ́ Ìbàdàn tí ẹ gbọ́dọ̀ dán wò kán rè fi Fúlàní joyè wọ́n mọ̀ tó ní ọjọ́ kan yóò kàn náà olóyè lọ́ba ń kàn bàdàn ẹ jẹ́ wá dọ́dọ̀ arákùnrin láti Kaduna 30 million lónà àrẹ́ǹjì tán rèé fi sanwó ránsọ́ọ̀mù wọ́n tún gbé ìyá àwọn mọ́. Okay, speak English now. We are from Kauru local government, and what happened to us? Kidnapping bandits come to our village since December 2nd. They kidnapped my mother. Now they are 3 months, 2 weeks now with them. So we bring ransom for them since day before yesterday, Saturday. We bring 40 million to them. So what I'm trying to say here is that the government should look into what is happening. We are seriously in problem in this country, most especially Kaduna State. We have problem. What is surprising me that we have almost 3 to 4 barracks here, and the bandit will carry victims from Kauru local government to this bush. Hey, God save us today. President, see me see kidnapper. Kidnapper, they shot at our boss. See, 3 people. We just entered their mouth. We just entered their mouths. Me and my daughter. See me see. Thank God for our driver that God used though. ó dá Ọlọ́run sàn kó gbogbo wa yọ Ọlọ́run ní mọ̀ káwọn èèyàn wa yọ Nàìjíríà já wa dé Kẹ́bì níbi tá a ti gbọ́ wípé Malami ẹni tó jẹ́ ń lọ ìyàwó Buhari níbi tá a ti gbọ́ wípé wọ́n mọ̀ mú sọ́wọ́ wọn múlẹ̀ wọ́n ní yóò ro tẹnu rẹ̀ inú àwọn ọmọ Nàìjíríà sì ń dùn kó dáa ẹ mú àwọn tó bá tún kàn ìkànnì àwọn òtẹ́ẹ̀lì rẹ̀ tó kọ́ tó náwó ribiribi sí ńgbà náà àwọn olówó ìjọba ló ná sí EFCC ti gbẹ́sẹ̀ lé wọ́n ti rè sí ìsì ẹ̀ mo ní fún ìròyìn ní ẹjá tẹ̀ iwájú ẹjá dé ọ̀dọ̀ àwọn arákùnrin tán náà lọ ṣọ́ọ̀ṣì ọ̀rẹ́ àwọn táwọn fẹ́ lọ bá ṣe wedding náà tẹ̀lé lọ́wọ́ ṣùgbọ́n ìmúra àwọn wọn báǹsì àwọn wọn jẹ́ káwọn wọ ṣọ́ọ̀ṣì náà wá ń bi àyàn ọmọ Nàìjíríà pé ẹ gbọ́ ṣé ìmúra lọ́lọ́mọ wò ní àbọ̀ kan. At our back is somewhere in Patakot. I don't even know the name of the church. If looking at us, you know that we have spent so much. Only this suit is 185,000. After spending this so much, we came to this church for our friend's wedding. We are part of the groomsmen. They asked us to stay outside because of our hair. Look at this hair. Look at us. Look at the girl over there. Because of our dress, they asked her not to enter inside the church. What is wrong with this dressing? Just look at us. What is wrong with us? I thought God said that it's after our heart, not our dress. Just tired. They bounce us in church. This is not even club. Just can imagine. It don't make sense now.
kódà o ìbéèrè náà béèrè o wọ́n wá ìdáhùn sí ẹgbẹ́ sí ọkàn lọ́lọ́mọ wò àbọ̀lọ́mọ wo béèyàn ṣe múra ẹ bá ń dán lóhùn. nígbà yẹn já wá ti ṣọ́ọ̀ṣì bọ̀ sí ṣọ́ọ̀ṣì aláṣọ ara la ti ń bọ̀ ẹja bọ̀ sí ṣọ́ọ̀ṣì aláṣọ funfun níbi tí bàbá yìí ti ń preach pàápàá jùlọ àwọn ará diaspora náà wá ń bá wípé ẹ̀yin sọ wípé ebi lu òyìnbó wọn kì í gbàdúrà ń bẹ dáadáa bẹ́ẹ̀ náà ni nǹkan wọn sì ń dáa ju tẹ̀yìn tẹ̀yìn gbàdúrà lọ Nàìjíríà wọ́n wá fẹ́ sọ ìdí fún wa àwa náà sọ̀rọ̀ lé lórí ẹ bá ń tẹ̀sí ẹja gbóhùn wọn. Shebi in UK they don't pray. Shebi in Okon they don't pray, and their country is they play, and their country is better than our country. It is not about prayer. Naija don pe bi o, ìyá ẹ ló rogún, òyìnbó kì í fẹ́yàwó méjì. Wọ́n ṣàṣìyàn bí wọ́n tàyàn lọ́fà ń bí. Wọ́n gbá ẹ lọ́fà mọ́ra. ọ̀nà lẹ́gbọ́n yẹn very on point ṣé wàá parọ́ ni wọ́n parọ́ náà ṣùgbọ́n nǹkan ọmọ Nàìjíríà tá àyà mi náà ń sọ ni wípé wọ́n kọ̀ǹkọ̀ sí failure pé failure wà Nàìjíríà àwọn tó ń yíwọ́ padà wà níbí náà àwọn tó ń lo ẹ̀mí kan àbí kejì náà wà níbí náà ṣùgbọ́n àwọn fi ń ṣe rere ó ní gbogbo ohun tí pásítọ̀ ìṣòwò lóòótọ́ ni ó ní ṣùgbọ́n wọ́n agree wípé ọ̀run Nàìjíríà wọ́n sì ilẹ̀ nítorí ìwà ìkà pé ìwà ìkà pọ̀ Nàìjíríà mo ní abẹ́rẹ́ bó ní ìwà ìkà ó sì ṣe pọ̀ níbì kan tẹ́ ẹ̀ ń retí development kò possible ẹ̀mí tẹ́ ẹ bá fi ń ṣe ìṣe ń bẹ̀ ẹ̀mí ìkà tẹ́ ń wù náà ẹ̀mí ìkà ni ó pọ̀ ń bẹ̀ ẹ jẹ́ àpò lọ́dọ̀ wọn òótọ́ ọ̀rọ̀ náà sọ ṣùgbọ́n wọ́n kọ̀ǹkọ̀ wípé ọ̀run Nàìjíríà ó ti pa wọ́n ní the special prayer nítorí ìwà ìkà pọ̀ ń bẹ̀ ẹ jẹ́ wá dọ́dọ̀ arábìnrin níbi tó ti ń kìlọ̀ fún Nàìjíríà àti gbogbo àwọn táwọn ń ṣe dẹ́tí December ó ní kà ní wọn. mo ní àyà mi ọ̀rọ̀ ọ̀kà náà là ń sọ bọ̀ ó kàn jẹ́ pé inú ṣọ́ọ̀ṣì la ti ń bọ̀ ni jẹ́ àgbọ̀ bóyá yóò kọ̀rọ̀ léètì pẹ̀lú tí pásítọ̀ ń sọ bóyá ara ti ń dín Nàìjíríà lọ́nà rèé tó ṣe ń gbàdúrà àgbàkú apáta tí nǹkan ò sì yàtọ̀. We are greedy. I braided his hair for 70,000 naira before I left Nigeria. Now my braider is telling me that she will not charge less than 200,000 naira to braid this same hair for my clients. That I should charge the client 250,000 naira because it is dirty December. We will ruin this dirty December with our hands, I'm telling you. We will ruin this dirty December and we will all rest. I sell the most during December, but I'm not a greedy person. We are greedy. Tell me why somebody will pay 250,000 naira to braid hair. You guys think people who live abroad are billionaires? They're not billionaires, they're people like you. They've saved up to come and enjoy themselves in Nigeria. It doesn't mean you should exploit them. You guys are exploiting these people. It's annoying. I'm angry because I finished that this morning. I finished that. How can you tell me braiding hair is 200,000 naira? Braiding because there are people who live abroad. What are you talking about? These are regular people in America, regular people in the UK hustling for their money. It doesn't make sense. You're telling me 250,000 naira to braid hair? náà lẹ́gbọ́n yẹn o ká ní mo ní nọ́mbà pásítọ̀ tó preach fún wa nínú aṣọ funfun láìpẹ́ yìí ni torí wọ́n ń gara wọ́n ní ìyáálé rẹ̀ ń ṣe ọ́ ìyá bàbá rẹ̀ orogún òótọ́ náà sọ ṣùgbọ́n kì í sóhun nìkan àwa black gan aburú jáì òyìnbó ìṣerú nǹkan báyìí sí ẹ̀rí táìmù December yìí táìmù tí sales máa ń pọ̀ jù rè sales rẹpẹtẹ sales níbi lọ́hùn ṣùgbọ́n Nàìjíríà ìgbà náà wọ́n máa take advantage èèyàn ni torí ẹ̀ lọ́lọ́run ó sì máa wò wọ́n wípé ìkànnì ọ̀pọ̀lọpọ̀ wọn sì ń lọ church ọ̀pọ̀lọpọ̀ wọn ń lọ mọ́ọ̀sì ṣùgbọ́n tó bá ti dá àárín jà èyí tó ń wa mọ́tò nù wọn tó bá ti bọ́ sí di mọ́tò bóyá dánfó ní wà ní bóyá tátà ní wà ní gbogbo owó tó ní kálukú rí kó máa ṣe lẹ́yìn ìgbà tán bá ti lọ church ọjọ́ Sunday nìkan náà máa wà òlì ní Nàìjíríà lẹ́yìn Sunday ìwà ìkà náà ń wù fúnra wọn take opportunity of themselves bó o lẹ̀ ṣe wá mọ́ ní gbàgbà tí àdúrà àdúrà mélòó náà ń gbà ń lo èbò kò tún sóòótọ́ ní Nàìjíríà kì í sọ̀rọ̀ àdúrà nìkan kò sóòótọ́ nílùú yẹn ẹ jẹ́ kó ń bẹ̀ káà náà mọ́ gba time lórí preaching. ṣùgbọ́n fọ́nrán tá a fẹ́ play ó jọra wọn náà o ẹ wá wo ìwà táwọn ọmọ black àwa dúdú máa ń wù fúnra wa. ayé bá ń tẹ̀ sí ara tí ń dá Áfíríkà dúró rè kò sí bí èèyàn ṣe lè gbàdúrà nírú condition yìí nínú àìlóòótọ́ tẹ̀ ń parọ́ fúnra yín tẹ̀ ń wọ ẹ̀ka fúnra yín tó jẹ́ pé bẹ́ẹ̀ tẹ̀ nìkan ò bá bàjẹ́ tẹ̀yàn kan ò lè dá ẹ wá ń retí kádùrà gbà. ẹ bá bínú jẹ́ brọ́dà mi inú mi dùn ẹ jọra yín lójú ojú òní tí ẹ ní taṣọ àgbà mọ́lẹ̀ mo fi títóbi àlùkò àwọn ọmọdé mi ò gbé bí mo sáré gba bíṣẹ́ pẹ̀ gan-an mọ́ mi wò yà lọ kí n bá ebi ń pa mí èmi kẹ̀dẹ̀ ló ń ṣèyàn bẹ́ẹ̀ ibi iṣẹ́ ni mo gbàdé bí mo wá bẹ́ẹ̀ padà lọ rí sọ́dọ̀ mi ètò gbomi gé lójú àwọn ọ̀rẹ́ mi mo bọ̀ kó mo wá sọ́nà tó mo wà pẹ̀lú ATM kọ́ bá ń sẹ́yìn lówó kí lè dé ATM gbà mo fi Ọlọ́run tó ṣe kẹta láàrin màtí gbà wọ́n disappoint mi kò yẹ kí n dọ́dọ̀ yín tó wá gbọ́ ti sẹ́yìn màtí dé ATM gbà màtí máa lọ. ṣé wọn tójú mi. mo mọ̀ yín àmọ́ mo bẹ̀rẹ̀ tí mo mi. ó dàbí ojú ọ̀rẹ́ sáyẹn. ojú ọ̀rẹ́ kí ni this is the third time máa pàdé mi ẹ pàdé mi ní ọ̀nà polyclinic health center ẹ̀ ń sọ same story náà lè sọ fún mi wáyé gan-an ṣe báyìí pété lè ṣiṣẹ́ same story tẹ́ sọ fún mi ní ọ̀nà ọbẹ̀ yẹn náà
lẹ́yìn sọ fún mi sìn kí ló dé ẹ̀yin Amẹ́ríkà ló kó sún àwọn láti ṣe bẹ́ẹ̀ kí pa òye lẹ́yìn tẹ̀ mọ́ bẹ́ẹ̀ kí pa òye lẹ́yìn wáì ẹ kó làwọn mọ́tò fún mi jọ ó lè. I represent àyà mo ti play eléyìí mo ti play inú àkójọpọ̀ ròyìn láti oríṣiríṣi. sẹ́yìn náà rí fọ́nrán tá a play tán àìsóòótọ́ òun ló ti ọ̀run Nàìjíríà tàdúrà ò sì gbà ẹ jẹ́ àpò ń bẹ́ẹ̀ fọ́nrán tá a fẹ́ fi hàn inú àkójọpọ̀ ròyìn ẹ jẹ́ àdomi tútù wájú ẹ rí i pé for the first time àwọn Bamdit náà ṣèbò wọ́n náà fẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn ketekete wọ́n ránṣẹ́ wọ́n pàrókò wọ́n sòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí gómìnà Zamfara àti kọmíṣánná tó ń wo àwọn ìran tí àwọn ológun Nàìjíríà tán ṣe wá ń pa àwọn nípakúpa tán ṣe wá ń ju àdó olóró lu àwọn pẹ̀lú helicopter pẹ̀lú aircraft wọ́n ní wọ́n dáàbò bá wọn. mo wá rántí ọ̀rọ̀ tán ní Dr. Yusuf sọ wípé kí wọ́n pa àwọn Fúlàní àwọn mọ́ Fúlàní wọn náà rèé o ẹ wo ẹ jẹ́ àṣọ ọgbọ́n ẹ̀dín inú àkójọpọ̀ ròyìn ká fi sùúrù ká fi gbọ́ gbogbo ẹ̀ àkójọpọ̀ apákéjì ẹ̀ sójú kan ní gbóná fẹlifẹli. Wait first. President Bola Ahmed Tinubu and the Nigeria federal government, una dey fear us at all? What do you really take us for? You go invite France, make dem go dey regulate tax from next year, January. But you no gree make US come this country, come save your people from insecurity. So, but you wan collect money from us wey you no give work. How much be tax people wan dey pay? Like, you know what wey make I feel say Nigerians no dey talk? Everybody get good to make their money. The ones wey dey do yahoo, they do the yahoo. Anyhow you wan do the government, maga go pay. The one wey dey do the ashawo, they do the ashawo. The girls wey no be say ashawo wey boys see dey sort. Everybody dey live normal life, everything dey go well. Na why we no dey complain? But now, una still dey fight the yahoo boys, dey fight the ashawo dem. E go burst o, I swear, e go burst. You better. When you don dey stop their source of income, they don dey see the reality say, true, after this bad thing wey we dey do so, all this illegal thing, nothing dey for us for this country. E go burst. I dey tell you, e go burst. No worry, I dey wait till next year, January. Now you know why Nigerians just calm? Money never lost for anybody account yet. I go dey my house. They'll come tell me say money lost for my account. January, you know 5 again, days later, people eye go clear. Make money loss for person accounts. Now people wey dey back, I just dey pity for past. If I just get inside the work for bank, I just say abeg, for now you go stop work. Make people money loss for accounts. Now bank na the problem for this country go start from. This tax wey you wan start so, for work wey you no give people, insecurity no dey, nothing. Una wan still collect tax from us again. This country e go. ìkànnì àwọn ọ̀dọ́ yín rèé ọjọ́ ọ̀la Nàìjíríà tó ń gbìyànjú àti sọ náà ni wípé yóò le koko bí ojú ẹja láti ọdún tí ń bọ̀ lọ nítorí wípé ẹ̀yin fáwọn ọmọ Nàìjíríà níṣẹ́ ṣùgbọ́n ẹ fẹ́ máa ká kòkò níbi tẹ́ ẹ̀gbin kòkò sí wípé àwọn ń wò yín ràn ní ìdí táwọn ò ṣe dá sí ọ̀rọ̀ ìṣèjọba ni wípé àwọn ń rí tàwọn jẹ àwọn ń rí tajé ṣe nínú gbogbo illegality táwọn náà ń tọwọ́ bọ̀ bóyá olóṣó ni o bóyá eléyìí tí ń ṣe yahoo yahoo ni o ṣùgbọ́n ní ìsìn tó jẹ́ pé ẹ tún fẹ́ mọ́ tójú bọ nǹkan táwọn ò sì tójú bọ nǹkan yín wọ́n sì ní ẹ̀yin gan àgbá yahoo sùn gbàǹgbà pé yóò le koko bí ojú ẹja kí wàásù nìkan ló sọ̀rọ̀ Garulos ìyẹn Garus Gololo òun náà fọ́tọ́ sójú kámẹ́rà fún wa. Once again, wonder she never end. I have seen something very wrong. How can Nigeria sign MOU with France? What is the problem with France, Mr. President? For God's sake, we will not accept France to colonize us again, come back to France. No, Mr. President, France will finish Nigeria money. They finish Burkina Faso, they send it up, they finish the whole France colonies country. If you enter there, you will think whether it's a local government. That cheating, we will not take it, Your Excellency. We vote you as a president, but you cannot force us to pay more money, tax to another country. Can they take Nigeria to go and pay tax to Nigeria? MOU to Nigeria to pay France? Mr. President, that thing will bring another. We will not take it. Yes, we are Nigeria. We are citizens. There's no possibility to have any tax. Why don't you pay our tax? We are paying our tax since. Whatever. Why must France come and join us? If you want France, fine. We understand where you are going, Mr. President. You need France to come in with MOU security, MOU anything. You know what? Even conduct election, you just don't want to say it's not possible. Election must be conducted 2027. Even if you die, election must contest. We cannot agree for this thing. Your Excellency, reverse your solution to France. No way. We don't need France. What is France doing for us? Why? Why are you always with France? What's the problem? You are selling Nigeria to France? How about Mr. President? If you have another business with them since a long time, that one is bad. They will pay not Nigerian tax to sign MOU to France. It's an embarrassing issue. Mr. President, it's a big embarrassment to Nigeria. The whole country like in Nigeria. You sell out to France. What? Tẹ́rí nígbà tí mo ti rí máìkì ọrùn rẹ̀ mo ti mọ̀ pé òun náà ti ń ṣe kọ́ńtẹ́ǹtì ṣùgbọ́n lọ́rọ̀ kan àwọn èèyàn ní ọ̀rọ̀ tí ń sọ ó mọ́gbọ́n dání o wípé àwọn náà ò fọwọ́ sí àwọn ò fẹsẹ̀ sí pẹ̀lú bí wọ́n ṣe rè involve France nínú àtìmọ́ gbowó orí internal issue lélẹ́yìí kò sí nǹkan kan tó ní í ṣe pẹ̀lú France mo ní bóyá expertise wọn ò gbé wọ́n sì nílò ìrànlọ́wọ́ wọn náà wọ́n ti ń ṣe AI torí mo gbọ́ wípé ara tí France fẹ́ handle fún wọn ní AI data. God will bless all of you.
Amen. You stay in peace, rejoice in peace, dance in peace. Amen. No alcohol, no danger to anybody's life. Everybody is a member of this great family. VDM, come to my rescue, come and help us. See, hold up. I've been here getting to 8 hours now. They don't allow me pass. VDM, come and help me. Please let me talk to them now. They should come and help us. The road have been blocked since morning. There's nowhere to follow. There's nowhere to pass. To the end of VDM, no, now help us. Ladies and gentlemen, come to our rescue. This Abuja to Lokoja. There's no way. Hey, kí wọ́n wá Nàìjíríà kí n rè àsínú tráfíkì ro ilé ayé mi o 8 hours ṣé 30 December ló tún dé Àbújá ó dẹ̀ já kó ń bẹ́ ọjà wá dé ọ̀dọ̀ arábìnrin kan tí ń pariwo wípé ó ṣẹlẹ̀ sáwọn ní Ẹdó ibi tán ń gbókù sí òkú ọ̀nkù àwọn tán rè ẹ̀ ń bá àmù wọn náà ti jí òkú gbé o mo ní oríṣiríṣi làwọn gbọ́n Nàìjíríà ìsà. We deposited our cups here. My uncle, to be precise, we deposited his cup. We are here to pick up the cup this morning. See now, the cup is nowhere to be found. The mortuary attendant pressed another person for us into the coffin. You want to announce the job? We just removed the hard cloth. We did not know the room. We didn't know. We came 3 days ago. We didn't know the cup. We didn't know the cup. It was so rude. And we got into the room. So let us say, okay, we don't want issues. We don't want to fight. Let us leave it. So then we came. The whole family is here. We are supposed to be celebrating by now, but we are still here. The whole family is here, and everybody wants to check that body. Each and every one of us know that that's not our uncle. We now remember that he brought this brief because his hand was wrong. That's the core that catch them. Because they've been doing this thing for so long. I could not check and see this hand completed. Why is our body? The man looking for okay. 1 hour, 2 hours, 3 hours. You see that? Nàìjíríà wọ́n tún ṣe pàṣípààrọ̀ ẹni tó ti kú pàṣípààrọ̀ òkú náà tún ṣe Ọlọ́run ló mọ tán lọ fi ọ̀nkù wọn ṣe báyìí o bàtà tí ẹ̀gbọ́n tẹ̀ ń tán yọ kíndìnrín ẹ̀ lánàá mo kọ́kọ́ rò pé alààyè lòun wọ́n tún ṣe fòkù náà bẹ́ẹ̀. They know they are around. They know they are around. They are making it sound like that. Making noise inside each other. People were there for down here, no dey. Lẹ́yìn tí Nàìjíríà wọ́n máa ń rọ́ọ̀nù ní èyàn ó kọ́rù ilé báyìí wọ́n ń rọ́ọ̀nù electric wọ́n ní rọ́ọ̀nù sọ́ọ̀jì mọ́ ẹ wo ná wọ́n láwọn tó ní ilé yìí ò sí nílé ọ̀gbẹ́lẹ̀ ló sì dé Nàìjíríà yìí. Èmi mú àzákàrí ọkọ mi ìwọ mọ̀ mú tiẹ̀ wọ́n ní tó bá kú ọyàn fi ṣẹ́ ọkọ mi náà ńlá mi lára what is your problem ọkọ mi ńlá plate mi mò ń mú ọ̀rẹ́ ọjà tó wà ní ìṣòro. Ọkàn mi yọ nínú Olúwa torí ó jẹ́ ìyè fún mi òun rẹ̀ dùn púpọ̀ láti gbọ́ adùn ní láti rojú rẹ̀ èmi yọ nínú rẹ̀ èmi yọ nínú rẹ̀ gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi torí èmi yọ nínú rẹ̀ èmi yọ nínú rẹ̀ èmi yọ nínú rẹ̀ gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi torí èmi yọ nínú rẹ̀ orin yẹn wọ ó sáré wọ inú akínyẹmí àmọ́ yọ wọn ju Ọlọ́run ni. Ó ti pẹ́ tó ti ń wá mi kiri ìgbà tí mo rìn jìnnà sàgbò ó gbé mi wá sílé lápá rẹ̀ níbi tí pápá tutù wà èmi yọ nínú rẹ̀ èmi yọ nínú rẹ̀ gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi torí èmi yọ nínú rẹ̀ ire àtànú rẹ̀ yí mi ká kò sí yíwá kan bí oore ọ̀fẹ́ rẹ̀ sàn bí odò ẹ̀mí rẹ̀ ń tọ́ ó sì ń túnú ó ń bá mi lọ síbikíbi èmi yọ nínú rẹ̀ èmi yọ nínú rẹ̀ gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi nítorí èmi yọ nínú rẹ̀ àmọ́ yọ ni tí n bá ní nǹkan jù bẹ́ẹ̀ lọ á wọnú ẹ̀mí o torí èmi gan mo ti ń nu omi lójú díẹ̀díẹ̀ mi á wọ inú ẹ̀mí ní ìsìn
ó mú mi wá sílé lápá rẹ̀ níbi tí pápá tuntun wá. Gbogbo wa yọ̀ nínú rẹ̀, nínú ìdílé aláyọ̀ yìí o, gbogbo wa là ń yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn wa, torí àwa yọ̀ nínú rẹ̀. Ní Sunday ẹja kọrin ẹ̀mí, gbogbo wa la kí káàbọ̀. Àwọn ò lẹ́sìn kan yàtọ̀ sí ìfẹ́. Níbi mùsùlùmí alálàáfíà wà ń bí, kìrìsìtẹ́nì náà wà ń bí, alálàáfíà náà born again Christian. Àwọn tá a ti born again bí ẹlẹ́hà, mo mí sí ẹlẹ́hà mi o. Ẹ̀yin ìyáálé wọ́n lójú mọ́lẹ̀ òkú lọ́tí. Ó dé adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ akọ́dá aṣẹ̀dá adẹ́dá Elédùmarè àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé, ọba mi gbọ́n òkè òkè gbọ́n àdìmúlà àdìmúṣerere, ọba ńlá tí ń fọba jẹ, òun nìkan lọ́ba. Òun nìkan lọ́ba tó ju ọba lọ. Adá ogun ọpẹ́ ìyìn ògo padà sọ́dọ̀ Ọlọ́run, torí ẹ̀ náà làánà ṣe ń jẹ ìgbádùn oore ọ̀fẹ́ àtàánú tó sì ń fi ayọ̀ kúnnú wa. Ìròyìn lálàǹkà, ṣùgbọ́n ṣé lè ò ti jùròyìn ló ti di ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ lò. Bàbá mi all star lọ́lọ́run lò tó fi pe àkórí àkọlé ìdílé aláyọ̀ yìí pé ẹjẹ́ aṣọ di ó ti fẹ̀ lójú. Bàbá mi ọ̀yẹ́ kò ní yẹ́ ẹlẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa fáyìn tá à ń wá, àti gbogbo ẹ̀yin tí ẹ lè mọ bínú díẹ̀díẹ̀ pé Ọ̀gbẹ́ni Bobby yóò ti rántí wa. Ẹ wo orúkọ pọ̀, nígbà tẹ́ bá kọ kọ́mẹ́ǹtì kí n tó rántí. Ìgbà míì mo máa ń gbé lura gan, ẹ mọ́ bínú, mo rántí gbogbo yín. In fact gbogbo àwọn tí mo ti miss mi ò rọ̀ wọn ọwọ́ wọn nínú kọ́mẹ́ǹtì. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà mo mọ̀ pé àjọ wà ń bí náà ni, bóyá wọ́n kàn ṣe gáfárà díẹ̀ nínú comment section ni. Mo mọ rírì gbogbo wa pátápátá. Adúpẹ́ pé ògùn lọ́wọ́ Ọlọ́run o, adúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ gẹ̀mí àtàyà. Ó dé àìbá ìròyìn náà rèé, ìbá bí wọn débẹ̀ ó ti ń gùn mí bọ̀ díẹ̀díẹ̀. Ibà Sanawole, ibà rìn gẹ́nìgẹ́nì tí kú mi àti kú yóò rìn gẹ́nìgẹ́nì mi náà níbọ̀ pàpà parada yín ibi táyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ parada ń dá àyà náà abala comment section. Abala èèyàn olólùfẹ́ wa, ibà no boring moment yín náà rèé. Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ kì í ṣàwá o. Bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà ọ̀pákà ọkọ̀ àwọn òpèké, ọkọ̀ àwọn 316. Ibà ẹlẹ́yà ẹ̀mí ọ̀gá, èmi náà ni mò ń jẹ́ ibà mọ́bọ̀n sẹ́ndì ìròyìn fógàn náà o, kọ̀nfàmù ẹ̀ kó tó sẹ́ndì ẹ̀. Ibà láyọ̀ yín náà rèé o, ibà fayọ̀ pọ̀ọ̀tì ẹ̀, ìdùnnú la fi ń pọ̀ọ̀tì ẹ̀ ń bí, ibà àrídùnnú, ibà yọ̀ mí kún. Èmi náà ni mò ń jẹ́ ibà allegedly, ibà reportedly, gbogbo tẹ́ bá gbọ́ lórí ìkànnì. Kí ni o? Reportedly and allegedly ní àwọn òtàbùkù yẹn kankan. Ibà sàn láàrin, ajé ní mú ní pẹ́kọ̀rọ̀, ibà gbé wọn débẹ̀, ibà Sanawole. Èmi náà ni ibà kéde fún Yorùbá Nation káàfàtà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ bá ń fele ìkún, ibà sọ sọ́rí tó bá ṣe mistake, mọ́jú pẹ́ o. Ìyàwó lè sọ sọ́kọ, ọkọ náà lè sọ síyàwó. In fact bọ́mọ ṣe máa ń sọ sọ́rí sáwọn òbí rẹ̀, àwọn òbí náà lè sọ sọ́rí fún ọmọ wa tó bá rí pọ́n mẹ́ẹ̀. A fi ń kọ́ wọn ni o, ẹ mọ́ lògbòjú o. Àmọ̀ pàgbàlagbà mọ́ lògbòjú fún ọmọ yìí. Ẹ sọ̀sọ̀ ẹ kọ́ ọmọ ṣe ń sọ sọ́rí fún ọmọ yín, pàápàá jùlọ ẹ̀yin bàbá ariwo lẹ́mọ̀ pa mọ́ ọmọ ọlọ́mọ, àwa náà mọ̀ pa. Nígbà tá a rí pé ariwo ti ń pọ̀ jù, kúlò ẹ̀mọ́rè ní high blood pressure, àyà dínkù. Àwọn ọmọ òde ìsìn ariwo ẹgbà dá nǹkan kan lára wọn o. Àwọn ọmọ tó fẹ́ kó bóun sọ̀rọ̀, kó engage àwọn pẹ̀lú ọgbọ́n, tán mọ̀ béèrè question tó yẹ pé ìwọ gan ọ̀rẹ́ mọ̀ yiri ẹ̀wò ní bọ́ọ̀bà dó déédéé. Kódà ẹ mọ̀jà dènà pẹ̀lú ká mọ̀ pẹ̀jù lórí ìròyìn tòní. Ẹjá sáré gbára wá yànjú náà ká tó wọnú àkórí ìròyìn. Mọ̀jẹ̀ kan fi sátidé gba Sunday lọ́wọ́ rẹ̀ òmìnira ìṣèwọ̀ náà ti ń rí bí ṣe ń hàn rival, bí ṣe ń hàn fold. Ó ti ń rí wípé àwa la wà lórí ilé ni, àwa la wà ní ọ̀nà tóóró ọ̀nà iye yòókù kò yan mọ́, ó ti dàrú mọ́ lójú. Confusion break the bone ni àti olórí àtẹlẹ́mù àti aṣíwájú wọn àtọmọ ẹ̀yìn kò yé wọn mọ́. Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká máa gbẹ́kùndú òsì fún bàbá wa Professor Banji Akíntóyè. Látara wọn ká máa dúpẹ́ lọ́wọ́ Sunday Igboho tá a rí tọ́lọ́run lò fún wa. Ẹ jẹ́ àwòrán wọn dáadáa. A ti sọ àsọtẹ́lẹ̀ yìí, kò dìgbà téèyàn bá wọ kólà sọ́run kó tó sàsọtẹ́lẹ̀, kò dìgbà tó bá dé àmúre kó tó ṣe bí ìwòlíì kó tó sàsọtẹ́lẹ̀. Bí ṣe ń lọ Nàìjíríà gbọ́ alátimọ̀ tí ó pẹ̀kun ẹ̀, gbogbo alátimọ̀, gbogbo àwọn tí ń sáré kiri, gbogbo bá a ṣe ń pariwo pé ṣé wọ́n ríran ni sàn ṣe ni. Ìlérí Ọlọ́run ní ìṣẹ́ wípé wọ́n kọ etí ikún sí ohùn wọn Ọlọ́run bí Fáráò ṣe ṣe lọ́jọ́ sí, ṣùgbọ́n gbòòyà ohùn Ọlọ́run tó ń dé òun fi ra àwọn hàn Fáráò. Àbẹ́ẹ̀ rí gbogbo tí ń ṣẹlẹ̀ yìí ó dàbí sórí Fáráò ni. Jẹ́ kí àwọn èèyàn mi lọ,
kò gbà. Jẹ́ kí àwọn èèyàn mi lọ sẹ́wọ́n fẹ́ wá sìn mí, kò gbà. Bí ohun tí Ọlọ́run tẹnu Sunday Igboho sọ fáwọn ará abí náà rè tán gbà nígbà ó sì yà nínú Bíbélì. Ọlọ́run dé tẹrùtẹrù, ó dé pẹ̀lú ọwọ́ agbára. Kí ló ṣe fún Fáráò? Ó ń fi àwọn sáìn oríṣiríṣi hàn. Sáìn lélẹ̀. Kí wàá nípẹ̀kun Fáráò? Nígbà ó yá Mósè ó na ọ̀pá sómi, omi mọ̀ di ẹ̀jẹ̀. Gbogbo nǹkan tó wà nínú omi tó yẹ kán máa jẹ, edé ni, ẹja ni, gbogbo ẹ̀ kọ̀ǹkọ̀, gbogbo ẹ̀ wọ́n kú sínú omi. Ṣé Fáráò dáhùn? Kò dáhùn. Ẹ mọ̀jọ yá ìlẹ́nu bá ń pariwo sí etí àwọn olórí ìtàn dáhùn. Ọjọ́ ọ̀pá wọn súnmọ́ lé ni. Bẹ́ẹ̀ náà ni kí ni sáìn tí tí Mósè tún ṣe? Sáìn pọ̀ tó ṣe gan o. Ó tún dá eéwo sí wọn lára. Ó dá kó tún pa gbogbo àwọn ọmọ àkọ́bí wọn náà. Wọn dáhùn. Bẹ́ẹ̀ ni ó pa àwọn ọmọ àkọ́bí wọn. Ó fi àìsàn burúkú ó fi ṣìyàn. Wọn dáhùn. Ó tún ní nǹkan kan tó fi ṣìyàn. Ó sáà pọ̀ lọ rẹpẹtẹ tó fi ṣe ìkìlọ̀ fún Fáráò. Wọn dáhùn náà ni. Bẹ́ẹ̀ lọ́wọ́ Fáráò ń lé sí, bẹ́ẹ̀ lẹ́gùn rẹ̀ ń lé sí. Ṣùgbọ́n gbò yá ó wá mú Mósè rìnrìn àjò wípé ó dáa. Ẹ jẹ oúnjẹ alẹ́ Olúwa, ẹ mọ́ jẹ sẹ́kù o. Èyí tó bá sẹ́kù ẹ mọ́ gbé dání. Ẹrù yín ẹ jẹ́ kó light. Mo fẹ́ mú yín ré kọjá sí ilẹ̀ olómìnira. Báyìí ni ẹ gbà, báyìí ni ẹ gbà, báyìí ni ẹ gbà. Gbò yá ló súnmọ́ Mósè náà pé ìwọ Ọlọ́run ìwọ ló mú wa gbà. Àwọn ọmọ tó wà lẹ́yìn mi tí mò ń kó lọ alágídí ni. Ó sì mọ̀ pé akólòlò lèmi, n ò lè sọ̀rọ̀ ẹnu mi tán. Má jẹ́ kán múnú bí mi. Ara ń tó fà á tán sí ní Mósè òde lẹ́ẹ̀lérí nù. Ara ń tó fà á tí áńgẹ́lì burúkú ṣe dúró sí apá ọ̀tún rẹ̀ nù. Tọ́lọ́run wá exchange tó ní ó bọ́ kúrò ńbẹ̀. Nínú ayé yìí a gbọ́ pé Mósè ò mọ̀ dé lẹ́ẹ̀lérí torí ìbínú rẹ̀. Ìwọ náà mọ̀ bínú nú rìn àjò ìkọ́ ọba àbá débẹ̀ ọmọ orí ayé afayọ̀ pọ̀ tiẹ̀. So orí iṣẹ́ tí ayọ̀ ń ṣe ìmọ̀ lé ìbínú lọ. Kí iṣẹ́ pàwa náà kì í bínú. Bó bá rí ibi tá àyà ti bínú ń gbà mí. Ṣùgbọ́n a ti wà confine sí ayọ̀. Wípé ìbínú gan-an ìmọ̀ ń sá ni wípé àwọn eléyìí wọn àmọ̀já ayọ̀ lọ́wọ́ kan wọ́n yọ̀ ni. Nítorí kó mọ́ bá kó bá wa ni. Kò sẹ́ni tí ò ní àwọn ìwà náà dẹ́rẹ̀dẹ́rìn lọ́wọ́. Ọlọ́run ní ẹran ara mọ̀ ni. Ọlọ́run ní gbà wá. Ọlọ́run ní ṣàyàn wa. Ọlọ́run ní ṣètọ́jú wa. Nítorí ẹ̀ la ṣe máa ń fi ayọ̀ pọ̀ tí ẹ pé ayọ̀ làwọ̀ fi wọ inú rẹ̀. Tó múnú bí èèyàn, tó mú èèyàn wọn ṣépè ojoojúmọ́, tó mú èèyàn wọn gégùn fún àwọn ará bí ní ṣẹlẹ̀ lójoojúmọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa yọ̀ nínú Olúwa. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Orin rẹ̀ mi lónìí. Mo ti ń gba táìmù yín jù. Ibi tí mò ń lọ, tí mò ń gbìyànjú àti sọ náà ni wípé ẹ fún mi ní ìṣẹ́jú kan sí. Ní tí mò ń gbìyànjú àti sọ kó lè ká yín lára náà ni wípé mọ̀jẹ̀ kan fi Sátidé gba Sunday lọ́wọ́ rẹ̀ àbí Sunday kan fi gba Sátidé. Mọ̀jẹ̀ kan fi ọ̀dà kò wá ni. Mo yá fi mo fi gbé ọ̀rọ̀ yẹn ò wá. Ibi ìsàbòsí ẹni wọn ṣàbòsí àwọn olórí. Alákọ̀ọ́kọ́ náà kò rí ìròyìn tí ń dùn wọ́n yín. Jọ́ o, ọjọ́ ìparun wọn ń sún mọ́lé o. A ní parun mọ́ wọn o. Ibi tọ́lọ́run wá fẹ́ mú wa gbà yìí. O rántí ibi tó mọ àwọn Ísírẹ́lì gbà lọ́jọ́ sí inú òkun pupa ni o. Ó tó kan sọ fọ́lọ́run wípé so fẹ́ wá waste time wa ní rúkí lélẹ̀ gan ọ̀ma ní fowó ṣe. Ṣùgbọ́n wọn kọ́ orin wá sí ìfọ̀lọ́run o. Wọ́n gbà. Àwọn kan ṣagídí. Mósè gbọ́ sí ọ lẹ́nu. Ó sàn kó wọn lọ. Ibẹ̀ lógun Fáráò parun sí. Alákọ̀ọ́kọ́ náà kò rí ìròyìn tòní. Ẹjá lọ tààràtààrà sí Àbújá lórí ilé tán ní Wike owó tán fẹ̀sùn kan estate kan tán ń pè ní River Park Estate. Wọ́n ní ẹjọ́ ti wà nílé ẹjọ́ ṣùgbọ́n Wike pàpà lọ wo ibẹ̀. Bọ̀dà Lérè Ọláyínká àwọn náà ń gbèròyìn wọn lẹ́nu yọ́ mẹ́ta ẹ̀ náà bá ganu sí máìkì. Wọ́n náà fẹ́ represent ọ̀gá wọn. Àwọn fẹ́ sọ̀rọ̀ báyìí kàṣà báyìí káwòdì báyìí lọ́rọ̀ rí kan tó yí máa wọn lọ́wọ́. Mo ní ó dà àmúbọ̀ àgbé kámẹ́rà sójú wọn, àgbé máìkì sẹ́nu wọn. Bá a bá ti wá kó ń bẹ̀ tán á yà ní ọ̀dọ̀ àwọn Haúsá. Mo rí write up kan ni o. Mo sì rí ti Gúmílànà tí mo mú wá fún yín. Mo tún rí mi tí àwọn Haúsá kan kí ló kọ Ọ̀gbẹ́ni honorable. Mo ní honorable ó gbọ́dọ̀ jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Mo sì rí wípé Facebook page ẹ̀ profile ẹ̀ náà ó wà verified. Òun ló wá kọ síbẹ̀ wípé àwọn ilẹ̀ Haúsá nípa àwọn isba àwọn tí ń kó ọtí. Ó sọ̀rọ̀ nípa owó táwọn ń pa wọlé ń bẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ló bá dé. Àmúbọ̀ lónìí náà ni kò ní dọ́là ẹran létí. Bá a bá ti wá kó ń bẹ̀ tán á wà dé lórí ọ̀rọ̀ owó táàkì. Àná la gbọ́ tán ní iná dédé sọ
ní headquarters FIRS ní Àbújá tá a fi ń fi ọkàn kún èjì wípé àbí ọgbọ́n kan fi ẹran sẹ́nu káwàtì ni wọ́n fẹ́ dá yìí nítorí wàhálà tó ń tà ń gbòòrùn lórí ọ̀rọ̀ òfin tax bill tán ní gazette yàtọ̀ sí tán buwọ́lù lẹ́gbẹ̀mọ̀ asòfin. Wọ́n ní lórí ọ̀rọ̀ tax bill tí wọ́n ní wọ́n ṣe àìdáyidá rẹ̀ nínú gazette ìjọba ti wá dáhùn báyìí wọ́n ti fèsì presidency wọ́n ti dá àwọn tí ń sọ̀rọ̀ lóhùn tó rà gbọ́ pé Àtíkù náà fẹnu sí ó tàbùkù ìjọba abẹ́ náà ní Peter Obi náà ò gbẹ̀yìn ṣùgbọ́n àwọn méjì náà wá dá lóhùn àti gbogbo ọmọ Nàìjíríà tán náà ń gbé ìròyìn kiri wọ́n náà lésì fún yín ẹ fẹ́ gbọ́ èsì tí ìjọba fi dáhùn lórí ọ̀rọ̀ gazette tán fẹ̀sùn kàn wọ́n pé wọ́n yí àbọ̀ ńbẹ lónìí náà ní kò ní dọ́là bàbá kò ń bẹ̀ tán á lọ sọ́dọ̀ àjọ NAFDAC níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n ń kìlọ̀ fún ọmọ Nàìjíríà lórí product kan Indomie product ní wọ́n ní oníkìní kan lára oníkìní kan lára wọ́n láwọn ń kìlọ̀ fún yín ní ìsìn ẹ̀wọ̀n jẹ́ o wọ́n ní sẹ́ẹ̀sì mọ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wọ́n níjọba ti báànù Indomie mú ní ṣé ìtún tẹ́ ń sọ ní pé kò sí Indomie ní Nàìjíríà mọ̀ wọ́n jẹ́ Indomie ẹ̀yìn tẹ̀ wá Nàìjíríà ẹ̀ bá wa confam ẹ̀rí Indomie jẹ ẹ̀rí ra lọ́jà mọ̀ wọ́n ti báànù ẹ̀ èwo náà wá báànù importation òkè àyà ní importation náà báànù àjẹpẹ́ ilé ìtẹ́ ń jẹ́ Nàìjíríà náà ti ń ṣe wọ́n ní kẹ́ẹ̀kan mọ́ kẹ́ẹ̀kan rí mọ́ kẹ́ẹ̀kan ra mọ́ wọ́n ní ti Nàìjíríà ní ẹmọ́ jẹ́ ó sì ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà bàtà náà wà ń bẹ àìka label àìka instruction àìmọ̀ bóyá nǹkan ti expire kan àá ti da omi ẹ̀mí tí ẹ̀ mọ́ ń rún Indomie jẹ́ ńgbà náà ni wọ́n bá fẹ́ ṣe Indomie báyìí wọ́n ti já kan bẹ̀ tí wọ́n ti mọ́ jẹ́ bí bisikíìtì wọ́n ní allergy wọ́n fi nǹkan kan sínú ilé wọn sọ country tó ti ń bọ̀ wọ́n ní France náà ti kọ́kọ́ kó fìrí ẹ̀ wọ́n ní kẹ́ ẹ sọ̀rọ̀ àyàn à ń bọ̀ gbogbo bí wọ́n ṣe já wa sí bọ́rọ̀ wọn bá bò sí lọ bọ́n ṣe já wa sí à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là yẹn àjọ NAFDAC bàbá kò ń bẹ̀ à ń lọ sí Èkó tààràtàrà níbi tá a ti gbọ́ wọ́n ní ìkan ní inú àwọn agbálẹ̀ ojú pópó náà wọ́n ní ó pàdé ikú rẹ̀ lẹ̀ sí Ògbèjì lójú ọ̀nà márosẹ̀ àlékòó wọ́n ní dáńfó ló pa á ní ìwọ Ọlọ́run lọ́dún kọlà tá a bá ti wá kó ń bẹ̀ tán á wá padà sórí ọ̀rọ̀ sàríà lọ wọ́n ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n ní bí sàríà lọ ṣe wọ ilẹ̀ Yorùbá rẹ̀ o wọ́n ní wọ́n ti ṣàpérò wọ́n ti jókòó sàríà lọ gangan kì í ṣe sàríà panel sàríà lọ tán ti máa dá ẹjọ́ gidi gan ni tí ì ṣe gbogbo irọ́ tán ń pa fún alọ́jọ́ sí tán ní ẹjọ́ ọkọ síyàwó nìkan ni mùsùlùmí nìkan ni wọ́n náà tí ó ti wọlé Yorùbá o à ń bọ̀ mbẹ́ ìjókòó wọn à ń mú bọ̀ wá fún yín lónìí náà ni kò ní dọ̀la bàbá tí wàá kó ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ Tọ́pẹ́ Fásùà ẹran ti bọ̀ dáhùn wọ́n sàn ń ganu sí máìkì wọ́n ń sọ̀rọ̀ bí typewriter báyìí ni wọ́n ló ní gbéraga ní Nàìjíríà wọ́n nítorí wípé ẹ̀ ń ṣàbòsí lórí ọ̀rọ̀ táàsì wọ́n ní ẹ̀ ń pariwo léjọba lórí wọ́n láwọn opponent ló wá lẹ́yìn ẹ̀jáde mo ní ó dáa á fi jó ti ìjọba tó sọ̀rọ̀ náà torí ara ìjọba náà làwọn náà torí ara àwọn tí ń gba Ààrẹ Olódòdẹ nímọ̀ràn ní bọ̀dà Fásùà lórí ètò ọrọ̀ ajé ẹ ti gbàgbé wọn ní ìbọn náà sọ lọ́jọ́ sí ní $1 pé ó tó jókòó sí mama put ó tó ṣe fàájì nínú Nàìjíríà bẹ́yàn bá ní $1 lọ́wọ́ pé yóò tún gba ṣéǹjì ẹ ti rántí wọ́n sọ̀rọ̀ lónìí à ń bọ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá ti wá kó ń bẹ̀ tán á tún padà sọ́dọ̀ Òbí níbi tí Òbí ti ń tanú àbùkù bá ìjọba àti àwọn níbi tí Òbí ti ń tanú àbùkù bá ilé ìgbìmọ̀ aṣòfin pé ó mà ṣe lára yín o bá ṣe gbójú òkun lẹ́yìn tó àṣẹ ẹ̀jẹ̀ ní agbá ní pé lórí Electoral Act amendment pé a lérò pé ẹ tọwọ́ bọ òfin láti jẹ́ kí láti pinnu ìyà láti wá ìjìyà tó tọ́ criminal kẹ́ẹ̀sọ́ di criminal code fún gbogbo àwọn tí wọ́n bá ka ìbò mọ̀ lọ́wọ́ tán ń jíbò tán ń ra ìbò tán ń sanwó ìbò pàápàá jùlọ àwọn politician pé ọjọ́ wo lẹ fẹ́ tó ṣe òfin tí ó máa mú politician báyìí tí ó sì jẹ́ kán máa jẹ́jọ́ criminal nítorí pé wọ́n ń ra ìbò wọ́n ń tàbò pé ẹ sì ti mọ̀ wípé wọ́n máa ń ta ìbò wọ́n máa ń ràbò kí ló dé tẹ̀sí òfin yẹn ẹjọ́ Òbí pọ̀ náà ń sọ ọmọ ní ẹjọ́ rẹ̀ ò pọ̀ lórí vote buying á sọ bàbá kò ń bẹ̀ tán. bẹ́ẹ̀ náà ni àwọn fún ní update lórí ọ̀rọ̀ tí Bọ̀dá Wàsíù kí ni Dàpọ̀ Abíọ́dún sọ lẹ́yìn bàtà gbọ́ pé Bọ̀dá Wàsíù gbé Dàpọ̀ Abíọ́dún ìjọba ìpínlẹ̀ Ògùn kì í ṣe Dàpọ̀ gangan ìjọba ìpínlẹ̀ Ògùn náà represent àwọn olórí àti ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú tọ́nà gbé wọn lọ sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ náà ni kí wàá ní ìjọba ìpínlẹ̀ Ògùn fi dáhùn bẹ́ẹ̀ náà ni mo rí fọ́nrán kan níbi àpèjẹ kan tí Bọ̀dá Wàsíù ti lọ kọrin mo rí wọ́n invite gómìnà wọn náà
Musari tí ń kí gómìnà mo ní ẹ má rò wípé wọn mọ tọ́jọ́ ń ṣe o ṣùgbọ́n a mú èsì tí ìjọba ìpínlẹ̀ Ògùn tán fún àwọn ọmọ Ìjẹ̀bú lórí ọ̀rọ̀ yìí mú èsì tí ìjọba ìpínlẹ̀ Ògùn tán fún àwọn ọmọ Ìjẹ̀bú tán fi sọwọ́ sí wọn a mú wá fún yín lónìí bẹ́ẹ̀ náà ni bàbá dénú abala ẹ̀ńbára àmúbalógun Èkó bọ̀ wọ́n tún pẹ̀rẹ́pẹ̀rẹ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàdà Wàsíù ṣùgbọ́n náà abala ẹ̀ńbára yìí láti sọ yẹn ṣùgbọ́n tí ìjọba ìpínlẹ̀ Ògùn sọ gangan àmúbọ̀ nú àkójọpọ̀ ròyìn. táwọn fi káde gbogbo rẹ̀ lẹ́nu àkórí ìròyìn àdé ìpínlẹ̀ Kwara níbi tá a ti fẹ́ wọ́n ní àwọn ajínigbé bínú tán wọ́n kọ̀ láti gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ ẹbí ní Kwara kílẹ̀ skills tán give sán láwọn ò gba owó mọ́ ni kí náà fẹ́ mọ́ fi wọ́n ṣe sán fẹ́ mọ́ pa wọ́n ni meanwhile àjò mọ́ ìkan nínú àwọn ìròyìn náà níbi tá a ti gbọ́ tán sọ wípé ìkan nínú àwọn ọmọ Fúlàní herdsmen eléyìí kí wọ́n tiẹ̀ ní kì í ṣe àwọn ajínigbé wọ́n ní Fúlàní ni wọ́n ló bá rí ọmọ kan tó wù 15 years old ló bá tọ̀ lọ bóun nífẹ̀ẹ́ rẹ̀ náà bíbá ní kí ló dé àwọn ògbà dandan ni ọmọ yìí ò lè fẹ́ ọ kò tiẹ̀ tí ì tó lọ́kọ o wọ́n ní wọ́n padà lọ àtáàkì family yẹn wọ́n dẹ̀ gé ọmọ yẹn lọ́wọ́ àmú bàbá tó sọ story yẹn wá fún yín fọ́nrán rẹ̀ wá àjà catapult sínú abala tí ó mọ̀ tẹ̀lé abala àfi pàkà abala Sanawole bí ta ti mọ̀ ya picture wa ayọ̀ ló bá dé picture ayọ̀ láyà òun náà látún yà ó ńlá bẹ̀rẹ̀ sí yà láti bẹ̀rẹ̀ ọdún yìí òpin ọdún ló tún dé yìí a bá wọn sínú ìbànújẹ́ a sì ní bá wọn tọ́ ìbànújẹ́ wò láti Ọlọ́run Èdùmàrè ẹ sọ pé ayọ̀ mi dé ẹni ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ ẹ ṣe Mushin ẹ ṣe ọlọ́ṣà sínú ẹ ṣe gbéborùn gbéfìlà ẹsẹ̀ ẹlẹ́à ẹ̀mí ọ̀gá ẹni mọ́ gbádùn lọ́dọ̀ bàbá Akínyẹmí Òní ẹ̀yìn ìyálé ẹsẹ̀ àbòsí àfi pàkà yọ́yà kò ní yẹ́ ẹlẹ́sìn mọ́mọ́ mi ìṣẹ̀lẹ̀ àbí alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn tó ní àtìmáàmì báàmì orí ọlọ́run rí sí ẹ̀yin lẹ́fẹ́ dá lé mi rú ọ̀rà alákọ̀ọ́kọ́ ń bẹ̀ báàmì Akínyẹmí Òní ẹ mọ́ lè jẹ́lẹ̀ ẹ mọ́ tọ́pù ẹ̀ alákọ̀ọ́kọ́ ẹja dé UK ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ látìgbà tí Ọgbẹ́ni Abẹ̀sẹ̀kú bí òjò ọmọ Nàìjíríà yìí mo ti ẹ̀ láìkẹ́ gbogbo àní mọ́ recognize Nàìjíríà ní gbogbo àní mọ́ faramọ́ Nàìjíríà bó bá jà náà yóò lò flag Nàìjíríà wọn kàn ti ẹ̀fẹ̀sùn kan gbà náà wípé bóyá torí flag Nàìjíríà ti ń lò ló jẹ́ kó lùsì àwọn ọjà takuntakun àwọn ọjà tó ṣe kókó nígbà náà tó lùsì ṣùgbọ́n nígbà tó ti jà lánàá tẹ́ ẹ bá rí ti scan gbé jáde pẹ̀lú ẹ̀rẹ̀kẹ́ ọ̀gbẹ́ni tó bá jà bó ṣe ń sọ̀rọ̀ rí náà bá fi fọ́nrán kan hàn mí níbi tó ti ń challenge ẹ̀kú tó di pé wọ́n jà wọ́n ní ó wá rìn bí ọ̀bọ níwájú Anthony Joshua wọ́n ló ń fi Anthony Joshua wé ọ̀bọ wọ́n ní ara inú tó bí yẹn nìyẹn ó ti sú ẹ̀ pé ọ̀bọ lòun lóòótọ́ òun ó fi ọwọ́ sí wọn séèyàn òun ó fi wọn ó tí ìpàdé ìnàkì rí inú igbó àbí ó dáa fojú ìnàkì wò ń ebó ń fòun pa nítorí pé òun jẹ dúdú wọn ló ná mo rò pé yẹn náà ló wá mú Anthony Joshua náà wípé tẹ́wọ̀n pé bí racism ni wọ́n ti ẹ̀ fi ṣeré ńlò èbò ńlọ wá mú nígbà tó wín nìtàn ló bá gbé flag Nàìjíríà láwọn bíi ti ẹni tó náà iná tán lẹ́mìí burúkú nú náà bá jáde náà bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wọ́n nìkan nú àwọn tó jẹ́ ex-reform UK candidate ní o ní Buckley wọ́n ní òun ló target Joshua wípé ìwọ tó jẹ́ pé ó wà ungrateful aláìmoore abáramóore jẹ ni ọ́ àdáni kan jẹ àdáni kan mú àdáni kan gbé ló bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lòdìlòdì kí ló dé kí ló ń ṣe fún ọ ó ní ṣe flag third world country ló yẹ kó gbé ńgbà tó ń win pé ṣé Nàìjíríà ló sí ọ sàn náà bomi rí ọ sàn náà fúrúgbìn rẹ yìí sàn náà bomi rí ọ tó fi dàgbà báyìí tó fi soríire tó wá jẹ́ pé Nàìjíríà náà ló ń padà sí wọ́n ní wọ́n sọ̀rọ̀ kò bá kúrò sínú ọmọ Nàìjíríà náà bá yá lọ bẹ́ẹ̀ wà òkè mi ò ní bọ́n dá sí o nígbà tí Kẹ́mi bí náà kìí ẹ sọ̀rọ̀ sí Kẹ́mi ẹ sọ sálábù ta ní kápẹ́ làlábò sínú wọn náà sáwọn èbó yìí ni àbí torí tí mò ń gbọ́ náà ni pé ká ní ṣe ni Anthony Joshua rí ìdáràn tàbí kí nǹkan kan ṣe tó wà negative wọ́n ní tán bá máa ka ìròyìn wọ́n lè yọ British bomb àbí tó recognize ẹ pẹ̀lú orílẹ̀-èdè wọn náà lè yọkú tán kàn máa pè ní pé ọmọ Nàìjíríà kan mo ní ṣe lóòótọ́ wọn
àwọn tí ẹ̀yẹ kan pọn lé kan ní Nigerian British born wọ́n náà lè yọ British ẹ̀yìn ẹ̀kúrò tán kan n tó mú wọn sọ wípé ungrateful hypocrite ni pé third world flag so ìgbà yẹn ló ti èyí tó ti ẹ̀kan ìmí ń bẹ̀ nìyẹn pé so third world ní Nàìjíríà ló sì jẹ́ ìmí rò pé ó ti wà lára developing a mọ̀ pé kò sí lára developed nation but this is the giant of Africa, this is the big brother of Africa, this is the Methuselah of Africa. It is well. Ṣùgbọ́n ẹ bá ń dá sí ẹgbọ́n sí Anthony Joshua jẹ̀bi àbújáre fúláàgì Britain kan ló yẹ kó lò. Ṣé Britain ló lọ represent nínú ìjà yẹn ni? Àbí ìjà ara rẹ̀ ni? Àbí Nàìjíríà ló lọ represent? Àbí sólẹ́tọ̀ kó kúkú kó fúláàgì méjèèjì? Níbo jẹ́ pé bọ́ọ̀ náà ó bá kọ̀ròyìn wọ́n máa kọ Nigerian British ni kó kúkú. It is well àwọn ọmọ Commonwealth. Àwọn ọmọ Commonwealth ibi tí wọ́n já sínú ẹjá kò mbẹ̀ ẹjá wá lọ sí inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé nù Abala ti Sanawole ẹjá dé Oǹdó níbi tá a ti gbọ́ wọn ní ká fi tó ẹ̀yin aráàlú létí wípé àjọ Àmọ̀tẹ́kùn pé wọ́n ti ń gbà àyàn ṣiṣẹ́ o pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ káwọn ọmọ yín kan join àjọ Àmọ̀tẹ́kùn pé kẹwàá fowókọ́lẹ̀ múra àwọn kan náà tán ti join tán ṣe exercise wọ́n náà ṣe medical test tán fún wọn ni mo ló dáa bẹ́ẹ̀ kan sáàrùn àti kan jọ kan mọ́ jẹ́ kí àdàlù wà ń bẹ́ o kan profile gbogbo àwọn tó bá ń gbà àfẹ́ mọ́ gbọ́ story létà wípé ọmọ Fúlàní kan eléyìí tó lọ ṣẹlẹ̀ ní bolo ti ṣẹlẹ̀ lọ́jọ́ síná ṣé ìṣẹlẹ́gbẹ̀ẹ́ gbọ̀ngàn bẹ̀rùn ti gbàgbé orúkọ ìlú yẹn tán náà pa àwọn aráàlú tó sì ní aṣọ àwọn ọmọ Àmọ̀tẹ́kùn ni tán fi lọ gbé ọ̀gá àwọn lọ́jọ́ sí ní Òṣogbo ẹ má jẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́ o ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ àgbọ̀n kankan lórí ọ̀rọ̀ ẹ mọ́ kàn pa àwọn ará bí wọ́n pa wọ́n gbé ẹ bá ń tẹ̀sí ní abẹ́rẹ́ já òwò ṣe lọ. To recruit for Ondo State Security Network Agency Àmọ̀tẹ́kùn BRO5. This is part of the prerequisite to test the ruggedness of the men to be eventually recruited. Early in the morning, we've conducted medical tests. It's now physical fitness tests. Especially this yellow tide period, remember we are having Operation Lewandade, we are having border patrols, we are having 24/7 patrols, we are having Ember Month patrol. This is to ensure and guarantee the safety of lives and properties. Ó yẹ ká bọ̀ padà ẹja wa lọ sínú sport. In fact ó yẹ ká mú ilé ìtẹ̀lé ti Anthony Joshua ní wọn ò tètè rí níbi tá a ti gbọ́ wọn ní AFCON 2025 wọ́n ní update ti wà lórí African Nation Competition ìyẹn ní AFCON wọ́n ní ọdún méjì náà ń ṣe tẹ́lẹ̀ Morocco náà tiẹ̀ ti fẹ́ gba ilé àwọn ọmọ Nàìjíríà náà ṣé Nàìjíríà tiẹ̀ qualify torí mo rí tán náà ń lọ Morocco san qualify mi ò mọ̀ kan passport yìí o mọ́ mi Dorcas Jalo ni mo wo sport àtàwọn bàbá wa kan náà tàwọn tínú wọn máa ń dùn pé tí wọ́n gbé sport lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n ní wọ́n ti sọ di 4 years báyìí wọ́n náà fẹ́ regulate ẹ̀ pẹ̀lú body football lágbàáyé pé 4 years náà fẹ́ mọ̀ ṣe African Nations Cup àwọn ò fẹ́ mọ̀ ṣe every 2 years ìwọ̀n ẹ̀ bá ń tẹ̀sí ní lágbàáyé jágbó update látẹnu wọn directly. I think part of the progress is to make sure that the fixtures, the calendar, the football calendar in the world is significantly more synchronized, is significantly more in harmony, is in the interest of Africa, Europe, CONMEBOL, it's in the interest of the national teams, it's in the interest of the clubs, it's in the interest of the players. Launching a new competition called the African Nation League, which will take place starting September, October, and the finals will take place in November. And we've divided Africa into 4 zones or 4 regions, as you may say. The northern zone or the northern region, which will consist of 6 nations, 6 member associations. The eastern region will consist of 16 member associations, 16 nations. Western region will consist of 16 nations as well. And the Central and Southern African will consist of 16 countries as well. With this decision, ó rẹ̀ káàbọ̀ padà entertainment là ń wọnú rẹ̀ ní ìṣẹ́já lọ́dọ̀ ẹbí Aníkúlápó Kútì níbi tá a ti gbọ́ wọn ní ìròyìn ayọ̀ rèé o níbi tá a ti gbọ́ ìròyìn ayọ̀ wípé at last àjọ Grammys àwọn tí wọ́n wà nídìí Grammy Awards tán ṣe agbátẹrù rẹ̀ wọ́n ní wọ́n ti recognize Fẹlá báyìí wọ́n ní inú Grammy 2026 wọ́n ní Fẹlá ti wà lára àwọn orúkọ tán máa fún ní Lifetime Achievement Award at Grammys Award kò wí ní ẹ̀ lójú ayé rẹ̀ ṣùgbọ́n gbogbo àwọn èèyàn ló ti pariwo léèyàn lórí wípé
sẹ́ẹ̀fì kìíní ṣe ojúsàájú ni ṣùgbọ́n láìpẹ́ yìí náà ni Obama ìyẹn former president wọn lamẹ́ríkà ló náà sọ̀rọ̀ nípa Fẹlá pé orin tó mọ́ gbọ́nù pé kì í kàn ṣe pé orin nìkan pé wọ́n jíjà àwọn spiritually ó sì ń jàfẹ́tọ̀ ọmọ nígbà tó wà láyé wọ́n á rò pé bóyá gbogbo nǹkan wò pọ̀ náà rè tí àwọn èèyàn ńlá lè fi mọ́ sọ̀rọ̀ báyìí torí wọ́n máa ń fi kíní náà sojú ṣáájú pẹ̀lú ọ̀rọ̀ Grammy wọn wọ́n sàtì ní wọ́n máa fún Fẹlá ní lifetime wọ́n èèyàn ní àwọn accept bẹ̀ Fẹlá jù bẹ́ẹ̀ lọ mo nílò òótọ́ ni alára ní gbéra aga ṣùgbọ́n ẹ jẹ́ ká congratulate ìdílé Aníkúlápó Kútì bẹ́ẹ̀ náà ni ọmọ wọn Fẹ́mi bọ̀dà Fẹ́mi àwọn náà àgbà ti ń dé ní ìsìn àwọn náà ti lọ Grammy bí ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ mẹ́rin wọn kàn win ni wọ́n ní ṣùgbọ́n ẹ̀ ń bá ti lọ Grammy náà tàn fìwé pé is as good as a winner ìdílé Fẹlá Aníkúlápó akin kò ríire o ṣùgbọ́n wọ́n ní kò jẹ́ nǹkan kan pé Fẹlá jù bẹ́ẹ̀ lọ mo nílò òótọ́ ni ẹjẹ́ àkóńbẹ́ ẹjẹ́ àtẹ̀síwájú ẹjẹ́ àfẹ́lẹ́ yìí ká fi pẹ̀kun Abala Sanawole níbi tá a ti ń gbọ́ tí wọ́n sọ wípé àwọn agbésùmọ̀mí ní Zamfara wọ́n náà ti ṣe fídíò ránṣẹ́ wọ́n pàrokò wọ́n sọ̀rọ̀ directly sí ìjọba pàápàá jùlọ ìjọba Zamfara wọ́n ní lọ́tẹ̀ ìwọ̀n sáwúsá wọ́n ní wọ́n sọ òyìnbó tátàtà wípé wọ́n láwọn èèyàn ní problem pẹ̀lú àti mọ́ gbọ́ èdè àwọn fẹ́ kí gbogbo ayé gbọ́ àwọn pé àwọn náà kàwé o gbóyìnbó wọ́n ní orúkọ wọn a máa jẹ́ fọ́nrán rẹ̀ wà ń bọ̀ wọ́n ní orúkọ wọn a máa jẹ́ JNIM wọ́n ní ara àwọn affiliate ISWAP àti ISIS ni wọ́n ní wọ́n ti gbé fídíò tuntun jáde báyìí o wọ́n ní Burkina Faso náà fẹ́ fèsì ẹ mọ́ bẹ̀rù Nàìjíríà mo ní ó jọra wọn náà nítorí láìpẹ́ yìí ọ̀rọ̀ sọ̀rọ̀ láàrin Burkina Faso àti Nàìjíríà abalajọ tí Burkina Faso fi hàn dí mọ́ Nàìjíríà ṣùgbọ́n Nàìjíríà kọ̀ọ̀nà náà ràn dí mọ́ wọ́n nígbà tán ti kófìrí wọ́n ti gbóòórùn wípé ọwọ́ Faransé orílẹ̀-èdè Faransé ó wà nínú ọ̀rọ̀ yìí náà ṣe mú plane ní Nàìjíríà ọ̀rọ̀ sá ti settle ṣé ká kọ́kọ́ tẹ bí plane yẹn ṣe kúrò ńbẹ̀ tó fi land sí Ghana ẹ kọ́kọ́ bá ń tẹ̀ sí ná bá a bá padà dé ká wá tẹ fún àwọn ará BC níbi tí wọ́n ti ń sọ wípé àwọn pọ̀ o oríṣiríṣi ẹ̀yà làwọn o ìran táwọn kóra àwọn jọpọ̀ sì ti wà ń sá ẹ̀ ní ìsìn pé àwọn fẹ́ gba ìjọba lọ́wọ́ Burkina Faso president Traoré mo ní abájọ ẹ̀yin náà ẹ̀ dúró déédéé o torí Traoré náà ti múra yín lẹ́ o torí ẹ̀ ní ò ṣe dúró lásán o ó ti lọ wá aláfẹ̀yìntì alátìlẹyìn Russia sì ni wọ́n sì ń ràn lọ́wọ́ gidi àfihàn kan hàn yín láìpẹ́ níjẹta tí wọ́n kó àwọn mọ́tò ogun wọlé gan rẹpẹtẹ ó ń gan ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fún ẹni tó gbódó mi ní ó dá wọ́n sì ní bárabá tó rokùn ní ó tó rọ adìyẹ ẹ bá ń tẹ̀sí ilẹ̀ agbára ẹ kọ́kọ́ bá ń fi bí aeroplane tàn túlẹ̀ ní Burkina Faso bó ṣe láǹdì sí Ghana wọ́n ní yóò mọ̀ gba Portugal lọ àmọ́ bóyá tọ́ ní bóyá rọ ṣùgbọ́n ẹ kọ́kọ́ bá ń tẹ ìyẹn sí iná ká tó wá fi fọ́nrán ibi tí àwọn ẹgbẹ́ JNIM tí wọ́n ti ń pàrokò ránṣẹ́. The federal government has confirmed that its C-130 military aircraft, which made a precautionary landing in Bobo Dioulasso in Burkina Faso, has now departed the country and arrived safely at the Air Force Base in Accra, Ghana. The development follows the resolution of a diplomatic dispute between Nigeria and Burkina Faso over the aircraft's entry into Burkina Faso airspace. But Minister of Foreign Affairs, Ambassador Yusuf Tugar, announced the aircraft's safe arrival on his X handle, confirming that the pilots and crew were in good condition, noting that the outcome reflects Nigeria's commitment to diplomacy and regional cooperation, and crediting President Bola Tinubu's leadership in resolving sensitive matters through dialogue. A separate statement from the Director of Public Relations and Information for the Nigerian Air Force, Air Commodore Ehime Jodame, explains that the aircraft's stopover in Ghana aligns with its updated flight plan. The C-130 is scheduled to continue to Portugal for depot maintenance, passing through Banjul and Casablanca. And that statement also confirms that the aircraft remains serviceable and that all personnel is safe, adding that the Air Force continues to operate to the highest standards of professionalism and safety. The aircraft's unexpected landing in Burkina Faso had drawn widespread public attention, prompting direct diplomatic engagement on President Tinubu's directive. Foreign Minister Tugar led a delegation to Ouagadougou, where he met with Burkina Faso's leader, Captain Ibrahim Traoré, before briefing journalists. Aya kí ló sọ? Aya ní kí n mú ti dàpọ̀ ọ̀tọ̀ ní JNIM ọ̀tọ̀ ní àwọn tó sọ̀rọ̀ ọ̀tọ̀ làwọn tó pàrokò ránṣẹ́ sí Zamfara ká jẹun méjèèjì pọ̀ nígbà náà ó kì í jẹ́ kọ́kọ́ ka ìròyìn tàwọn JNIM wọ́n ní wọ́n ti rìlíìsì fídíò ó dáa yanjú ẹ̀ àyá bá paradì káwọn wọnú abala àwọn Ogbeni ó ti dàpọ̀ ń bì wọn ò mọ bẹ́ẹ̀ ṣe kọ́ gbogbo ẹ̀pọ̀ ń bì. I represent the After that, I need to send message to Dauda Lawal Dere. Dauda Lawal Dere, Itaqillaha. Dauda Lawal Dere, Itaqillaha. Itaqillaha. As from today, we need to zaman lafiya in Zamfara state. Fighting is not continue to zaman lafiya. Peace
is very important of you, because totally if you continue to look at the Eastern West Africa, you see, Sulu is very important for me. After that, I need to send message to Commissioner of Defense, Tukur Usman Busau. He is the one of the send the aeroplane to come bush to bombing and boundary bandit. This one is not good now. So, Kuma, if you are see the Fulani, the Nigeria all is the House of Fulani, not the one Travali. Vigilante group. For instance, look at last week, vigilante group to come my area to follow my cow and sheep to go. There is no reason here. Dauda Lawal Itaqillaha. Dauda Lawal Itaqillaha. You are the leader of Nigeria, Zamfara State, in terms of Zamfara State. So, if you are need to continue to lead Zamfara State very well, no be problem. So just come and call the Fulani, the Kashalas, to come to meet them. If the Fulani need something, the benefit of cows in terms of borehole, Mursake, and other different beneficial. So after that, if you have questions, just raise your hand and ask. Look at you resembling like a Fulani. You are a white man. You know they say where Fulani is thief, all the thief. No. Well, I know the Fulani, all they are thief. No. Go and check it. Now, for instance, me, I am the one that my house, I building my house very clean. And why you send the aeroplane now to come and bombing it? Why? I don't know why. So, if you are thief, so nobody can come with your area to push your thief. So you have to be respect your country. If you are, you don't. Oh no, let's go on. Tata àti broken àti English wọn kó gbogbo ẹ̀ pọ̀ pidgin ó sọ Hausa ó sọ Fúlàní jàre fúfúdé ó sọ láàrin rẹ̀ ṣùgbọ́n wọ́n sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀ ká tó sọ̀rọ̀ lórí ẹ̀ jẹ́ ń sáré mú tàwọn eléyìí mọ́ JNIM lẹ́ ń wò yìí apá kan ISWAP apá kan ICC tán ní àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí ní Sahel wọ́n sì ní Traoré ní Burkina Faso náà fẹ́ dojúkọ àwọn fẹ́ gbàjọba lọ́wọ́ rẹ̀ òun làwọn eléyìí ní ìsìn méjèèjì lápapọ̀ ṣùgbọ́n Traoré ó mọ yanjú ọ̀rọ̀ ara rẹ̀ kí Nàìjíríà náà fèsì ń tó bá ara tó sì jẹ́ kí ara mọ́ kan Traoré rèé wípé ẹ̀yìn tí wọ́n á ń gbé aeroplane tí ń wo ibi tán wa tí ń wo location àwọn ẹ̀ tó ń gbé bọ̀ lọ́dọ̀ àwọn ẹ̀ wá ní ó ṣèèṣì balẹ̀ láéláé ṣùgbọ́n òun léèyàn lẹ́yìn wọ́n sì ní bá jábá lẹ́ni lẹ́yìn yóò pọ̀ bọ́ ẹjẹ́ àfi ti ẹlẹ́nà ẹjẹ́ amójútó ti Nàìjíríà àwọn tẹ́ kọ́kọ́ rí tán sọ broken katakata yẹn Zamfara ló ti ṣẹlẹ̀ wọ́n sì mọ̀ sọ broken ni pé kẹ́ ẹ lè gbọ́ kò yàtọ̀ sí ọ̀rọ̀ táwọn àwọn alábàárò wọn àwọn onídùúró wọn bíi Gumi pàápàá jùlọ Dr. Yusuf táwọn èèyàn kẹnuwò lẹ́nujọ́ mẹ́ta yìí nípa ọ̀rọ̀ tó sọ tó ní kí ló dé tí ìjọba wa ń ju àdó olóró sílẹ̀ Haúsá tó ń pa Fúlàní àwọn èèyàn wá ń bí léèrè pé kí ló dé tó ń change story ṣé Fúlàní náà ń pa ni àbáwọn bandits èyí náà lẹ́ ń pariwo wípé ààrẹ olódòdó ìjọba Tinubu kò mójútó yín nílẹ̀ Haúsá ẹ̀ ń pa yín wọ́n ń ṣe kinní kan ó tún wá dé nísìn ó tún kóná bò wọ́n ẹ̀yin náà lẹ́ tún gbèjà wọn tẹ́ ẹ ní Fúlàní náà ń pa ṣé ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí oníkátàkátà yẹn sọ wípé Fúlàní ló pọ̀ jù ní ọ̀rọ̀ rẹ̀ ó wá ń sọ fún ẹni tí ó jẹ́ ilé ètò ẹni tó wà ní tó jẹ́ kọmíṣánná fún ètò ààbò ń bẹ̀ wípé kí ló dé tó ń wo wọ́n ràn tán fi wá tí ìjọba fi wá ń ju àdó lóró síbẹ̀ kẹ́ ẹ bá mọ̀ wípé àtẹnu wọn lẹ́ẹ̀tì mòótọ́ tí àwọn Gumi Yusuf wá ń sọ níta gbangba inú bí àwọn èèyàn lórí ọ̀rọ̀ yẹn gan o pàápàá jùlọ wọ́n tún wá ń ṣe sánà ní the new minister of justice tó ti gbà kan jẹ́ CDS wọ́n wá ń ṣe sánà ní ẹ̀ ìyún wá gbóró wá nfa mi ò rò pé oró rẹ̀ nígbà tó ń wọ aṣọ ogun gan mi ò rò pé oró yẹn ó tó ti ìgbà tí ó wá ń wọ aṣọ ara ní ìsìn civilian tó jẹ́ minister ó wá pa méjèèjì pọ̀ ó wá ń dáná yá wọn gidigidi
mo rò pé gazette tàn fún Lásán Rock nígbà tàn gbà padà pé wá ṣe mínísítà gazette wípé rèé pa wọ́n kó lẹ́fù wọn ni ibi tí ṣòro Nàìjíríà wá kù sí nísìn ní àwọn bandits tó ti ráàyè kúrò nínú òwò tàn kó sí nígbà tàn ti gbọ́rọ̀ pé USA ń bọ̀ tàn ti wá fẹ́ wọnú àwọn ti Kwara àwọn ti Kogi àwọn ti Èkìtì wọ́n ti wọ ẹ̀bẹ̀ gan òun náà ló tún mú kí gómìnà Ọ̀ṣun kó máa pariwo lánàá wípé wọ́n ti ń gba ọ̀nà ẹ̀bùrú lọ́nà ẹ̀kọ́rọ́ láti Kwara àwọ̀ ọ̀dọ̀ ọ̀hún wàá rí pé wọ́n ní ìgbójú wọ́n tún àdírẹ́sì kọmíṣánná wọ́n àdírẹ́sì gómìnà nǹkan yan Nàìjíríà o. ó rẹ káàbọ̀ padà adúpẹ́ wà àyà òsì o ti bá yanjú rẹ̀ náà ló pọ̀ ẹja wa lọ tààràtàrà sínú abala tí ó mọ̀ kàn àyà náà ni ó ṣàtọ́kùn wa torí Ọlọ́run ó wà níwájú ó wà lẹ́yìn wa lápò ọ̀tún lápò òsì lókè àti ilẹ̀ Ọlọ́run la rí nínú abala èèyàn olólùfẹ́ abala comment section wíyá ẹ bá ń tẹ máìkì ẹ bá ń tan máìkì bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ bá ń tẹ amplifier mo fẹ́ mọ gbóhùn àwọn olólùfẹ́ wa kó mọ ọdún bẹ́ẹ̀ mo mọ̀ tún kí n káàbọ̀ sínú abala èèyàn olólùfẹ́ wa abala comment section ẹlẹ́àánú sí de ètò fún wa lónìí o wọ́n fowó ránṣẹ́ sáàyà ó sì ní tó bá dé ẹ mú wọ̀rí ẹ gbọ́nú abala comment section. èmi ò mọ iṣẹ́ tí ẹlẹ́hà rán àyà ṣùgbọ́n mi ń gbádùn láàrin àwọn ìyáálé mi báyìí o inú wọn sì ń dùn pé kò sí ẹlẹ́hà nítòsí ẹ̀mí ọ̀gá. Báàmí Adétáyọ̀ Adégẹyè wọ́n ní ó bí kí bàbá Tinubu ṣe nǹkan tó bá fẹ́ ṣe àwọn Fúlàní yìí kò fẹ́ kó rí ìjọba rẹ̀ síbẹ̀ ni wọ́n wà lẹ́yìn ìdàrúdàpọ̀ ìjọba wọn gan ni kí onúkólókò dílé bàbá rẹ̀ mú bàbá olódòdó Iléyá Oòduà ń pè yín Ọlọ́run jẹ́ ìpè Oòduà o torí ó ń jọ bí ẹni pé ariwo ti dí wọn létí ó yẹ kán ti gbọ́ ìpè yìí tipẹ́ ọ̀pọ̀ lásìpè díẹ̀ náà ni ó dáhùn díẹ̀ láyàn wọ́n wà nú àwọn tán yàn tó bá wá kọ ara wọn sílẹ̀ kán mọ́ di ohun èlò àkọsílẹ̀ o bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Emmanuel Adéyẹsù ti wá ọ̀dọ̀ wọn ni ẹlẹ́ apá kan ọ̀dọ̀ wọn apá kan bàbá Akínyẹmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kí ló ń bà ẹ́ lẹ́rù kó o wí o Bobby nítorí ẹlẹ́à mo ti sọ fún ẹ wípé ẹlẹ́à fún mi ẹrù àgbà ni mọ́tò 3 ni a máa rà fún ẹlẹ́à ìkan ní ilé búrẹ́dì ìkan ní ilé ẹja ẹ̀kẹta láti ilé iṣẹ́ èlò bàbá òyìnbó aláta ẹ̀mí ọ̀gá 1 ẹ̀mí ọ̀gá 2 ẹ̀mí ọ̀gá 3 lẹ́ẹ̀kọ́ sí ó dáa ìfọkànbalẹ̀ tèmi rí lọ́dọ̀ àwọn ìyáálé mi ó tó ẹlẹ́à ń gbẹ́mí mi gbóná ẹ mọ mánéjì ara yín bẹ́ẹ̀ náà ni at Prince Bello wọn ni ẹ kú iṣẹ́ takuntakun ẹ ṣeun bọ́n mi Yẹmí Ìgè wọ́n ní lẹ́kìtì kété ẹ bá wa gbé ilé ìwòsàn yẹn sí ojú gbàgede o àfìgbà tí wọ́n lé ẹlẹ́à lọ mọ́mí náà fẹ́lẹ́ apá mọ́mí Hannah Adébóyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darling tìran nìkan náà wọ́n sọ bẹ́ẹ̀ fún mi wọ́n ní ẹ má bínú ṣé kìí ṣe wípé ẹ ti ń fi ikú wé oorun báyìí ṣé Britain kò pèsè iná mọ̀nàmọ́ná fún ará ìlú ni ọkọ̀ jẹ́ luxury tàbí personal necessity ṣùgbọ́n iná mọ̀nàmọ́ná jẹ́ kókó nínú nǹkan tí ará ìlú need you please correct me if I'm wrong wrong reference àwọn olórí Nàìjíríà là ń sọ wọ́n ń fikú wó oorun ni wọ́n ń fikú wó oorun yìí ṣàwà mọ́mí Yẹmí Ìgè wọ́n ní mo gbọ́ wípé ìlú òyìnbó náà ti pe bàbá yẹn sórí oyè ọgbọ́n tí mo rí kọ́ lórí ọ̀rọ̀ oyè yìí ni pé ẹ jẹ́ ká máa sọ̀tàn ìdílé fún ọmọ wa pàtàkì tí àwọn òbí wa bá fẹ́ àjèjì ìbáàsí obìnrin tàbí ọkùnrin àdàlù téèyàn ò bá sọ̀tàn mélòó nù wa náà ló wá mọ ìtàn ilé bàbá rẹ̀ gbogbo wa bá bẹ̀rẹ̀ láti ilé ṣé kò bá dáa mélòó la lè sọnù tàn fáwọn ọmọ wa ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ mọ́mí Chief Ìyámọ̀kùn Ajékẹ́mi Balógun wọ́n ní Uncle Bobby wọ́n mi ń pè mí lọ́nkú ẹ kò iṣẹ́ o Dangote issue is like the issue of you Takami Ago Dabo you. It is a payback time. We are on season 1. More shows on the way. More revelations coming soon. Ìyámọ̀kùn the chief. Mọ́mí ẹ̀yin gan ti wọ cruise ìwẹ̀dẹ́ àfi wọn pa wẹ̀dẹ́ season 1 lẹ́yìn wá àwa ti wọ season 5 bẹ́ẹ̀ náà ni Àtolúṣọlá Adébáyọ̀ mọ́mí ní kílódé tí wọ́n ń sá ṣé wọn kò lè múra láti dojúkọ àwọn wèrè Fúlàní náà nígbà tí wọ́n ti mọ̀ wípé wọ́n máa ṣe ìkọlù sí àwọn níbi tó ti ń sin òkú àwọn 12 tán pa Plateau lánàá náà sọ ṣé ọwọ́ Tinubu mọ́ sí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí Ribadu and Gumi must go bẹ́ẹ̀ náà nìkan gbé Yusuf náà Dr. Yusuf yẹn. Mọ́mí Yẹmí Ìgè wọ́n ní pàtàkì kí àwọn ọkùnrin tó bá fẹ́ obìnrin ní ìlú mìíràn kàn gbìyànjú ká má sọ ìdílé nù kí wọ́n máa mú àwọn ọmọ wọn lọ sí ilé wọn kí wọ́n sì máa sọ ìtàn ìdílé fún àwọn ọmọ nítorí ọjọ́ ọ̀la ó tiẹ̀ ṣe kókó pàápàá jùlọ àwọn ọmọ tá à ń bí ìlú èbó yìí ṣé tán bá wà mọ̀tàn tán mọ̀lé sọ́nsẹ̀ rí mọ́ ṣe DNA rí mọ́ lókèétì ilé bàbá wọn ilé ìyá wọn ni àwa òbí náà mẹ́ẹ̀ gan o pàápàá jùlọ àwa tá a lọ́mọ ní diaspora
ṣùgbọ́n excuse tí ò ní jẹ́ ká mú wọn lọ ilé náà pọ̀ lọ rẹpẹtẹ kí láti wá ṣe báyìí. Mọ́mì màmá dọ́là ẹ má bínú àti wà lọ́dọ̀ yín. Mọ́mì Abọ́láńlé Ògúndọ́là wọ́n ní kí ilẹ̀ ò tó pò sí ká gúnmi ohun gánágáná rere á ti bàjẹ́, yẹn pé ohun rere á ti bàjẹ́. Èyí wá ga lórílẹ̀‐èdè Nàìjíríà o, wọ́n tún ń lọ dààmú àwọn tó wà nínú ọ̀fọ̀ ẹni wọn àbí láti má lè sin òkú wọn kí gbogbo rẹ̀ kúkú dàrújáre. Kólúkúlùkù jẹ́ orúkọ bàbá rẹ̀, Oòduà nation going back, love from Mama Dollar. Wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àìpẹ́kún rẹ̀ náà nu mọ́ mi, akànwó wọn ràn nìkan fọwọ́ ara wọn túká. Bá mi Emmanuel Adéoyè Sotiwa wọn ni Ọ̀gbẹ́ni Bobby Amẹ́ríkà kò tí ì ṣe tó ó yẹ kí wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ, òfin tó máa gbé gbogbo àwọn òṣìkà Nàìjíríà bẹ̀rẹ̀ láti orí gómìnà, ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀, ilé ìgbìmọ̀ ìjọba àpapọ̀ green àti red chamber àti mínísítà tó bá ní ẹbí tàbí ilé ní Amẹ́ríkà kan ti lé wọn pa, kan gbẹ́sẹ̀ lé, kí wọ́n gbé òfin lé wọn. Ẹ ó rí wípé láàrin oṣù kan gbogbo ìṣòro ìpànìyàn yóò dópin ní Nàìjíríà. Very very on point, very very on point. Òótọ́ lẹ sọ. Mo kọ́kọ́ fẹ́ ṣe àbòsí pẹ̀lú ọ̀rọ̀ yẹn nítorí ẹ̀yin lẹ́gbàá ẹlẹ́ àwọn lọ ṣùgbọ́n ọ̀rọ̀ yóò ṣe ṣàbòsí pẹ̀lú. Ṣùgbọ́n mo gbọ́ pé ẹ̀rù ń ba àwọn ará bí yìí o. N tí ó kàn náà nìyẹn lẹ́yìn eléyìí. N tí ó kàn category by category ni. Ẹ jẹ́ àwa dọ́dọ̀ Mọ́mì Esther Sosanya. Wọ́n ní bàbá tí wọ́n ní kí wọ́n máa pa àwọn bandit terrorist ìyẹn Yusuf, kí wọ́n lọ pa ọmọ bàbá Fágbéhùnsí. Àwọn tí wọ́n gba àwọn ó ń ṣe iṣẹ́ ibi lẹ́yìn rẹ̀ o. Ẹ bá wa kí àyà ikú iṣẹ́ Ọlọ́run á máa bá yín ṣe, ẹ kú ìpalẹ̀mọ́ ọdún o. Bẹ́ẹ̀ náà ni Abọ́láńlé Ògúndọ́là Mọ́mì Màmá Dọ́là wọ́n ní ó dàbí ẹni wípé ọkọ mi àyà ni màá kúkú faramọ́ o. Ẹ̀hún náà lẹ faramọ́ tẹ́lẹ̀ kí wàá ní kí dalẹ̀ ń halẹ̀ mọ́. Wọ́n ní wàhálà ẹlẹ́yà ìpọ̀ díẹ̀ o, ọmọdé mi kò láyà akẹ́bọjẹ́ o. Mú kí gbogbo ẹbí aláyọ̀ yìí o, àkọ́ ọdún o, ẹ̀mí wá ṣe púpọ̀ láyé. Love from Mama Dollar. Ọdún tó ń bọ̀ lẹ́mọ̀ dá sí i pé air transport látà yá dọ́dọ̀ mi ò dà ń tà ṣèrè ẹlẹ́yà ò sì lé bóyá kẹ́ ẹ kúkú mọ́ bọ̀ báyìí. Báàmí Martins Adébọ̀wálé wọ́n ní óbí tíá irọ́ Mr. Lai ti sú wa, ó ti yá sáré sun yín bẹ́ẹ̀ ẹwà. Mo rántí ẹ wà lára àwọn tó ní ẹ̀mí sí irọ́ Lai, a tún gbé wá fún yín, ẹ tún ló ti yá sáré sun yín. Kò bí owó ló fi wọ́n wá. Mọ́mì Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní ìgbéyàwó ọmọ gómìnà Borno ní Olódò Dẹ́fẹ́ lọ sí ní Maiduguri tí gbogbo ìlú ti mọ̀ wípé wọ́n fẹ́ gba àlejò wọn lọ́wọ́ security outfits ló ti gba gbogbo ibẹ̀ kan o. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At Ọláwùmí Olúkọ̀yà wọ́n ní all the reports will be in the system no matter what God wants. Ìyẹn ní FIRS. Ṣùgbọ́n tí system náà bá gọ́ bọ̀ nǹkan tán juná sí system náà, àwọn ará bí wọ́n mọ bọ́ ṣe ń cover up o. Báàmí Oríṣi Oríọlá wọ́n ní àyà pátápátá we go win forever win. Àṣírí ọbẹ̀ tí ẹlẹ́yà sè lọ sí London pẹ̀lú x rẹ̀, èmi ní x ẹlẹ́yà báyìí, mo ti dé x ẹlẹ́yà òdà àti tú o. Báàmí Akínyẹmí ẹ jẹ́ kí a tún ọ̀rọ̀ yìí rò dáadáa ò torí kí Máàmí Akínyẹmí má lọ fi wá ṣe yẹ̀yẹ́ tó bá yá o, àti wípé tó bá yá ẹlẹ́yà máa lọ gbé owó fún àyà láti support ẹ̀. Oríọlá Oríṣi from Dallas, Texas. Bó o lẹ ṣe mọ̀ rówó tẹ́lẹ̀ à ń fi ránṣẹ́ sáyà ni mọ̀ nǹkan kan ẹ̀mí ọ̀gá. Mọ́mì Títí Láyọ̀ Ìbánjí wọ́n ní honey bunny mi, èmi náà ń bá wí, èmi ní honey bunny wọn. Kúrúkọ ní kí wọ́n á pè wọ́n o, òkè jẹ́ ń pè wọ́n ní honey fry pan mi. Wọ́n ní fọ́ọ̀sì yín ti lọ wájú sí ẹ mọ ìlúùlù, mo mọ̀ ìlúùlù what, mo lè bá yín lọ sí ìtàló ọdún yìí, kò ní jẹ́ òpin fún gbogbo ìdílé aláyọ̀ wa mi o. Ọ́nì ẹ ò pẹ́ fún wa o, ẹ ò kó èrè ìtàló délé àmì nǹkan tuntun ni a ò ṣe nínú ọdún tuntun. Àṣẹ Ìdùmarè. Ọ́nì fry pan mi. Ọ́nì bẹ́ẹ̀ náà ni ẹja àwọn náà ni wọ́n ní ẹ kú ìnáwó ìwọ́de o. Èmi náà rí ìwọ́de ọ̀gá mo jíṣẹ́ yín fún Olúwo limousine ọkọ̀ bọ̀gìnì tí ẹ fi rán mi, mo fi jíṣẹ́ tá rán yín sólúwo. Anyways, gẹ́gẹ́ bí ọmọ original wo nítorí èèyàn kan kálà ní kíra wa, ó yẹ kẹ́ kí mi o fún ìwọ́de o. Ẹ bá ti ẹ̀ ń bínú sí gbogbo mọ̀nàmọ̀nà tí ẹ̀ ń bá lọ́wọ́ Olúwo, ẹ kí àwọn original ọmọ o. Bá mi Kẹ́hìndé Òsè ní Sàlímọ́dà ìwọ́de happy ìwọ́de o. Nígbàgbé orírun wa torí èèyàn kan. Mọ́mì Dọ́lápọ̀ Akins wọ́n ní Obi happy weekend and stay safe my brother. Ire o. Peace Dolly from Dallas, Texas. Peace unto you mami Ọlọ́run. At Ọláwùmí Olúkọ̀yà wọ́n ní adúpẹ́ wẹlẹ́ àlọ́ tefetefe. Inú àwọn èèyàn sì ń dùn pẹ̀lẹ́ ò sì lé. Inú àwa arúgbó dùn àsọkálẹ̀ ayọ̀ níbi tí wọ́n ń lọ. Àmì. Àmọ́ mi oh my God. Bọ́rọ̀ tẹ̀ sì sọ yẹ̀yìn lórún kan lálẹ́ yìí Ọlọ́run.
ẹ mọ̀ yìí kọ́kọ́rọ́ ẹ mọ̀ yìí àgànrán dì sẹ́yìn ilẹ̀kùn o n ò ní kẹ́lẹ̀kùn kí n tó wọlé bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́mí Ọláwùmí Olùkọ́yà ó ní congratulations to Bobby you are free indeed lọ́wọ́ ẹlẹ́yà. Mọ́mí Oyèyẹmí Sàlá wọ́n ní mo kí Ọ̀gbẹ́ni Bobby akú ìgbádùn òpin ọ̀sẹ̀ wọ́n ní kí wọ́n má fi ọwọ́ yẹpẹrẹ mú dókítà odidi ó yọ kíndìnrín ọkùnrin yẹn ní ìka ẹ̀dá kí wọ́n ti kíndìnrín ti dókítà yẹn kàn fi ṣe pàṣípààrọ̀ àbí ó dà bẹ́ẹ̀ ìjàmbá parí. Báàmí Akínyẹmí ò ní àti dọ́dọ̀ yìí wọ́n ní ẹ̀ lóbì èmi ò kì í gba oyún olóyún ṣùgbọ́n torí ọ̀rẹ́ ni wá kó o máa bọ̀ tó bá bímọ tán kí wọ́n á gbọ́ ọmọ àwẹ̀ ó máa lóyún tèmi èmi ò kì í já ara lé ẹ bá wa dá sí Akínyẹmí ò ní from US ok ẹ ní sùúrù kan bímọ tán ẹ jẹ́ kán bí àwọn yẹn sí ọ̀dọ̀ yín náà 12 náà ni. Báàmí Olúyọ̀mí Olúwọlé wọ́n ní good day to this àwàdà kẹ́ríkẹ́rí platform abẹ́rẹ́ nǹkan. I'm so happy to be part of this family. Báàmí èmi náà wà happy pé mo ní irú yín lẹ́gbẹ̀ẹ́. Bobby, I love the barrister tone that you performed this evening. Wow. Come on, you're a genius. Abẹ́rẹ́ Ọlọ́run báàmí Ọlọ́run ni ẹ bá yẹn. I'm proud to associate with you. Yorùbá Nation going by Rotarian Olúwọlé Eastern Texas wọ́n tẹ̀lé ọ̀fíìsì àti nǹkan panu. Báàmí ẹ tún mú orí mi yá gágá orí mi ń wú. Thank you so much sir. Mo appreciate. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ àti màámi wọ́n ní ibà ọkọ̀ kàbá ẹlẹ́à adúpẹ́ òpé ẹlẹ́à wọ́n ti gáfárà fáwọn ìyáálé ńlé o wọ́n ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àyà power is greater than money. Bẹ́ẹ̀ ni bàbá wa Emmanuel Adéoyè set up a bakery and wine store all for ẹlẹ́à bàbá wa kan náà tún open seafood name ní Wales sharks and fishes therein, yet they couldn't win Eleha for themselves. But Emi Oga finally moved to Babawa Akinyemi Oni with just the simple backing of Babawa Oriola Orizi. Ẹni tí Bàbá Oriola Orizi bá ti wà lẹ́yìn rẹ̀, Ọlọ́run ló wà lẹ́yìn rẹ̀ nìyẹn o. Ayọ̀ wa kò ní dìbànújẹ́ lágbára Ọlọ́run, ayọ̀ ni o, ayọ̀. Báàmì mọ́mi season 2 tẹ̀ mú wọnú fíìmù yìí. Wọ́n ní ibà àyà pé ibà àfipáka ó gún ní fún Ọlọ́run lókè ọ̀run ó ti dójú ẹ̀ báyìí o ó tó get enough is enough kí ààrẹ right away pàṣẹ fún Àṣetàní Gumi that evil callous shameless inhuman being ó ń ṣe human being inhuman to keep short for life his dirty and stinking mouth ẹlẹ́nu rírùn ambassador Kundus yóò àníkàn gbé wọn ni kàn gbé wọn ni. Mọ́mí Lújẹ̀sà mọ́mí Elizabeth Oyini àwọn ní Ọ̀gbẹ́ni Bobby rí àyíbá kà síwájú kà sí wọ́n dùn mọ́mí tó wá pè mí lóko ẹ wá o àwọn pásítọ̀ ìsàlẹ̀ ńkọ́ ó yẹ kí wọ́n lè gbóhùn sókè fún àwọn ènìyàn tí wọ́n ń pa iyọ̀ ń bo ó bá ní nínú jẹ́ kí ló lé Farouk náà ó lé ní gbogbo wọn baba Lai Mohammed ká kúlù fún ẹ̀yìn kàyí èèyàn lẹ́jú lọ́yẹ̀ tọ́lọ́run ṣé gbogbo èèyàn náà níwájú ni wọ́n tẹ love sí her from Dallas Texas thanks jare mọ́mí ti bínú ẹ wọ́n bínú Odua Nation going back mọ́mí Dorcas Odolúwa tún mi ṣe wọ́n ní lóòótọ́ ni Buhari sọ fún Trump pé ìjà láàrin Fúlàní àtàgbẹ̀ àwọn Fúlàní lè jí Tinubu gbé tí kò bá ní security o. Wọ́n ní àṣìṣe kọ́ ní kíndìnrín tí wọ́n yọ deliberate ní Odua Nation going back from Providence, Rhode Island. Ọlọ́run ló mọ̀ bóyá olówó kan ló ní ìdí ẹ̀ tó lè yọ kíndìnrín ẹni ẹlẹ́ni ó ti ṣe test ó ti rí pé the same thing ni àwọn kà. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ Táíwò Àdìó wọ́n ní barista Ìwò yọ yẹ̀yìn mi barista Ìwò báyìí Tiwa my brother mo kí yín o láti ilé Ìjagun Òde nílùú Ìwò I can't do without watching your programs ara lè wájà o ẹ kú bí o ẹ ṣeun o bá náà ni bá ní ẹ bá ń kí gbogbo ara lé o mọ́ mi yín bá mi yín ẹran mọ̀ntá o ẹ bá ń kílé o ẹ mọ̀lẹ́ wa náà pẹ̀lú oríkì mi èmi lọ́mọ olóde òkúta ọmọ abòkè bí ẹ̀sà ogun òkè wájú dáàsà ogun rẹ̀ níwájú àyíǹde ọmọ àrílẹ̀ kàmọ́yẹ ọmọ òkè dùn bíbá bí lónìí àrìn lọ́la àròkọ lọ́jọ́ ọmọdé gbágùn ọmọ owó àwa òlóògùn ọmọláni àwa òlóògùn ọmọláni. Mọ́mí Sọlá Odùmọ́sù wọ́n ní orúkọ ló ń ro brọ́dà Lai Mohammed o omi irọ́ ni wọ́n fi wẹ̀ ẹ́ ni wọ́n rọ ní kékeré àgbàyà tí kò ní rònú ọ̀dájú ìka ìlérí ibú lásán ṣíọ̀ ó múnú bí everybody lánàá ẹnu yẹn náà sì ń yọ sùn tìwá yìí tó wá ń sọ̀rọ̀. Wọ́n ní Paul ìborùn èmi ni mo ní ẹgbẹ́ ìborùn lánàá mo sin o àfi pákà wọ́n bú sẹ́rìn ayọ̀ ní dìbànújẹ́ bá a ṣe dunnú nínú ọdún yìí 2026 ayọ̀ wa ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. bí o ti rọ́wọ́ ọmọ mi tún iná rí o at Agnes Shelley wọ́n ní ọ̀rọ̀ wọn ti di wípé kò sí èyí tó kàn wọ́n yóò tó kàn wọ́n mọ̀kànmọ̀kàn lóye nǹkan. Wọ́n mi lẹ́tọ́rà mi Fatima Abubakar Aruambe wọ́n ní SB
Good morning, sir. Ibà ìfẹsowápọ̀ ẹ kú iṣẹ́ takuntakun ẹ kú ètò Ọlọ́run nítorí Elédùmarè kò ní jẹ́ kí ẹ sì sọ àṣẹ wọn tẹ style ní bá ti rí style. Wọ́n ní ọ̀rọ̀ Plateau State yìí gbomi lójú mi ò ẹ dákun ṣé President Trump kò ní wá sí Nàìjíríà mọ́ ni àbí irú àgbákòwò lè yìí à ń retí rẹ̀ o ṣùgbọ́n pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ ogun Amẹ́ríkà náà là ń gbọ́ tán fi ń dáná yá àwọn ti Borno gbogbo àwọn Fúlàní herdsmen tó ti wá wọnú tán ti ya wọnú èrò àwọn ló kù báyìí. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní lílọ bá France nípa gbígba owó orí wọ́n fẹ́ fi gbá wa ní òwò àná làmọ́. ọgbọ́n kan fẹ́ràn sẹ́nu kan wá tì báàmí Nurudeen Murtala wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa ibà àyà ibà tí ń gómìn ibà confam èkó tó sẹ́ndì ẹ̀kú iṣẹ́ ọpọlọ more wisdom my brother ní agbára Allah wọ́n ní gúnmi gan fún ara rẹ̀ àti ẹbí rẹ̀ wọn yóò rí òkè Gúnmi náà fẹ́ kọ́ mú rí bí lẹ́yìn ìjì ni Gúnmi gan fúnra rẹ̀ àti ẹbí rẹ̀ wọn yóò rí ikú wọn láìpẹ́ ire o from New York City báàmì ẹ̀ ṣeun ẹ jẹ́ àlọ́ tààràtàrà sọ̀rọ̀ mọ́ mi àná ọ̀hún wọ́n ní pọ́ wọn tẹ lọ́ọ̀fẹ́ ọdún nation going back mú rí nǹkan panu tán fi sọwọ́ sí a o. Mọ́mí Ṣọlá Odùmọ́sù wọn wá ti ráàyè báyìí ẹ wò á mọ̀ rọ́wọ́ wọn ni inú mi dùn wọ́n ní Olúwa ti gbé General Musa ga ó sì ti tẹ àwọn ọ̀tá rẹ̀ mọ́lẹ̀ we need strong security in Nigeria bẹ́ẹ̀ ni o is strong tí o tiẹ̀ ní gbójú wojú anybody sentiment àwọn Fúlàní kìíní yẹn ti pọ̀ jù. Bàbá péré akọni àfìdá lálẹ́ gàràgà mú ti kàn yín bí ibi mo ka ẹ mọ́ Mohammed tó iná rí wọ́n ní iná tún ti gbówó orí lọ Nigeria is a comedy abẹ́ẹ̀rí ó ṣe wá jẹ́dá yìí níná rí ìṣẹ́yọ ní FIRS. Wọ́n tẹ̀síwájú wọn ní ẹ̀gbọ́n wọn ìgan kòrò man you can just send money to them instead of sending them that filthy rags ẹni tó send the filthy rags kò lówó lọ́wọ́ ní ṣe é sí ẹni tí ó rán tó bá gbẹ́rù torí èmi rò pé wọ́n lè fi owó gbẹ́rù ẹrù yẹn owó tó yẹ kán fi gbé gan kó fi ránṣẹ́ ẹni tó sì bá dì mẹ́rù bóyá ó kàn bẹ̀ yẹn ni tí èèyàn ò mọ tó dì inú ẹrù mọ̀jẹ̀ aṣẹ́rù gbà bó ló sì bá yàn gbẹ́rù tó ní mọ tó wà. Báàmí Lámídì K1 wọ́n ní ọmọ Yorùbá Oòduà nation no going back Yorùbá Oòduà nation now free Sunday Igboho now Ambanje Akintoye free now báàmí yọ yẹn kò ní yẹ ẹlẹ Ọlọ́run ti free wọn gbogbo àwọn tó ń ṣagídí pẹ̀lú wa yìí ìgbẹ̀yìn wọn ò lè yàtọ̀ sí ti Fáráò nínú Bíbélì ẹmọ òwòrán Mohammed tó iná rí wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ ń ta sẹ́lẹ̀ àní ìsìn ibi kan mo ta sẹ́lẹ̀ àwọn ìyá ọlé ló tì mí kọlu ìyàwó wọn máa tó change ẹ̀mọ́ yín lọ́wọ́ kán change ẹ̀ látìta látọ̀dọ̀ Báàmí Akínyẹmí òní. Mọ́mí Victoria Abadejo wọ́n ní happy Saturday to everyone my cute Bobby Obi and handsome Aya mọ́mí ọ̀yẹ́ you're beautiful too I love this king go is adorable and love his people the road is testing has been in the making for the past many years but just completed. Dirty December has created more mess than luck. Oòduà nation going by Merry Christmas in advance to all. Wọ́n tẹ love ṣe amórí wine. Okay king atúwàṣe lẹ́yìn sọ ti wọrí. Mo pátì tó wá ìyẹn scooter èdè bí mo fi ń pè ìyẹn scooter tó ń gùn kiri ló jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ sí pé ó ń ṣe bí ọmọdé. Mọ́mí mo dúpẹ́ Táíwò àwàrà ayé wọn ní Bobby mi ọ̀wọ́n a máa pé ìpalẹ̀mọ́ ọdún abáwa láyọ̀ àti lálàáfíà lórúkọ Jésù àmì sí ẹ̀gbàgbé ọjọ́ ìbí mi. Ẹ̀yin ni ẹ kọrin fún mi ní ọjọ́ náà láti Èdùmàrè mo fẹ́ ohun tó dùn yẹn Olúwa wà pẹ̀lú yín wọ́n tẹ lọ́ọ̀fẹ́ kí àyà fún mi o àyà ọ̀nì kí o. Déètì wọn ti gbàgbé déètì a day to the ọjọ́ ìbí tàbí 2 days to ẹ mọ̀ rán létí láti 2 days kẹ́ ẹ tún rán létí láti a day ẹ mọ̀jì ò létí o ẹ ṣeun òun tí mò ń rò ní ìsìn bí ṣe ra sọdún fáwọn ìyàwó mi Mohammed Okas Jalo ya Bobby ní Netherlands ní Greece ní all over the world wọ́n ní ìbà Ọlọ́run wa Jésù Kristi fún àṣálẹ́ yìí ọba ń kí dádì o bẹ́ẹ̀ náà ní Báàmí Adétáyọ̀ Adégẹ̀yìn wọ́n ní Obi ẹ̀kú ètò wọ́n ní Yorùbá mẹ́gà tẹ́ ẹ ṣe Olódùmarè yóò máa bá wa tó ìdílé aláyọ̀ wa yìí kò ní bàjẹ́ orílẹ̀-èdè Oòduà yìí agbòmìnira láìpẹ́ wọ́n tẹ love ṣe àbùkù ní fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA abẹ́rẹ́ mo kàn rọra fi ohun mi lẹ̀ ń gbọ́ ń bẹ̀ torí mo wà ń bí iṣẹ́ throughout lánàá ni mo ní a sì gbọ́dọ̀ sí program yẹn ó ti fẹ́ mọ́ di àfojúdi bí ẹni pé mò ń fojú di àwọn ọ̀gá wa wọn ò sì fẹ́ kó rí bẹ́ẹ̀ ni mo sì gbọ́ ọ̀nà yẹn yọ ẹ mọ́ bínú pẹ́ ìrojú mi ẹ já wá dọ́dọ̀ mọ́ mi fún mi lọ́lá bí mo ti ń retí wọn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby our lovely husband happy weekend to you and to all our ìdílé aláyọ̀ ibà confam ẹ̀ kó tó send ẹ̀ wọ́n ní ibà handsome man Obi you are looking so good ẹ sọ fún ẹlẹ́à ẹ ṣe mọ́ ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ looking so good wọ́n ní ẹ sọ fún ẹlẹ́à kó wá túbá lọ́wọ́ àwa ìyáálé o nítorí wípé
a ní ìfẹ́ ọkọ wa gidigidi èmi náà rí mu mọ̀ Obi ẹ kò ní ṣubú dànù àmì ẹ kí àyà love you wọ́n tẹ love sí lẹ́lẹ́yà bá sáré wá síbẹ̀ lẹ́yà náà bá dá wọ́n ní sí ẹ fẹ́ kí oyún inú mi bàjẹ́ ni ẹ kọ́kọ́ fún àyà lówó kórè ra ẹrù ọmọ fún mi ná ẹ bá rẹ ẹrù ọmọ tó ń kọ́ wọ́n ní kí n tó wá kúnlẹ̀ kí yín kúnlẹ̀ káàtàn àbẹ̀lẹ́ àti kúnlẹ̀ ni mi ò fẹ́ foyún ọkọ mi bẹ̀yìn o happy àrídùmọ̀ òun ò gbé tán ó dáa ó ṣe ṣáà ń gbádùn ọ̀dọ̀ bàbá Akínyẹmí ẹlẹ́à mo mí sí yín o ẹ̀yà lọ́ọ̀kan ni o lọ́ọ̀kan mo mí sí yín lọ́ọ̀kan Reverend Oriola Sanni àti rí bàbá Oriola mi bí wọ́n ní Buhari during his tenure said the bandits are not Nigerians. Gumi also said they are not Nigerians, but when the Nigerian military started attacking the bandits they come out again to tell us the bandits are their children. Wọ́n náà Fúlàní náà àti àtàkì bó ní àtàkì bandit ṣe kan àtàkì Fúlàní kẹ́ ẹ bá mọ̀ wípé ẹ̀kọ́ ti fojú mímú àwọn tó yẹ kán gbé ìjọba ló ń ṣeré o mi ò mọ irú káàdì tí Olódùdẹ fẹ́ play bóyá ó fẹ́ kí òun dórí oyè ẹlẹ́ẹ̀kejì tán kó tó sọ̀rọ̀ ní kò tí yé mi bẹ́ẹ̀ náà ni ẹlẹ́yà mo ti dọ́dọ̀ yín o ẹlẹ́yà mi ọ̀wọ́n látọ̀ kan wọ́n ní àbí kí ọkọ mi lọ jẹ́ ọba Awùjalẹ̀ ni oníbàárà ń bólè bọ̀ kí n rè já Awùjalẹ̀ ìdílé wo wa màá ní mo ti wá ná kí èmi ẹlẹ́yà fún mi wá di olórí yìí kí n wá máa pàṣẹ fún àwọn màámi àwọn ìyálé mi pé mi ò gbọ́dọ̀ rí ẹnì kankan nínú yàrá ọkọ mi kẹ́ ẹ lọ wábi jókòó sí ẹlẹ́yà tó yóò mọ̀ bẹ̀bẹ̀. Báàmì Fikayo Victor mo ti dọ́dọ̀ yín wọ́n ní Mr. Bobby God is your strength amen please let advocate for history study in our curriculum so that our history identity and culture will not perish. Mathematics is also very important because all aspects of life need it. Wọ́n ní buttress it Edo government was a victim during budget presentation wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu èmi ohun rẹ̀ ti ń gbẹ̀yìn ọ̀mà jẹ́ kí n ráàyè kí n tẹ́tí gbọ́ presentation rẹ̀ yẹn ṣé rí ọ̀rọ̀ history tẹ̀sọ̀ wọ́n ti bàjẹ́ ọ̀rẹ́ dí ọba mi ọwọ́ àwa ẹbí kọ̀ọ̀kan ló kù sí báyìí o gbogbo history ẹbí wa kárẹ̀ mọ́ sọ fáwọn ọmọ wa kò jù bá náà bá a bá gbọ́kàn lé school wọ́n ti bàjẹ́ ìtàn dá padà sí school gan-an wọ́n ti rọ́bìṣì ẹ̀ wọ́n ti dilute ẹ̀ àwa ni ká padà lọ lé kárẹ̀ mọ́ gbọ́ story wa dáadáa ká sọ fún ọmọ wa bẹ́ẹ̀ náà ni mọ́ mi Stella Ogunbájọ wọ́n ní Paul Musin olóòṣà àbòsí àfi pàkà mọ́ mi Olúfúnkẹ́ Fájimolú wọ́n ní Bobby òdòdó tí ó ń fi Ìgbò hàn lánàá àwọn ará Kogi tí ajínigbé kó wọ igbó láti Ekwa Church nìyí o ìbọn lẹ́fẹ́ kọ tó ń fi ìbọn hàn lánàá tán lé ìbọn lẹ̀ wọ́n ní kó lọ san owó ìtúsílẹ̀ kó gbà wọ́n sílẹ̀ o ẹ̀jẹ̀ àwọn tí àwọn Fúlàní ń pa yìí yóò béèrè láti ìrandíran wọn àti àwọn tí wọ́n kó wọn wá sí Nàìjíríà in Jesus name amen please turn over mo sì fẹ́ ká mọ̀ ọkọ̀ kọ́mẹ́ǹtì wa rèé o ẹ rí pé kò gùn jù mọ́ mi yẹmí ìgè wọ́n ní èèwọ̀ àwọn ọmọ kéékèèké yìí ó mà ṣe o irú ayé wo lè yẹ Ọlọ́run àwọn ọmọ kéékèèké tán jí kó ó fẹ́ traumatize mi lánàá mo gbọ́kàn kó ń bẹ̀ ni mo yá mú nǹkan lé mọ́ mi Olúfúnkẹ́ Fájimolú mo ti dọ́dọ̀ yín wọ́n ní PTO tán ní atom sire wọ́n ní onígbèsè ní ìjọba Tinubu Shettima náà ń sọ̀rọ̀ àwọn ADC títẹ̀lé Peter Obi tó máa lé wọn kúrò nínú ìjọba tó wà láti jí láti pa àti láti bàjẹ́ Jeremiah 10:10 níbo ló wà nígbà tí Alhaji S.A. Barrister kọrin yìí kí Ọlọ́run dẹlẹ̀ fún ẹni ire o báwa mi tó ṣe sílẹ̀ náà làwa náà tún kọ. ó rà ẹ káàbọ̀ padà olóní ọjọ́ ìsinmi ọjọ́ Sunday olóyin adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọdún lọ sópin ẹ̀mí wa ò ní bá lọ láṣẹ Ọlọ́run Èdùmàrè àmọ́ ríre bára wa ṣe ẹ wá nǹkan jókòó lé ẹ jókòó pé ọjọ́ òní jẹ́ Sunday ẹ jókòó Sunday ẹ wá nǹkan ìpanu náà ẹ jẹ oúnjẹ Sunday kẹ wá mú nǹkan Sunday le kí n wá mọ gbé yín débẹ̀ ní ìròyìn Sunday ẹ bá ń fẹ́ lójú ẹ bá ń fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín lónìí Sunday bẹ́ẹ̀ náà ni ẹ mọ̀ bá ń kọ ìmọ̀ràn yín ìmọ̀ràn àti kọ́mẹ̀ntì yín kó mọ̀ ju 5 lines lọ ẹ jọ̀ọ́ òfin ó múlẹ̀ ní next year o bófin tax bá ṣe múlẹ̀ ní Nàìjíríà lófin 5 lines inú kọ́mẹ̀ntì náà mọ̀ múlẹ̀ nínú abala yìí o ẹ lè kọ́lẹ̀ méjì ẹ lè kọ́lẹ̀ mẹ́ta ẹ bá rántí pé fáwọn olólùfẹ́ yín alákọ̀ọ́kọ́ nu ìròyìn àkójọpọ̀ tòní táwọn ọ̀fẹ́ lójú ẹ jẹ́ àdọ́dọ̀ arákùnrin Honorable Ibrahim Kabiru Gagarawa ó Gagarawa níbi tó ti ń sọ̀rọ̀ on behalf of àwọn ọmọ ilẹ̀ Haúsá pé ọ̀tọ̀ la Haúsá báyìí ọ̀tọ̀ ní Fúlàní mo rí fọ́nrán kan náà níbi tí ọ̀gbẹ́ni kan ti ń sọ wípé ẹ mọ̀ kọ́ ẹyẹ ẹlẹ́pọ̀ màdíyẹ ọ̀tọ̀ làwọn dà pé àyà fi hàn wá nú Abala Lerefe ṣùgbọ́n tí Honorable Ibrahim Gagarawa ń sọ náà ni pé ní ilẹ̀ Haúsá ó ní àwọn ò kí ń play tẹ́tẹ́
ó ní àwọn ò kì í play lottery, ìyẹn bàbá àjẹ̀bú àǹkó lottery. Ó ní ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ kan ó ní wọn tún gbà kan máa gbé ọtí mímu wá. Ó ní gbogbo àwọn fọwọ́ sí. Ó ní ó tọ́ súnà lóòótọ́. Ó ní ṣùgbọ́n we are still collecting revenue from all these things. Pé double standard ni àwọn ń lò yẹn. Pé táwọn bá fẹ́ sòótọ́ táwọn ò bá fẹ́ ṣàbòsí. Pé káwọn kọ lẹ́tà sí olódòdè pé we need to talk seriously. Stop giving us okòrò àwọn ọmọ. Stop giving us haram revenue. Ó lè mọ̀ fún àwọn ní haram jẹ. Ẹ ń bá fún àwọn ẹlẹ́dẹ̀ jẹ tó fún mùsùlùmí ní ẹlẹ́dẹ̀ jẹ wọ́n láraàmù lò fún mùsùlùmí. Ẹni tó bá fún mùsùlùmí lọ́tí mu wọ́n láraàmù ni. Ẹni tó bá fún mùsùlùmí ẹni tó bá ní kí mùsùlùmí rè ta tẹ́tẹ́ wọ́n láraàmù ni. Mo ti ẹ̀ gbọ́ wọ́n ní torí ẹ̀ làwọn mùsùlùmí kan ṣe kówó lọ sí àwọn báńkì tí ì ṣe báńkì mùsùlùmí. Mo ní wọ́n ní wọ́n gba ẹ̀sìn débẹ̀ wọ́n ní wọ́n gbà gbogbo àwọn báńkì yẹn pé haram nìyẹn wọ́n ní tó mú káwọn báńkì yẹn náà rè mọ́ wá product kan jáde ní ìsìn ni halal àwọn program kan tó yẹ pé wọ́n ní sábà fẹ́ fowó sí kìíní halal mo ní mí ìgbórí ní báńkì Nàìjíríà wọ́n ní bó ṣe ń lọ nìyẹn. When resources are residing with some segment of the society, what happens to the other part of the society? There will be anarchy. There will be insecurity. So some people just be, I've worked for my money, I have to spend my money on the loan. So we need to orientate those who are rich, just for them to understand these are the benefits in spreading out your wealth, and this is the reward you get as an individual. But they should also find a way of preserving that wealth by going for insurance, Islamic insurance, takaful, by planning even when they leave, or I've built this wealth, what can I leave for the generations coming? Because also wọ́n ní àwọn packages kan wà ní First Bank bá ṣe ń sọ yìí tó yẹ pé mùsùlùmí nìkan àwọn packages tó tọ̀nà torí wọn fẹ́ kán kówó sí bank tàbí kán invest síbẹ̀ kán báńkì wá rè mọ́ fowó wọn ṣe investment nílé ọtí tàbí ní lottery. Mo ní ṣe lóòótọ́ ìbọn kó sí báńkì ní báńkì tán kó sí kì í ṣe tẹ́tẹ́ náà ń ta ń bẹ̀ wọ́n láwọn ò fẹ́ kí báńkì wá rè mọ́ fowó wọn ṣe investment pé wọ́n gbèrè lórí rẹ̀ lóòótọ́ o wọ́n ní ṣùgbọ́n wọn fẹ́ sí àwùdà náà investment. Lọ̀rọ̀ iṣẹ́ ìwà yé mi wípé tí arákùnrin gàgàrà wa ń sọ yìí ó mọ̀ make sense. Mo wò dáadáa mo rí wípé wọ́n verify profile ẹ̀ lórí Facebook kí n tó gbérò yìí. Wọ́n ló ní northern peoples wípé ẹ̀ ń gba owó ẹ̀ ń tẹ́wọ́ gba owó. Ó ní stop giving us haram government, we are literally counting money from things we are not even supposed to touch. Ní tí ò yẹ káwọn fọwọ́ kàn àwọn ń ka owó bẹ̀. Ẹ sáàrí bí ìròyìn ṣe ń gbé wípé àwọn ń lé àwọn lọ́tí dànù àwọn ń gba ọtí lọ́wọ́ wọn àwọn ń dànù pé haramu ni pé owó tó bá sì ti di ọtí wá náà haramu ni kí ló dé tẹ̀ ń fún àwọn ní àwọn owó yìí ẹ̀ ń gba VAT wọ́n sì gbà jù bẹ́ẹ̀ lọ nínú tax bill tán fẹ́ bẹ̀rẹ̀ sí gbà ní 2026 o. Ẹ sì ń gbà wọ́n lábò sílẹ̀ sí. Northern people, why are we collecting revenue from things we are not even supposed to touch? It's like being paid to break your own rules. This is embarrassing. Haram. Ó kọ́lẹ̀ mẹ́ta. Let's stick to revenue we are allowed to collect. Ó ní ẹ̀rì mọ́ ó ní ẹ mọ́ béèrè lọ́wọ́ ìjọba tán bá kówó wá. Tẹ́ bá ń gba revenue tẹ́ ń gba location wípé owó kí leléyìí tó bá ti jẹ́ owó ọtí ni ẹnìkan dá padà tó bá ti jẹ́ owó lottery tẹ́tẹ́ ẹnìkan dá padà àtàwọn nǹkan míì tí mùsùlùmí ò gbọdọ̀ fọwọ́ kàn. In fact gan tó bá jọ́rọ̀ livestock tẹ́ bá ti gbọ́ wípé wọ́n ta ẹlẹ́dẹ̀ tó bá ti jówó ọbẹ̀ náà pínkàn yìí ẹ dá padà. Owó bàbá Ìjẹ̀bú ó sì ẹ̀dá bẹ́ẹ̀ tó ń tẹ́tẹ́ náà ní ọ̀rọ̀ bàbá Ìjẹ̀bú. Ẹ jẹ́ àtẹ̀síwájú ó dùn mọ́ mi torí àbòsí wọn ni mo fẹ́ clear lé lórí. Ẹ jẹ́ wá catapult sọ́dọ̀ arákùnrin tó ṣe fọ́nrán lórí ọmọ Fúlàní ìtàn sọ wípé ìkànnú àwọn darandaran táwọn ọmọ pè ní darandaran àwọn Fúlàní ló gé ọmọ yìí lọ́wọ́ ọmọ 15 years wọ́n ní ò tí ì bàlágà tó wọ́n láwọn ò ní fa àwọn ò ṣetán láti fi lọ́kọ ẹ sì fagídí lọ́ọ̀bẹ̀ ẹ sì rè gé ọmọ lọ́wọ́ mo ní. nígbà bẹ́ẹ̀ fi sàríà dá lẹ́rìí o wọ́n bá ti dé nínú ìròyìn ẹjẹ́ agbọ́ lẹ́nu arákùnrin náà lórí ọ̀rọ̀ sàríà. A 15-year-old girl in Kaduna called Endurance was working on the farm. A Fulani man goes to a family. I'm talking about in the Kafanshan area of Kaduna. A Fulani man goes to the family, say, I want to marry Endurance, who is 15 years old. The family said no. One, Endurance is a Christian, and Endurance is still young. She still has to go to school. She still has to become somebody. So the family refused the advances of this Fulani man, herder, and they took their child home. One day, while the girl was working on the farm last week,
The Fulani man goes to the farm and chops off the hand of this girl because the parents refused for them to marry a 15-year-old girl, a minor, by the way. Is it compulsory that you must marry minor and we must minor children? They chopped this girl's hand because she refused to marry an old Fulani man. In Kaduna State, you can't make this thing up. That was last week. The girl's name is Endurance, a Christian in Kaduna State. Now, what bothers me now is that as the Fulani man being arrested, no, they get away with these things. They get away with these things. The Fulani man has not been arrested. So anybody that is listening to this, whether locally or internationally, please, I beg you in the name of Jesus the Christ, make sure Endurance gets justice. Kaduna used to be a predominantly Christian state, and the Muslim got into power and used their political power to malign, ostracize, and discriminate against the Christians. And that is why a lot of Christians have left Kaduna. And this is the modus operandi, and this is what they want to do to the Southwest. I heard there's a Fulani man that is advocating and wants to contest in the Osun State election. Osun Christians, if you know what is good for you, you better do the right thing. Vote wisely. By voting wisely, put your religion into consideration. It has come to that. It has come to that. It has come to that. ṣé ẹ̀yin náà gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ láabi ìṣẹ̀lẹ̀ tó yẹ pé èyàn kò tẹ́ ẹ bá tún rò ó ẹ fẹ́ mọ̀ gbọ́n mi lójú kírísítẹ́nì nìyẹn o in fact bá a ṣe gbọ́ Kaduna tẹ́lẹ̀ kírísítẹ́nì ló pọ̀ jù ń bẹ̀ ibà náà wọ́n lọ Kaduna ta lọ́ mọ́ ṣe kínní àwa ayọ̀ ni ibẹ̀ la ń lé ìgbà kan a máa lọ ṣe kí ni wọ́n máa ń pè ṣe summit ní tí ayọ̀ ní headquarters kan ń bẹ̀ ní Kaduna tẹ́ ẹ bá gbọ́ tí bàbá bíṣọ̀bù náà ń sọ̀rọ̀ bíṣọ̀bù ní Ọ̀tà Kaduna náà ti kọ́kọ́ dá Canaan land lẹ̀ ìyẹn winners kan tó mọ̀ fẹ̀ lójú kan tó wá sẹ́kọ̀ọ́ wọ́n sọ gbogbo ẹ̀ wọ́n dojú gbogbo ẹ̀ bolẹ̀ ni Kaduna yìí ṣe ìpínlẹ̀ mùsùlùmí tẹ́lẹ̀ torí ẹ̀ lọ ṣe ń pariwo lẹ́yìn lórí báyìí á dé Ọ̀ṣun state ní ìsìn ọ̀gá mi ẹ sún wá síwájú lórí ọ̀ràn sàríà tán bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. ó dá ẹ̀ka ààbò náà lẹ ti rí yẹn o àyà ti pàkíyèsí mi sí o àfẹ́ ṣe mistake lórí ìròyìn ó ní Ìbàdàn kọ́ là ń lọ ó ní Ọ̀ṣun ni o wọ́n ti tẹ́rẹ̀ gẹ́dẹ́ ètò lẹ̀ wọ́n ti inaugurate sàríà o wọ́n ní ẹ̀ rógùn ẹ̀ ṣe musa rí i pé gbogbo gúlégúlé gbogbo wàhálà gúnmi ẹni tó àbájáde rẹ̀ náà rí ẹ bá ń tẹ̀sí ní abẹ́rẹ́ ẹja àwòjókò wọn. Debate on admissibility of Sharia law in Nigeria, especially in certain parts, have been on the front burner for a while, with back and forth among stakeholders. Over 1,600 Muslim youths who are professionals in different fields across the country converged in Osun State for the 51st annual convention. The group noted that Sharia law is legal and right for Muslims in the country, but needs more enlightenment and clarification to defeat some insinuations in certain quarters. Who are those people that are going to be applied, the Sharia is going to be applied for or on, so that we do not have misconception? It's just like the tax reform by President Bola Ahmed Tinubu. You have engagement he had with the National Assembly. All of this, it was after the engagement. ó dáa náà lẹ́sìn èmi ò ní sọ nǹkan lórí ẹ̀ ẹ̀ expect kí n sọ̀rọ̀ lórí ẹ̀ pẹ̀lú ariwo tá a pa tó tẹ̀ ń wòra yín ran tínú yín ń dùn táwọn èèyàn ń wòran ó dáa ìran làwọn náà fẹ́ wò yín ran á wò yín ran báyìí gbogbo wọn ń gé èèyàn lọ́wọ́ ebi ìkànlẹ̀ rí yẹn ọmọ 15 years a fẹ́ kí iṣẹ́ rí ẹni tó bá ti kọ̀ tó lóun ò ní kọ́gbọ́n theoretically yóò kọ́ practically nígbà tí sẹ́nu wọn ẹni mo fẹ́ ṣàbòsí mi ò ṣàbòsí pẹ̀lú ilé ẹni tí ó bá ti lóun ò ní kọ́gbọ́n theoretically yóò kọ́ practically ọlọ́run ó fi hàn báyìí tó bá ń sọ fún ọ ẹ̀kú bá mi tó bá ń bá wa sọ̀rọ̀ àì tètè mọ ìtumọ̀ rẹ̀ ṣùgbọ́n tí ṣẹlẹ̀ yẹn bá wa ṣẹlẹ̀ tó ti bọ́ sórí yóò jẹ́ àwọn mùsùlùmí táwọn pariwo lé lórí ìtàn fojú ẹgbẹ́ wò ẹjú kọ̀rọ̀kọ̀rọ̀kọ̀rọ̀ kò sẹ́ni tó ní kẹ́ ẹ mọ̀ sí ti òfin tí wà ń lu ọ̀rẹ́ di sófin tí yóò gbé wọn lé Haúsá àfi kan wọn gé àwọn ọmọ lọ́mọ àwọn ọmọ tó sì ń gé lọ́wọ́ náà wọn ẹ̀ ní gbọ́ pé wọ́n gé ọmọ olówó lọ́wọ́ ẹ̀ ní gbọ́ wípé ó kan ọmọ olówó tó bá yá ní ìsìn ẹ̀ rí wípé gbogbo ọlọ́pàá Hisbah náà ṣètì rélé tí àjọ olúwo ń ṣe wọ́n kó wá sílẹ̀ kìíní gbogbo ibi tí sàárẹ̀ bá ti wà lọ́lọ́pàá Hisbah máa wà so tán bá bẹ̀rẹ̀ sí í dá ọtí padà
tán bẹ̀rẹ̀ sí í dá gbogbo nǹkan ọtí nìkan kọ́ àwọn ọ̀rọ̀ ẹ̀sìn bóyá kí Nàìjíríà kúkú lé bíúrì kan lé Guinness gbogbo àwọn tí ń pọn ọtí wọ́n kúkú ti ní religious country ní Nàìjíríà ṣùgbọ́n multi-religious ni caliphate ló sọ bẹ́ẹ̀ kan kúkú lé gbogbo àwọn irú Guinness yẹn kan lé wọn kó Nàìjíríà àwọn iléeṣẹ́ tí ń ṣe sìgá náà kan lé wọn sí ẹ̀rí kìíní choice ni it's a choice àwọn tó ní company kan àìmọye wọn non investment sí iléeṣẹ́ Guinness tó sì jẹ́ mùsùlùmí tó jẹ́ liberal Muslims àwọn oníjàgídíjàgan yìí náà gbà wípé kò yẹ kó sí development ó kì í gbà tẹ́ bá wá ní òsọ̀ títí ó ṣe iléeṣẹ́ nínú fúrádé nínú mélòó lẹ ti ṣe tẹ́ ẹ ti brand tó tóbi tẹ́ ẹ ti ṣe dáadáa iléeṣẹ́ núrádé nínú mélòó ẹ sì ń tẹ́wọ́ gbowó ṣé pé kí ní ìjáwọnú ara ni tó bá yá lọ́sùn state lọ́yọ̀ gbogbo ibi tán ti gba sàríà tó bá yá wọn ní jẹ́ kẹ́ ẹ nílé ọtí mọ́ o èmi ò sọ pé mo gbè sí àwọn tí ń ta tẹ́tẹ́ lẹ́yìn ṣùgbọ́n choice ni fóníkálukú ó bá wù ọ́ kówó rẹ̀ rèé ta tẹ́tẹ́ ó bá wù ọ́ mọ́ kówó rẹ̀ agídí kọ́ bet ṣé àwọn kinní so ń ran economy lọ́wọ́ yes àbí ò ran economy lọ́wọ́ wọ́n ń gbowó aṣẹ́wó gan mọ́ owó tó ń tẹ́wọ́ gbà aráàmù ni kò gbọ́dọ̀ sí olówó nàbì yes kò sí ẹ̀sìn tó fọwọ́ sí olówó nàbì náà kò sí ṣùgbọ́n bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ Nàìjíríà tẹ́ pè ní multi-religious country ara àwọn olówó nàbì ń pa owó wọlé fún Nàìjíríà yes owó diaspora tẹ́sí ń tẹ́wọ́ gbà yóò tiẹ̀ dínkù lẹ́nu ọjọ́ mẹ́ta pẹ̀lú ìgbésẹ̀ tí Trump ti gbé owó diaspora tẹ́ ń tẹ́wọ́ gbà oríṣiríṣi ibi tá a ti ń rówó oríṣiríṣi industry tá a ti ń rówó tẹ́tà ń fi ránṣẹ́ sílé aráàmù ló yẹ kó jẹ́ fún àwọn oníjàgíjàgan yìí torí company sìgá pọ̀ ń bí company tẹ́tẹ́ pọ̀ ń bí company ṣé èyàn ó jẹ tẹ́tẹ́ nílò òyìnbó nísìn yóò jẹ́ bí $100,000 yóò wá kó wá Nàìjíríà ẹlẹ́gbà ẹ kú sọ Nàìjíríà di sharia country kẹ́ ẹ sọ di sharia country torí ìtumọ̀ ìmí ọ̀rọ̀ tí caliphate sọ lọ́jọ́ sí Sátánù Sókótó tó ní Nigeria is not a secular country is a religious country but multi-religious mo mọ̀ pé oníbàárà àwọn ń bólé ìbọn ni oníbàárà àwọn ń bólé ìbọn ni ẹjẹ́ àkó ń bẹ́ ẹjá wádé Kwara níta ti bẹ́ wọ́n ní àwọn ajínigbé kọ owó mo ní akọ là kọ owó wọ́n ní àwọn èèyàn 10 tí àwọn ajínigbé jí gbé ní ìlú Ìsápá ìpínlẹ̀ Kwara kò tí ì gba òmìnira títí di àkóyè o wọ́n ní ohun tó tún mú ọ̀rọ̀ yìí tó tún fi le dandan ni wípé àwọn tí wọ́n jí wọn gbé kọ̀ láti gba owó ìtúsílẹ̀ tí ẹbí fi ránṣẹ́ sí wọn mú ní sókèrè sí iye tán béèrè ni tẹ́ ò bá gbàgbé ọjọ́ 24 oṣù kọkànlá ọdún 2025 nínú oṣù kọkànlá ẹ̀ ní àwọn agbébọn ya wọ ìlú Ìsàpá níjọba ìbílẹ̀ Èkìtì tí wọ́n sì gbé àwọn aráàlú 10 lọ láti ìgbà náà ni ìdúnàdúrà ti ń lọ lórí bí wọn yóò ṣe dóòlà wọn tí wọ́n gbà wọ́n jáde lákàtà àwọn ajínigbé nǹkan bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn sí ni àwọn ajínigbé náà pe àwọn aráàlú lórí aago tí wọ́n sì béèrè fún 300 million owó ìtúsílẹ̀ àwọn wọ̀nyí ṣùgbọ́n ipá àwọn aráàlú Ìsàpá kò ka owó náà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú tí wọ́n ṣe láti kó owó jọ nígbà náà ẹ sì rántí nínú Abala Lerefe arákùnrin tá a mú wá tó sọ wípé wọ́n gba 40 million lọ́wọ́ àwọn mo wo àwọn tán dá 40 million jọba ẹ̀ náà mú ni normally ká ní wọ́n fẹ́ fi ṣe nǹkan rere ni tán dá 40 million jọ wọ́n á ti kúrò núùsẹ̀ wọ́n á ti rí nǹkan fi ṣe wọ́n wá ń dá àjọ fún àwọn ajínigbé ẹwà àwọn ọmọ kéékèèké tán kó náà lánàá àwọn kan wá ń retí wọ́n ní à ń sọ̀rọ̀ negatively sí Nàìjíríà ibi tá a bá rí la sọ kí ló wá mú ajínigbé kọ owó ìtúsílẹ̀ wọ́n ní olórí ọdẹ ìlú Ìsàpá arákùnrin Adéyẹyè ló sọ̀rọ̀ ló bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí fóònù olórí ọdẹ Adéyẹyè ló wá ṣàlàyé pé bí nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn ni àwọn ajínigbé ìpè wò tán sọ wípé ó dáa àwọn ó gba 4 million naira lọ́wọ́ àwọn ti dín owó kù ní láti 300 million ti mọ̀ pọ̀ ń tàn yìí ni ṣùgbọ́n wọ́n wá ní wọ́n fi gbèdéke sí terms and conditions pé táwọn ò bá ti rí owó ìsan ọjọ́ ẹtì tó kọjá yìí táwọn ò bá ti rí owó ìsan ní ọjọ́ ẹtì tó kọjá yìí pé káwọn gbàgbé àwọn èèyàn yìí àwọn ó pa wọn ni
wọ́n nígbà tí àwọn ẹbí àti ìlú yóò fi rí owó náà pé ó ti bọ́ sí ọjọ́ àbámẹ́ta, ọjọ́ kan síra wọn. Èyí ni kò jẹ́ kí wọ́n gba owó lọ́wọ́ wa. Wọ́n ní àwọn kò lè gba mílíọ̀nù 4 mọ́ nítorí àsìkò tí àwọn fún wọn ti kọjá, imagine. Ní báyìí 35 million nìkan rè wá pé ẹnu ọjọ́ kan táwọn fi bọ́ wọn lákàtà wọn. Àlékún owó ọjọ́ wo náà wá dá sí? Ṣé ní SARS? Oh my God, Nigeria. Ní báyìí 35 million naira làwọn máa gbà lọ́wọ́ yín, àwọn ò fẹ́ 4 million naira táwọn béèrè fún tẹ́lẹ̀ mọ́ o. Olórí ọdẹ tẹ̀síwájú pé èèyàn 8 nínú àwọn 10 tí wọ́n jí gbé náà jẹ́ ọmọ ilé kan náà, from the same house. Èèyàn 8 ni ó forí ó ní ọkùnrin Haúsá kan tó jẹ́ àgbẹ̀ ni wọ́n gbé ìyàwó rẹ̀ 2 àti àwọn ọmọ rẹ̀ 6 lọ àgbẹ̀. Ó dáa, wọ́n ti kọ́kọ́ gbé arákùnrin náà tí wọ́n sì fi sílẹ̀ lẹ́yìn tí wọ́n gba 2 million naira wọ́n gbọ́ ò náà tún wá padà kó àwọn ọmọ rẹ̀ inú oko rẹ̀ tó máa ń sọ tọ̀sán tòru káwọn màálù má bàa wọbẹ̀ ló ń gbé tẹ́lẹ̀, ṣùgbọ́n ó padà kó wá inú ìgboro Ìsàpá wípé lẹ́yìn ìgbà kan ti gbé òun ìrè ìsọ oko nítorí àwọn darandaran yìí ò náà fi gbé o. Ó ṣe wá wúra rẹ̀ ràn náà tán tún kó ọmọ 6 àti ìyàwó 2. Arákùnrin àgbẹ̀ yìí gan ni àwọn ajínigbé náà wá sínú ìlú, ṣùgbọ́n ìgbà tí wọ́n dé wọn ò bá nílé ni wọ́n ṣe ó ní òun fura pé owó nǹkan oko àgbẹ̀ náà tó ṣẹ̀ṣẹ̀ tà ní àwọn ajínigbé torí rẹ̀ wá. Ó sá ti dáràn lọ́wọ́ wọn wípé ó sá ti kórè oko, bá wa kówó, àwa la lówó, ìwọ ni wọ́n ń ṣiṣẹ́, àwa làwa lówó. Eléyìí ga o. Ẹ jẹ́ kó ń bẹ́ o, ìjọba ìpínlẹ̀ Kwara wọ́n dá sí i. Ẹ já wa lọ tààràtàrà sí orí ọ̀rọ̀ Ìjẹ̀bú. Ẹ jẹ́ á sọ tí ìpínlẹ̀ Ògùn tí wọ́n sọ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ ìṣàkóso gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ṣèlérí pé kò ní sí ojúsàájú tàbí ọ̀rọ̀ òṣèlú nínú yíyan ọba tuntun fún ipò Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú. Àwọn èèyàn ní dey play. Gómìnà Dàpọ̀ Abíọ́dún tí kọmíṣánná fétò oyè jíjẹ àti ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ náà Honorable Ganiyu Hamzat ti ṣe aṣojú rẹ̀ ló sọ̀rọ̀ ìdánilójú náà láìpẹ́ yìí nílùú Abẹ́òkúta. Abíọ́dún jẹ́ kó di mímọ̀ wípé ìpàdé tó ṣe pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ ní ọ́fíìsì rẹ̀ tó wà ní Òkè Mọ́sàn pé gbogbo ìlànà tó bá tọ́ lábẹ́ òfin yíyan Àwùjalẹ̀ Ìjẹ̀bú ni ìjọba yóò tẹ̀lé láti rí pé kò sí awuyewuye. Ìpàdé ọ̀hún ló wáyé pẹ̀lú àwọn aṣojú ìjọba ìpínlẹ̀ Ògùn, àwọn alákòóso ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde tó fi mọ́ àwọn olórí ẹbí Fúsẹ́ńdúà àti àwọn ìgbìmọ̀ ìṣàkóso Àwùjalẹ̀. Wọ́n ní kò sí fìdípọ̀ tẹ̀m̀bẹ̀ o. Wọ́n ní níbi ìpàdé náà ni wọ́n ti fẹnukò lórí ọ̀nà tí wọ́n lè gbà láti fi yanjú ọ̀rọ̀ Àwùjalẹ̀ tuntun. Ṣùgbọ́n yàgbọ́n tí bọ̀dá Dàpọ̀ Abíọ́dún wí, wọ́n ní ó wá rọ gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn àti aráàlú láti ṣe sùúrù kí wọ́n sì dẹ́kun láti máa gbé ìgbésẹ̀ tí kò sí lábẹ́ ìlànà àti ètò àwọn alákòóso. Gómìnà sì lè rí pé gbogbo ètò àti ẹ̀tọ́ tó rọ̀ mọ́ yíyan ọmọ oyè náà ni wọn yóò ṣe lábẹ́ òfin tó wà nílẹ̀ tó fi mọ́ òfin oyè jíjẹ ti ọdún 2021. ẹ rántí ọdún 2021 wípé ẹ̀sìn tó bá dórí oyè ló lè ṣe, wọn gbọ́dọ̀ fipá mú ọ. Bó o bá wàjà náà wọn gbọ́dọ̀ fipá sìn ọ ní ìlànà tí ì ṣe ẹ̀sìn rẹ o. Ó ní èyí ń sọ nípa ojúṣe agbára àti ìgbésẹ̀ àwọn alẹ́nulọ́rọ̀ lórí ọ̀rọ̀ oyè jíjẹ káàkiri ìpínlẹ̀ Ògùn. Dàpọ̀ Abíọ́dún ní àwọn ní láti bọ̀wọ̀ fún ìlànà, ètò àti òfin tó ti wà lójú ìwé láti dènà gbogbo ọ̀rọ̀ ilé ẹjọ́ tó lè dìde lọ́jọ́ iwájú nítorí oyè jíjẹ. Pé fẹ́ bá gbogbo àwọn tọ́rọ̀ kan sọ̀rọ̀ ló tiẹ̀ ti dáa. Ẹ fẹ́ ṣe kí náà máa ṣe inú ẹgbẹ́ òṣèlú yẹn náà tí èèyàn kan ṣoṣo fi jẹyọ tán máa endorse èèyàn kan olórúkọ kan tán máa ń pè ẹjá kò ń bẹ̀ nínú abala ẹ̀ńbára yìí lónìí ẹ gbọ́rọ̀ lẹ́nu Balógun Èkó. Ẹjá wá dẹ́kọ̀ọ́ níbi tá a ti gbọ́ tán sọ wípé agbálẹ̀ ojú pópónà pàdé ikú rẹ̀ lẹ̀ sí ògbèjì ó lọ́dún lọ sópin. Bó ló ṣe jẹ́ obìnrin agbálẹ̀ títì kan tó ń ṣiṣẹ́ pẹ̀lú àjọ tó ń ṣàkóso ẹ̀gbin ìpínlẹ̀ Èkó lọ́mà ti ṣe àgbákò ikú òjijì lẹ́nu iṣẹ́ o. Ìṣẹ̀lẹ̀ náà wáyé nígbà tí ọkọ̀ bọ́ọ̀sì dánfó kan tó ń wa ọkọ̀ rẹ̀ sẹ́yìn ń rìvásì tó sì ṣàdédé kọlu obìnrin náà láìmọ̀. Òpópónà Mẹ́ran nípínlẹ̀ Èkó ni ìṣẹ̀lẹ̀ náà ti wáyé o. Ó jẹ́ kí n rántí bí àwọn onídánfó ṣe máa ń wa one way, tàbí tán bá rí ọlọ́pàá tán bá ń gba one way bọ̀, wọ́n dẹ̀ máa ń gba one way bẹ́ẹ̀ yẹn, tán bá ń gba one way bọ̀ gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ ìyànà pàjá yẹn wọ́n máa ń gba one way gan.
wọ́n wé náà dẹ̀ pọ̀ láwọn bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ní mọ̀ pé wọ́n wé eré táwọn kìíní àwọn lásán ó ti sápamọ́ sí pẹ̀lú irin gàgà wọn ẹ̀ tó ní dánfó bá rí wọn báyìí á kàn fi mọ́tò sí reverse lójijì wọn yìí dẹ̀ fẹ́ràn wẹ̀lẹ̀ reverse já wọn á tẹná mọ́lẹ̀ ni. obìnrin yìí ń ṣe iṣẹ́ òòjọ́ rẹ̀ láti ṣe àfọ̀mọ́ ojú pópó lọ́wọ́ ó ní nígbà tí ọkọ̀ náà gbà wọ́n ní ọkọ̀ èrò kan tó jẹ́ Ford aláwọ̀ búlù tí nọ́mbà rẹ̀ jẹ́ BDG 495 BDG 495 YH kí n tún gbé lẹ́ẹ̀kan sí BDG 495 YH tó ń reverse lórí pópónà mọ́rọ̀sẹ̀ ló kọlu obìnrin náà o. wọ́n ní ọwọ́ agbára tí bọ́ọ̀sì náà fi kọlu arábìnrin wọn lòun ló jẹ́ ó tètè rọrùn alákejì ó dágbére fáyé lójú ẹsẹ̀. àwọn òṣìṣẹ́ wa tó ń ṣàkóso ètò ìrìnnà lójú pópó lásìkò náà ló tètè dá sí ìṣẹ̀lẹ̀ náà ní kété tí wọ́n fi tó wọn létí. iṣẹ́ wa rí mú LASTMA sísọ lójú rẹ̀ pé awakọ̀ bọ́ọ̀sì náà ti sá lọ ní kété tí ìṣẹ̀lẹ̀ náà wáyé kó má bàa fojú winá òfin àmọ́ wọ́n fi kún pé àwọn òṣìṣẹ́ LASTMA náà sáré tẹ̀lé awakọ̀ náà tí wọ́n sì rí mú ọpẹ́ o àmì balẹ̀ wọ́n rí mú o. LASTMA ní àti awakọ̀ àti ọkọ̀ bọ́ọ̀sì tó pa obìnrin agbálẹ̀ náà ni wọ́n dá padà síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé o. àtẹ̀jáde náà fi kún pé wọ́n ti fa awakọ̀ náà àti ọkọ̀ rẹ̀ lé ọlọ́pàá tó wà ní àgọ́ ọlọ́pàá Mẹ́ran lọ́wọ́ fún ìwádìí tó yẹ lórí ìṣẹ̀lẹ̀ náà kí wọ́n sì gbé awakọ̀ náà lọ sí ilé ẹjọ́ kí àjọ lọ́mà náà dá sọ̀rọ̀ yìí kán wọ́n fi wò ó wípé agbálẹ̀ àwọn nìkan ni ò kán dá sọ̀rọ̀ yìí o kò gbọ́dọ̀ lọ lásán kán sì kàn sí àwọn ẹbí rẹ̀ ẹ̀tọ́ tó bá yẹ kán san fún torí ẹnu iṣẹ́ ló ti kú ẹ̀tọ́ mo sì ṣe rí òkú rẹ̀ lẹ́yìn ó wọ aṣọ tó yẹ kó wọ̀ náà fi tètè dá aṣọ ìgan kì í ṣe green gan ló yẹ kán máa rán fún wọn lójú pópónà ojú pópónà yẹn mo mọ bẹ dáadáa kìí ṣe green ló yẹ ká máa wọ̀ ń bẹ́ẹ̀ èyí tó jẹ́ reflective tí máa tan náà yẹn àyà ni ẹ̀ sọ̀rọ̀ ní dáńfó wá gbàgbọ́ aṣọ tán ti mú kún mu tó yẹ pé bẹ́ẹ̀ bá dúró lọ́nà wọ́n fi yẹ wọ́n máa ń gorí covet. ga o ó ṣe ní láàánú púpọ̀ o ẹ jẹ́ àtẹ̀síwájú nínú ìròyìn tòní àfẹ́pẹ́ rárá ẹ jẹ́ á wá dé ọ̀dọ̀ Òbí níbi tó ti ń tẹnu àbùkù lu ilé ìgbìmọ̀ asòfin House of Rep lórí bí wọ́n ṣe tọwọ́ bọ Amendment of Electoral Act 2022. wọ́n ní Òbí ló sọ̀rọ̀ yìí lónìí lórí ẹ̀rọ ayélujára rẹ̀ níbi tó ti ń sọ wípé amendment to the Electoral Act 2022 by the House of Representatives. He said Nigerians had hoped the lawmakers would take a firm stand against vote buying. àwọn tí wọ́n ń ràbò tí wọ́n ń gbàpò tí ìbò tó máa ń gba 5,000 wọ́n ló yẹ kán fi criminal code mú wọn, which he described as a major problem undermining credible elections in the country. Just yesterday, Nigerians hoped that the House of Rep would finally take a decisive stand against the cancer of vote buying, Obi wrote, by refusing to criminalize vote buying. Wọ́n ní wọ́n refuse láti criminalize ẹ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Obi argued that efforts to curb vote buying would fail if the issue was not addressed. From the beginning of the electoral process, any efforts to stop vote buying must begin at the primaries. Without addressing the problem at its root, any measures taken later will lack the strength to endure, he stated. The future of our democracy must not be for sale. Must not be for sale. Obi gan ó fọ́ ni. Ó náà ó ń gbìyànjú wípé bó wà tí ìbò bá wáyé 2027 kọ́mọ́ fi lè yan òun jẹ. ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí tá a gbọ́ náà ni wípé ilé ìgbìmọ̀ asòfin House of Rep wọ́n ní wọ́n pàpà tọwọ́ bọ ìjìyà fún ẹnikẹ́ni tí wọ́n bá ká mọ́ ìdí wípé ó ń ta ìbò ó ń ra ìbò. ìdájọ́ wo ni wọ́n wá buwọ́lù? wọ́n ní ọdún méjì péré kó lè ṣẹ̀wọ̀n ọdún méjì tàbí kó san fáìnì 5 million naira. Òbí sì ń fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Òbí fẹ́ kàn criminalize ẹ̀ bóyá wọ́n gbére ní o bóyá kọ́sà criminalize ẹ̀ eléyìí náà wọ́n criminalize ẹ̀ níwẹ̀ẹ́ bá ti lo ẹ̀wọ̀n wọ́n ti criminalize ẹ̀ náà nù. kí lòbí ń fẹ́ gangan? àbí gbogbo ẹjọ́ tó bá ti dánlé ẹjọ́ ó ní kò yẹ kán fi fáìnì sí pé tí fáìnì fi wà ń bẹ̀ yẹn pé civil kìíní ni. ṣùgbọ́n Nàìjíríà ti tọ́jú àti ẹ̀kọ́ kọ́kọ́rẹ́ congratulate wọn wọ́n ti gbé wọn sípò ńlá ní TVC wọn náà wá fẹnu sí wọn náà second demotion pé ó yẹ kí ìjìyà yẹn kó le koko jù báyìí lọ. Taken to court for being an electoral offender. Yeah, the people get taken to court, but the deluge of cases that the electoral body has to deal with is a problem. I know that post 2023 election,
Yeah. Some lawyers offered to represent the INEC for free because INEC simply cannot pay the bills. Yeah. It's not possible because there are so many people arrested across the states, and you need lawyers. You need to also enter appearance. So many lawyers agreed to handle pro bono. Those cases pro bono because and it's one of the reasons people are even asking for special costs to try electoral offences because we face a deluge of electoral offences every electoral cycle. It's a big problem. Now, what the House of Reps have done is to introduce stiffer penalties for vote buying and selling, including a minimum of 2 years imprisonment or a fine of 5 million of both, alongside a 10-year ban from contesting election. I think that the punishment should be stiffer. But you can understand, these politicians are the ones who use these vote buyers. In fact, in today's politics in our country, if you are not prepared to buy votes or give people money on the eve of an election, you are going to lose the election. Every party, sometimes, look at Osun election, because it came ahead of Salah, for example. All right. People, in some cases, were given rams, cows, and they do these things ahead of the election. But it's vote buying, all the same. It's a way of getting the voter to vote for you. Inducing. They get people to go knock on people's doors. All right. And they slip money into people's hands. Again, ahead of the election. So the thing is now a very complex scenario. You first pay money to people, like 48 hours to the election. On election day, you also get people to put money. There is no election in which we don't see, no matter how popular that candidate is, you will see people still giving, just to be doubly sure that the opponent will not outspend them. That's it. People win election these days, many times, are people who outspend their opponents. So for me, the way to defeat that is not to even leave an option of fine. Why don't you say, okay, vote buying, you get 5 years in prison without an option of fine? That will make people think twice. But if you come up with a law that amounts to a slap on the wrist, people will not give it up. This fine, 5 million. What is 5 million to politicians who sit on billions of naira? Once their boys are caught, they will be pushing, they will be harassing the IG that they should send most people to Abuja. It is from Abuja that they will be released. A lot of people who commit crimes, once they ask them to be sent to Abuja, that's the last you hear, including even terrorists. That's the last time that you will hear about that matter. So for me, yes, I'm happy that they come up with tougher sanctions, but I even expect the sanctions to be stiffer. They're saying under amended clause 22, A and C, individuals involved in the buying or selling of votes and voter cards now face significantly tougher sanctions than previously provided, where penalties were capped at 500,000 naira or a minimum of 2 years imprisonment. To curb electoral fraud, lawmakers increase penalties for multiple voter registration. I don't even understand how people are still doing multiple voter registration, because the register the beavers, which is the electronic accreditation module, because it's your biometrics. So in those days they used to do it and they got away with it, but it's not even easy to do. Why are people still getting involved in multiple voter registration? Some will register here and still go to Abuja and register. You cannot do that. You can't do that. ṣé ẹ rí wọn kàn tanra wọn ni, kò sí ojútùú sọ̀rọ̀ yìí. Àwọn èèyàn náà ló wà nídìí ẹ̀, Bivas ni o, kò Bivas ni o, èèyàn ló wà nídìí ọ̀rọ̀ tóró fi ń ké. Ṣé wàá rí ọ̀rọ̀ tán sọ lára ọ̀rọ̀ Bàràjídé wípé béèyàn bá ti ṣẹ̀ any jurisdiction tó ti rèé fa trouble, bóyá criminal ni o, wọ́n fura sí ni o, pé wọ́n máa ń ní kan transfer àwọn sàbújá. Kí ni ìṣẹ̀lẹ̀ l'Àbújá tán tó yẹ pé Àbújá náà wọ́n fi release wọn? Kí ni ìṣẹ̀lẹ̀ l'Àbújá pé kán sá transfer àwọn sàbújá kán mọ́ wulẹ̀ yọ àwọn lẹ́nu, wọ́n bá ti d'Àbújá àní gbọ́n kankan nípa rẹ̀ mọ́. Ilé yìí ní agbára o. Àbújá wa ni head of criminal, àní mo sì mú ọ̀rọ̀ SDP candidate, presidential candidate, ó sì máa ń ronú ọpọlọ mi pé tán bá máa kọ lẹ́tà sí ẹ̀kọ́ta Boko Haram, wọ́n ní Aso Rock ni ó ti dáhùn. Wọ́n sì bí lẹ́jọ́ ń gbò jẹ́ kó correct, ó mọ tí ń sọ. Àbẹ́ ti gbọ́ pé wọ́n ti gbé ni, àbọ̀ ti invite yẹ láíláí. Nígbà tó jẹ́ pé ó mọ tí ń sọ, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ tó wà wétí ni, ọ̀rọ̀ tó nípọn ni, ọ̀rọ̀ tó yẹ kán invite ẹni yẹn sí ni pé ó fẹ́ ṣé ó wá ń pe Aso Rock ní headquarter Boko Haram ni? Wo lórí ń bẹ̀ tán operate gẹ́gẹ́ bí Boko Haram wá dárúkọ wọn.
ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí wọ́n second motion ti Obi wọ́n ní ó yẹ kí ìjìyà tó nípọn tó jù báyìí lọ torí tẹ́lẹ̀ ìjìyà tó wà tẹ́lẹ̀ náà ọdún 2 ló wà lórí ẹ̀ èèyàn mélòó náà ti wá mú sọ́dí fi sẹ́wọ̀n ọdún 2 torí pé ó ń ta ìbò ń ràbò ẹ̀yin arúgbó gbogbo ẹ̀yin tẹ̀ mọ́ rè tẹ́wọ́ gba owó gbogbo àtẹni tó ń tà á àtẹni tó ń rà á gbogbo iná fẹ́ mú ṣùgbọ́n náà dàtàn fẹ́ fi mú wọn báyìí nígbò jẹ́ wípé wọ́n bá sẹ́ndì ó sàkáǹtì wọ́n lè kọ́ wípé àwọn kan fún àwọn dáàṣì ẹ̀ lówó lọ́fẹ̀ẹ́ bóyá kan mọ̀ wò wípé owó tó wá lẹ́yìn ọdún 4 kan lè mọ́ fi mọ̀ pé ọdún 4 náà mọ́ fi ràbò abẹ́ẹ̀rí kò lè gbé mi ò rí àṣeyọrí kankan nú eléyìí ìjìyà yẹn gan kéré èló ní 5 million naira fún àwọn olóṣèlú èló ní 5 million naira fún àwọn olóṣèlú bóyá tó bá wá ń ti kò tiẹ̀ lè wọ́ọ̀kì mo rò kò lè wọ́ọ̀kì lórí nígbà bóun náà tiẹ̀ ṣe fẹ́ establish pé owó pé kéèyàn lè vote fóun ni ẹni tó ń san àwọn èèyàn ní ló báǹkì mọ́ pàápàá jùlọ tí ọ̀rọ̀ tax ń bọ̀ nísìnyí wọ́n ní ló báǹkì sẹ́ndì owó sí yẹn mọ́ the only thing ni wípé kí báǹkì mọ́ release owó táìmù dìbò tí dìbò bá ti fẹ́ dé ẹ rí i pé cash mọ́ scarce wọ́n lè mọ́ gba gbogbo cash wọ́n ìfẹ́ transfer gan electronically cash náà wọ́n fẹ́ fún àwọn èèyàn kò sí olóòótọ́ Nàìjíríà ṣé báǹkì gan tá à ń sọ olóòótọ́ wò ló wà ńbẹ̀. ẹ jẹ́ àkó ń bẹ́ ẹ já wa lọ sí ọ̀dọ̀ agbẹnusọ Wike níbi tí wọ́n ti ń gbèjà ọ̀gá wọn lórí demolition ilé tán rè wó ní Àbújá River Park Estate náà pé sàn náà jẹ̀bi sáwọn aráàlú ni wọ́n lẹ́jọ́ ti wà ní kóòtù ẹ gbọ́ kí ló mú Wike gbé irú ìgbésẹ̀ yìí lẹ́yìn ìgbà tẹ́jọ́ ti wà ní kóòtù ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹ̀jẹ̀ àgbọ̀ àtótónu tí agbẹnusọ rẹ̀ sí. The documents that I have and the information within my disposal, the lawful owners of this company, Jonah Capital and Houses for Africa Nigeria Limited, are Nigerians. The Nigerians are Adeniran Ogunmuyiwa and his wife. They are the lawful owners of this company. The circumstances surrounding the claim by some Ghanaians that they're the owners of the company are very, very mischievous. Because if I must go on a history lane, this company was first incorporated by the Nigerian couple Adeniran Ogunmuyiwa and his wife. According to him, the court had issued an order restraining any demolition on the estate pending the determination of the substantive case. An order he alleged was ignored by the Federal Capital Development Authority, FCDA. There is a pending court order against such demolition, and if a state authority like the FCDA... I'm not aware of any court order, but government has said that you no longer own this place. And government has also gave directive that any undeveloped land should no longer be developed. And I'm talking about like 5-6 months ago. I have been there with the minister, with people from development control like 2 or 3 occasions. And the directive was that no structured, all undeveloped land should remain undeveloped. But because those people feel, they know that, okay, they believe that they can always find their way, nothing will happen. If you are saying you have a court order, the court order will most likely be to the effect that status quo be maintained. The status quo will be that you should not also build. If there is a court order, the court order will be to the effect that you should not also build. The court order will be to the effect that what was obtainable as at the time you went to court. I'm not saying that is assuming but not considering that there is a court order. Ó dáa náà lẹ́ti gbọ́ yẹn Wike àti àwọn client ẹ̀ wọn èyí ìjà ẹja kò ń bẹ̀ ẹja wá lọ sórí ọ̀rọ̀ táàsì níbi tá a ti ń gbọ́ wọ́n ní lórí ọ̀rọ̀ owó orí tax bill tí wọ́n fẹ̀sùn kàn wọ́n pé wọ́n ṣe àyídáyídá rẹ̀ nínú gazette ìjọba presidency ti wá fèsì lórí ọ̀rọ̀ yìí ẹ̀fẹ́ gbọ́n tí wọ́n sọ. Wọ́n ní presidency ti sọ̀rọ̀ lórí tax bill tí ìkan nínú àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin House of Representatives ló ń kófìrí irregularity. Wọ́n ní ẹni tó jẹ́ senior special assistant sí olódòdẹ President Tinubu on media and publicity Mr. Temitope Ajayi ló sọ wípé no amount of opposition pushback will stop the implementation of the laws in January. Wọ́n ní ó ṣàríyànjiyàn wípé gbogbo ẹ̀sùn tí wọ́n fi ń kan àwọn lórí ọ̀rọ̀ tax document pé wọ́n yíwèé wọ́n ọ̀tá rẹ̀ pé had not been established by any constituted authorities, describing the criticism as opposition noise pé àwọn ọ̀tá àwọn náà ń pariwo pé wọ́n fẹ́ fi dá controversy sílẹ̀ ní sí ọrùn ìjọba pé àwọn ọmọ tó jọ àwọn rí káwọn asòfin tó tọwọ́ bọ̀wé àwọn rojọ́ ẹnu fẹ́ bó wọn wá tọwọ́ bọ̀wé tán ẹ̀ tí wọ́n ń wá ọ̀nà míì láti fi kápẹ́ẹ̀tì àwọn wọn làwọn ò ní gbà wọ́n ní ẹ mọ́ retí àwọn ní January 1st o pé àwọn relevant government ṣe tán wọ́n ti gbáradì
láti wá mọ́ gbowó orí pé yóò sì smooth yóò lọ nírọ̀wọ́rọsẹ̀ ní jẹ́bẹ̀ o. Wọ́n ní opposition element can say whatever they want even when it is very obvious to every rational person that all they seek to do every time is to pollute the waters and create a toxic environment around policy issues. Bẹ́ẹ̀ náà ni kì í sọ nìkan ló sọ̀rọ̀ agbẹnusọ ààrẹ náà Bọ̀dà Báyọ̀ wọ́n náà fẹnu sí wípé the same thing tí Àjàyí sọ lòun náà fẹ́ sọ pé ariwo lásán ni àwọn opposition ń pa ò pé ọwọ́ wọn làwọn bá ń bẹ̀ pé kò sí ṣíṣe kò sáìṣe àwọn làwọn máa lékè àbínú ẹni o. Àyà ní ọ̀rọ̀ yìí lè ṣàkóbá fún ọmọ ilé-ìgbìmọ̀ asòfin tó tú àṣírí yìí gan nítorí pé látìgbà tó ti sọ̀rọ̀ yìí wọ́n lè padà rè tún gazette ṣe gbogbo eléyìí tán ti print out kan finá sí bóyá náà níná ti jó lẹ́kọ̀ọ́ta àwọn yẹn pé wọ́n á kó ńlẹ̀ wọ́n wá padà wá bá wípé ọ̀gbẹ́ni wá ṣàlàyé ẹnu rẹ̀ ibo ló ti rí gazette tí wọ́n yí wọ́n ní tiẹ̀ bá nìyẹn yóò lọ́dọ̀ wọn lòun ti gbà ṣe bó lòun lọ ministry lòun lọ rà. Ẹ jẹ́ á wá dé ọ̀dọ̀ ìkànnú àwọn alábàáṣiṣẹ́pọ̀ ààrẹ olódòdè náà lórí ọ̀rọ̀ ètò ajé. Bọ̀dà Tọ́pẹ́ Fásùà ẹ ti rántí wọn kò ní ìdíkàṣe atótónu lórí ọ̀rọ̀ wọn mọ́. Wọ́n sọ̀rọ̀ wọ́n pọ̀ ọmọ Nàìjíríà lórúkọ wọn ló ní gbéraga ni wọ́n ní ẹ ò fẹ́ sanwó orí sùn ọ̀bẹ́ bá délùú òyìnbó ẹ̀ mọ́ fakọ́ sanwó orí ni tẹ́ gara san pé tí ò sí nǹkan tí ó ṣẹlẹ̀ pé in fact nílùú òyìnbó oríṣiríṣi owó orí náà máa ń san pẹ̀lú kíní pépà pẹlẹbẹ tán máa ń pèntì fún wọn pé òun lọ sí Ghana nígbà kan àfi bí ọ̀rẹ́ òun kan bó tún ṣe lọ ní kòpẹ́kòpẹ́ yìí ló bá tún wá jóun lábọ̀ wípé wọ́n mọ̀ sí ń gba owó orí lórí COVID lòun ni pé bẹ́ẹ̀ dé Ghana ní ìsìn bẹ́ẹ̀ bá jẹun ní restaurant pé ẹ máa san owó táàsì COVID ẹ máa san táàsì NHS health insurance mo ní Bọ̀dà Fásùà ṣé ẹ sì jẹ́ ẹlẹ́rìí tẹ́ ń sọ yìí ẹ jẹ́ á fi etí ara wa gbọ́ ó sọ̀rọ̀ sáwọn ọmọ Nàìjíríà o. Nigerians are wonderful people, and even for politics, political reasons, people will do everything. I mean, if they will think, oh, maybe Tinubu will get it right with this new recalibration of our finances, including the budget, including the revenue profile and all of that. In case you get it right, some people are there who will ensure that it never works. I mean, and you see all sorts of wild allegations. Including bringing France into it, this talk about MOU and all of that. It's going to sell everything to France. France will now be the one controlling our taxes. I mean, it's just wild, really. But I think the president is an experienced leader. And we forge ahead, irrespective of whatever some people are saying. Because again, you see a scenario where these people that I allege, they seem to be trying to rile up the underprivileged in Nigeria. Meanwhile, the tax reforms that we're talking about is clearly pro-poor. A clearly pro-poor, tax revenue system that will ensure that the people who have been paying taxes before, most of them will stop paying taxes of any type. That's the aim. It's going to be a process. I mean, before now, we used to have a scenario where some people will earn 30,000 naira in some states. 30,000 naira per month. And, they will take taxes from 30,000 naira. How much tax do you want to take from 30,000 naira that's not enough for people to survive with? I'm talking about taxing minimum wage. What this new system is trying to do is to ensure that people are minimum wage, 70,000 per month, which comes to about 840,000 in a year, and even making an additional provision of 200,000 for rent. To say if you're paying rent up to 200,000, you would also be able to go tax-free, make that as a deduction, which comes to 1 million naira. Yeah. And that SMEs that are turning over 50 million and below will not be taxed, not even VAT, should they pay? It's incredible. And of course, the bottom line now becomes that, look, I want to ask a question. Why do some people believe Nigeria is a place to dump, detritus? We talk about Nigeria, we talk about, Nigeria is not giving us this, Nigeria is not giving us that, but we want to keep milking the country. Milk the country, collect everything collectible. Right. The same people will go to UK, go to US, and the moment you get in there, you know that you cannot mess with their tax system. Go to anywhere, even in Ghana here. I told you, I went to Buka restaurant some years back. Up till now, it's still like that. Somebody went recently and came back.
they take, apart from the 17.5% VAT, they take in Ghana, Osu, in Accra, and they take 2.5% NHS, National Health Insurance, 2.5% education tax fund for eating in a restaurant, 1% tourism fee, 1% COVID fee. Up till now, even when Nigeria COVID is gone. a very COVID fee. COVID fee. All right. They still take it. And they don't mess around with their taxes in Ghana. So when I go there, I say, well, this country looks like one that they may be able to get a handle on their finances much quicker than we will, because we are just a lot of us are very arrogant people as Nigerians. Well, a whole lot of people don't want to pay taxes. We're the best people in the world. We're wiser than everybody. Our country, because again, this doesn't match with the rhetoric and the narrative about how Nigeria is the poorest country in the world. No, Nigeria is just that country where a lot of people don't want to pay anything. A lot of people are actually enjoying. I just passed the Millennium Park now. You see loads of people on the road having a good time. Go to Lagos, there's a standstill. A whole lot of things and then we say that we're the worst country in the world. We are not the worst country in the world. All right. And what the president is trying to do is to recalibrate the finances of this country so that we can have a greater future. Now, ẹ ti mọ pásítọ̀ tẹ́lẹ̀ bí ẹni mọ owó kì í sóòní ẹ ti mọ lánàá kó tó dòní ẹja wa farabalẹ̀ gbogbo eléyìí tó sọ rhetorics ní lọ́dọ̀ tí a wọ́n gba covid tax ní Ghana ṣé lóòótọ́ ni Tuntoy Networks bàbá wa tó wà ń bẹ̀ oníròyìn àgbáyé ẹ jẹ́ alábọ̀mọ́ torí ẹ̀yin ni aṣojú Oòduà gbogbo ìrìn àjò òmìnira ní Ghana ẹ gbé sí wa létí ńgbà náà ẹ bá wa yẹ̀wò ṣé ẹ̀ ń san covid tax wọ́n tún ti ń ta kinní fún wa ní ìsinyìí o wọ́n sì ní bí irọ́ bá lọ lógún ọdún wọ́n ní sàn kan náà lòdòdó bá àfẹ́ kí irọ́ lọ lógún ọdún mọ́ ṣé lóòótọ́ bẹ́ẹ̀ bá rè jẹun ní restaurant ṣé ẹ̀ ń san covid tax ẹ̀ ń san health insurance lórí oúnjẹ bẹ́ẹ̀ ìwọ́n bá jàmọ̀là tí ó jẹ láfún tí ó jẹ ògúnfe wọ́n tún yọ covid tax tí ò sí covid mọ́ èmi ò gbàgbọ́ o n ò sì gbọ́ rí ẹ jẹ́ àwádìí ẹ̀ torí wọ́n ṣe wá mọ́ ta kinní fún àrè táà náà mọ̀ wò pé àbò òótọ́ ni ó dá ẹjẹ́ wa gbọ́ wọn ti ń bi léèrè ọ̀rọ̀ báyìí lórí ti ìkànnà ọmọ iléègbìmọ̀ asòfin tí ó fẹ̀sùn kan ìjọba wípé ọ̀tọ̀ ni dọ́kúmẹ̀ntì tán gbé wá sọ́dọ̀ àwọn ọ̀tọ̀ ni dọ́kúmẹ̀ntì tán fi sínú gẹ̀zẹ́ẹ̀tì presidency ti dáhùn lóòótọ́ bó tiẹ̀ jẹ́ wípé presidency ò ràn án bọ̀dà Fásùà. No, the two issues are not connected. My concern about what people are trying to drive, some people, and very, very big people. I saw a man yesterday, looking very robust. I think it's a Nigeria opposition movement or something like that, alleging all sorts of things. And I just look, these are the people that they need to pay. If the government says that, look, today now we need to, if you turn over transaction and you're running billions to your account, you don't want to pay 1 naira to this country. Is that how to run a country? This country is just 65 years old, thereabouts, all right? Maybe 66 next year. I was just watching a short video clip on WhatsApp just now, and countries that have been around, even countries like Algeria, Morocco, have been around for 2,400 years. Countries like Ethiopia, 3,000 years, Egypt, 4,000 years. In Africa here, let's talk of countries in Europe, 1,000 years, US, 250 years. These countries just 60-something years. It's people that will build the country. Let's say 100 plus. Well, no. From the as an entity called Nigeria, as a country that leads itself. Because, look, you cannot judge us with Lord Lugard's rulership of Nigeria. You can't. But the moment he left, now you can start to count it that, okay, the man, they've left, and then, so what have we done? In 5 years' time or 6 years' time, we tried to truncate the experiment. In 1966, twice. And by 1966, you are killing your leader. All right? By 1976, you are another leader. How much time has the country had to breathe and to cooperate? So what I'm saying is this: those two issues have no connection. Yeah, but once you have a problem with what Samad Dasuki, my friend, as my former neighbor, has raised, on the floor is a germane issue. But of course, let us gradually, first of all, be able to confirm what has happened. I haven't seen the two documents he's talking about side by side to be able to say these and these are the issues. Of course, if there's any administrative lacuna or administrative, error or whatever has happened in this instance, it needs to be discussed. And of course, it is what the House and the Senate have reconciled that should be the law, clearly. So I believe that will be handled at the highest level, but it is what it is, yes. So he has a point, but that issue needs to be
reconciled at the topmost level, at the executive level. I'm just a so Well, I may not be able to you comment too actually much have on a that. say. Yeah, but now let's talk about the sabotage that you raised allegations against. What are those specific things that's making you to think that there could be a sabotage? Is it the statements, with this national opposition movement? Those guys said when a fat man, fatter than you, and a lot fatter than me, comes to tell you that the government, you know that, look, the guy is afraid that he's going to pay. He should pay. All of us should pay more if you are earning from what used to be. Haven't Nigerians been paying more taxes enough? Because people are already saying Nigerians. That remember, again, they are overtaxed. I don't know how many times I will say this, right? But I need to say it again. That 70, maybe if you say that 70%, if you believe the numbers, and that Nigerians are as poor as we say they are, that our people are, therefore 70% of the population, of the working population, are taking off that tax burden. Imagine, that's a big thing. When you say that you're earning 1 million and below, forget it, please. These people need to be cared for, not taxed. ó dá ọ náà lẹ́tí gbọ́ yẹn jẹ́ àdúró de ìgbà tó máa reconcile dọ́kúmẹ̀ntì méjèèjì ṣùgbọ́n lórí ọ̀rọ̀ táàsì lóòótọ́ ń jọ bí ẹni pé àwọn elite ni wọ́n fi ń lé ẹ̀rù ń bá wọn àyà wọn ń já àwọn elite náà fi ń lé àwọn àwò bóyá àwọn elite torí elite wà elite deluxe elite náà wà nínú gbogbo àwọn olóṣèlú tó ń gbowó gidigidi àwọn àwò bóyá wọ́n san àwọn náà mọ̀ sáré kiri tán bá san tax ṣe rí tí dọ́kúmẹ̀ntì yẹn tó bá jẹ́ pé wọ́n lè mọ mú àwọn èèyàn sọ́wọ́ lóòótọ́ torí ilé ẹjọ́ máa fi kíní ìfalẹ̀ wọ́n máa fi falẹ̀ tí àjọ tí ń gbowó orí tó bá lè mọ mú àwọn kíní lóòótọ́ láwọn olówó yìí ẹ rí i pé body and shift sórí wọn àwọn náà sì bàálù ìjẹ́ Ṣèyí Mákindé náà sọ wọ́n láwọn elite làwọn bàálù jẹ́ ọ̀nà fẹ́ pín Nàìjíríà so tó bá forí kó wọ́n sì ti ṣe lálàyé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba ọ̀pọ̀lọpọ̀ wọn ìyẹn òṣìṣẹ́ ìjọba tó wà ní minimum level ní o kì í ṣe tó ti wà ní ibi iṣẹ́ ìjọba tipẹ́tipẹ́ o torí gbogbo èèyàn kan ní ń gba 70,000 ẹlòmíì ń gba 100 and something thousand lóṣù depending on your level tó ti wà ń bi iṣẹ́ so ká tíbi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ ẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹṣẹ́ tó ń gba 70,000 gbogbo owó rẹ̀ níparí lọ́dún kan yóò jẹ́ 840,000. wọ́n ní pàápàá jùlọ kó tún wá fìdí ẹ̀ múlẹ̀ wípé nínú gbogbo owó tó ń gbà yẹn iye tó ń san gẹ́gẹ́ bí owó ilé níbi tó ń gbé ó tó 200,000. pé wọ́n ti ẹ̀ ní dọ́dọ̀ ẹ̀ wọ́n ní rókàn yọ táàsì lọ́wọ́ ẹ̀ wọ́n ní òṣìṣẹ́ ìjọba ò ní sanwó kò ní san táàsì wọ́n ní bẹ́ẹ̀ ni. mo ló ti dá abẹ́ ńgbà náà o tó bá ti jẹ́ wípé àwọn aláìní wọ́n ní máa san torí èmi náà rántí ńgbà náà ó ṣẹ̀ sí ṣọ́ọ̀bù báyìí wọ́n sì tún sọ nípa àwọn small scale tó bá jẹ́ pé gbogbo owó tí ń pa lọ́dún tí ò tí ì kọjá 50 million tí ò ju 50 million lọ wọ́n lòun náà ò ní san kọ́bọ̀ lọ́dún mélòó sọ́dún kan àbọ̀dún méjì tó bá kọ́ bẹ̀rẹ̀ ẹṣẹ́ so nídìí èyí èmi lérò wípé ọ̀rọ̀ ti níyànjú báyìí àwọn olówó yẹn gan-an náà tán fẹ́ kí ọ̀rọ̀ yìí wá sí kinní kan èmi ò sọ pé discrepancies tán ṣe dáa o ṣùgbọ́n nínú discrepancies wọn náà tó bá jẹ́ wípé agbára wà fún wọn tán náà bá lè nà tán torí judiciary yóò ṣe gbọ́kànlé wọ́n bá mú ẹni tí ò ṣe kinní dáadáa ní ìsìn bá mú délé ẹjọ́ ó ti góòsì nìyẹn kàn náà wá nà tán rè tọwọ́ bọ̀ pẹ̀lú orí Tọ́pẹ́ náà sọ wípé àwọn kan ń gbègbèkúgbè ẹ sì mọ̀ pé ọ̀rọ̀ tiwọn náà rè opposition náà máa ń gbé yín lé ogun tí ò bá ti dá opposition ló fà á lọ́dọ̀ àwọn olóṣèlú tán rí jẹ lọ́dọ̀ olódòdẹ so gbogbo kíní ìwọnú ara wọn ni tiwa ni wípé ká mọ̀ ṣe kíní ká mọ̀ wòran wọn ń fẹ̀sùn opposition àwọn ọmọ Nàìjíríà ń fẹ̀sùn kan àwọn náà kí ló sẹ́yìn náà tẹ́ ẹ wà transparent ẹ lọ sign partnership pẹ̀lú France ẹ wà transparent ẹ mú ìwé ní tẹ́ ẹ lọ sign wá ìbọn ọmọ Nàìjíríà on behalf of ọmọ Nàìjíríà lè ṣe reserve àbí ìsọ ọwọ́ wọn lẹ ti fẹ́ gbowó ni discrepancies méjèèjì sàn rí náà ẹ jẹ́ àwò kí ló mẹ́yìn náà tí ẹ fi gbogbo tẹ́ ẹ fẹ́ ṣe tẹ́ ẹ fi sínú òfin ẹ̀rù ń báyìí pé kán mọ́ da pépà lóye lójú kí ló dé tẹ́ ẹ fi sínú òfin tẹ́ ẹ ṣe wà á rè ṣéǹjì ẹ̀ lítà ní tó bá ti mẹ́hẹ̀ láti bẹ̀rẹ̀ a jẹ́ wípé kò lè dáa ilé tá a fi tọ́mọ ìrì ní òwò ọ̀rọ̀ Nàìjíríà rí o àwọn òfẹ́ láàgùn jìnnà mọ́ ká fi wọ́n pa wẹ̀dẹ̀ ní tiwa ṣùgbọ́n a fẹ́ understand gbogbo ìgbésẹ̀ wọn
sódà bá a bá ń fi wọ́n rẹ́rìn á mọ̀ ìgbà tá a rẹ́rìn tí ó loud á mọ̀ ìgbà tá a kàn rọra rẹ́rìn fẹ́rẹ́fẹ́ àkó ń bọ̀ tá a mọ̀ rẹ́rìn tá a mọ̀ fi wọ́n pawẹ́ dẹ̀ gidi báyìí náà ní rójútùú sọ̀rọ̀ ara wọn mọ́ ìyà ń bọ̀ fún elite. ó dá ẹ káàbọ̀ padà ọ náà lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn o atótónu bọ̀dà fásua ẹ sì mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ní mọ́ bá controversy dé ọ̀nà ìnáwó sọ lọ́jọ́ sí wípé with $1 ẹ jẹun àjẹfẹ̀yàkàtà sórí àga lọ́dọ̀ mama put ní nàìjíríà mo ní ta lè sí ó gbè bí ò sí légbò ẹ jẹ́ àpò ń bẹ́jàre ààrí ọjọ́ mùsùlùkùn ẹ jẹ́ wá fi ìròyìn eléyìí ká fi dé ládé ká tó mọ̀ dágbére lórí ètò lónìí báyẹ̀ bá pín o inú ìmọ̀ràn yín náà kọ́mẹ́ǹtì yẹn mọ́jọ ojú 5 lines lọ ẹ jẹ́ adé ọ̀dọ̀ àjọ NAFDAC níbi tí wọ́n ti ń ta àwọn ọmọ nàìjíríà lólobó wípé kí wọ́n ṣọ́ra fún indomitable kan tí wọ́n ní àwọn ọmọ ìlú tó ti ń bọ̀ pé bó tilẹ̀ jẹ́ wípé ìjọba nàìjíríà ti gbégi dínà importation àwọn indomies ìyẹn ni pé wọ́n ti báànù nǹkan mọ̀ kó indomie wọlé mo ní ṣé company tó ń ṣe indomie wà nàìjíríà wọ́n sì ń dé indomie nàìjíríà náà mi ò ti rí indomie bí rí pé ó ṣeé ṣe kó rápálá wọ nàìjíríà pé orílẹ̀-èdè faransé náà ti kófìrí ẹ̀ wọ́n ní àwọn náà mọ̀ pé nàìjíríà wà porous ìyẹn bọ́dà wọ́n ní àjọ tó ń ṣàyàn lórí ọ̀rọ̀ oúnjẹ jíjẹ lórílẹ̀-èdè faransé ló tà wọ́n lólobó ẹ mọ̀ pé wọ́n mọ̀ tara wọn lólobó wípé indomie sáwọn ń sọ yìí wọ́n declare gbogbo èròjà tí wọ́n fi pèlò rẹ̀ o pé àwọn èròjà kan wà táwọn kófìrí ó ní í ṣe pẹ̀lú àwọn míìkì kan àti ẹyin kan mo ní gbogbo nǹkan fi ń ṣe náà nu fúláwà ẹyin míìkì wọ́n pò pọ̀ bàbá sì tún jẹ́ indomie nàìjíríà á tún sí ẹyin lé tàbí ká dín ẹyin lé ẹyin wá ń yí wọnú ẹyin wọ́n ní ṣùgbọ́n torí àwọn tó ní àlẹ́jì wọ́n ló lè fún wọn ní problem ọjọ́ alẹ́ wọ́n ní torí ẹ̀ ní ó yẹ kán declare wọ́n ní wọn àtúnkọ orílẹ̀-èdè tó ti ń bọ̀ gbogbo èròjà ló yẹ kán declare síbẹ̀ sódà ẹni tó bá fẹ́ rà yóò ka lébẹ̀lì ara rẹ̀ yóò rí wípé nǹkan báyìí wà ń bẹ o òun ò lè jẹ́ o mo ní àlẹ́jì nàìjíríà ò mọ tí ń jà lẹ́jì. àyà ní ọ̀gá mi ṣé tẹ́ ń sọ ni pé kò sí indomie mọ́ ní nàìjíríà mo ní mi ò rò bẹ́ẹ̀ o wọ́n ní wọn ìgbà kan kó wọlé mọ́ bóyá ṣé dangote gan ò mọ̀ ṣe indomie báyìí àbò ní company mi ti ń ṣe indomie lórí gbogbo nǹkan ní dangote ń ṣe wọ́n ní ojú lásán kò ṣeé fi wọ ọ̀rọ̀ yìí o wọ́n náà ti rìkọ́ọ̀lù indomie ní France wọ́n láwọn ò sì fẹ́ kó gbẹ̀yìn kò lè wọlé sí nàìjíríà kọ́tì àwọn alábọ̀dé kan tí wọ́n mọ̀jówó lọ wọn nà ní ẹ̀mí mo lè mi ò ní dárúkọ ẹ̀yà kankan ṣùgbọ́n àwọn làwọn ń bọ́wọ́ wọn ń bẹ̀ jù wọ́n bá ní wọ́n ń po kẹ́míkà pọ̀ nínú ṣọ́ọ̀bù kan tó ń pè ní NSC fáwọn èèyàn tó ń ta ń gbòòrò ayé lówó tó gara mo ní àwọn ẹ̀yà yẹn làwọn bá ń bẹ̀ jù kó mọ́ jẹun náà wọ́n kó pàrùpàrù wọlé láti ìlú òyìnbó bẹ́ẹ̀ bá rí fóònù tán ṣe fèèkì rẹ̀ iPhone fèèkì rẹ̀ Android Samsung fèèkì rẹ̀ lẹ́ẹ̀bọ̀wọ́ wọn ń bẹ̀ lè jẹun náà ni wọ́n ní ṣùgbọ́n ojú lálákàn fi sọrí wọn ní kí nàìjíríà múra o pàápàá jùlọ àwọn àjọ aṣọ́bodè àwọn ẹlẹ́ṣọ́ aṣọ́bodè àti tójú òfurufú àti tilẹ̀ ẹlẹ́ wọn ní ojú lálákàn fi sọrí ẹ mọ̀jẹ̀ kan kó kíní ìwọ nàìjíríà o torí ntẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò and what you eat is what you are n tó bá jẹ gangan láyé ò rí náà fi ojú rẹ̀ n tó bá jẹ gangan ni ọ́ ìwọ n tó bá jẹ gangan ni ọ́ nítorí oúnjẹ náà ló ń fún èèyàn lókun àtagbára oúnjẹ la sì ń jẹ tá a fi ń dàgbà ẹ jẹ́ ká mọ̀ sọ́n tá a bá ń jẹ o kó mọ̀ dà wà láàlẹ́ o. ó rẹ akátó wa mọ̀ dágbére lórí ètò lónìí ìròyìn pàjáwìrì lélẹ́yìí gẹ́gẹ́ bí àjọ US mission ní nàìjíríà embassy wọn diplomat wọn bọ́n ṣe fi tó wa létí tí àwọn èèyàn sì ń pariwo kiri wípé kí ló dé tí USA tún invest sí nàìjíríà tán náà kó $5.1 billion bilateral health cooperation memorandum of understanding wọ́n sign pẹ̀lú Federal Republic of Nigeria àwọn èèyàn lójú ayé náà ń ṣe wípé wọ́n ń bá nàìjíríà jà wọ́n tún láwọn ń kówó wá wọ́n invest mo ní tí ìmọ̀kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nàìjíríà gangan kọ́nà fẹ́ fi ṣe láǹfààní kristẹni náà fẹ́ fi ṣe láǹfààní jáde ara ìgbésẹ̀ tán tún ṣe gbé nìyẹn láti jẹ́ kí nàìjíríà mọ̀ wípé àwọn náà tán bá ń bá yín ṣe nítorí àwọn kristẹni tó wà ń bẹ ni o tán bá ń torí epo jẹṣu tán ń torí iṣu jẹpo nítorí kristẹni tó wà ń bẹ ni o wọ́n là á fún nàìjíríà lọ́tẹ̀ yìí inú mi sì dùn wọ́n ní the United States signed a 5-year $5.1 billion èmi ò tiẹ̀ tí ì gbọ́ kí wọ́n bá country kankan sáà ọjọ́ tó ti ń bá every other country sí ṣe even tó fi mọ́ European Union wọn ò gbọ́ pé owó tó pọ̀ tó yìí $5.1 billion wọ́n jọ sáyẹn rí wọ́n sì confam ẹ̀ wọ́n níbẹ̀ ni pẹ̀lú Federal Republic
of Nigeria láti gbé ọwọ́ America First Global Health Strategy wọ́n náà làwọn mójútó fẹ́ invest sínú health Nigeria. Under the MOU, the United States intends to provide $2.1 billion wọ́n ti ń pè báwọn in support, with Nigeria investing $3.0 billion in new domestic health spending over 5 years làwọn fi náà. Wọ́n ní ibo làwọn wà ná sí o, wọ́n ní àwọn ò ná sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ àwọn ò ná sórí Christiani. One of the MOU includes approximately $200 million in dedicated support to more than 900 Christian faith-based healthcare facilities, expanding access to integrated HIV, TB, malaria, and maternal and child health services. Pé gbogbo bá ń ṣe wá kó oògùn HIV ńlẹ̀ lọ́jọ́ sí fún gbogbo ẹ̀hún ńlẹ̀ lọ́dọ̀ gbogbo ọmọ Nàìjíríà ni àwọn èèyàn ń fi Christiani pa wípé kò tán yín owó ìrànwọ́ tán kó ńlẹ̀ ebi kò ní í tọ́ sí gbogbo ọmọ Nàìjíríà ní àti Christiani àti Mùsùlùmí. Ṣùgbọ́n báyìí USA ti wá ṣe láláì pé ó kó ìjẹ́ ti bàbá tọmọ kó mọ̀ lálà pé Christiani gbogbo oògùn HIV ń kó padà bọ̀ ti TB ń kó padà bọ̀ Christiani ilé ìwòsàn wọn làwọn ó kó sí. Wọ́n ní Christian faith-based clinics represent about 10% of providers in Nigeria, but serve more than 30% of Nigeria's 230 million people, often in underserved areas, with Nigeria facing one of the highest maternal and child mortality rates globally and accounting for 30% of the global malaria burden. The USA assistance protects Nigerian and American lives while strengthening our bilateral partnership. Wọ́n ní làwọn mùsùlùmí bá tún fẹ́ fún àwọn mùsùlùmí oníjàgídíjàgan náà bá tún fẹ́ fún wọn ní kò sí àlè mú USA tó wù wọ́n nìkan ṣe iná èrè invite Iran àbí Palestine tẹ́ ń lo flag wọn àwọn oníjàgídíjàgan dà. Asan yọ gbọ́ pé wọ́n ń kówó fún yín àbí láìpẹ́ láì jìnnà irú owó tán kó lọ Ìwó ó ti ẹ̀dùn máa wà nínú ṣùgbọ́n àfihàn fẹ́ fi kọ́ torí gbogbo owó tán bá kó déwò náà Ìwó ni ó ti dúró ṣùgbọ́n motive tán fi kó lọ náà ni àfọwọ́sí torí bá a ṣe ń wojú sùnùkùn tá a fi ń wo yìí àti etí sùnùkùn tá a dẹ́lẹ̀ tá a fi ń gbọ́ yìí lórí ọ̀rọ̀ jihadis ni wọ́n kówó yẹn lẹ̀ abẹ́ $1 billion ọmọ fẹ́ kó fólúwò wọ́n kó lẹ́ẹ̀kan fi sáàyàn fáwọn mùsùlùmí tán náà ń pa wọ́n náà pa mùsùlùmí ju Kristẹni lọ gbogbo wọ́n sì ń lo fúláàgì ẹ̀hàn Palestine náà wọ́n ló bówó dé wọ́n ń sanwó wọ́n ń kówó lé jihadis ṣùgbọ́n àwọn tán ń pa wọ́n mọ bọ́n sì sáàyàn wọn. So tẹ́ ẹ bá rí orílẹ̀-èdè Amẹ́ríkà tí ń sáàyàn fún Kristẹni ẹ rí ìgbésẹ̀ tó máa gbé lórí ọ̀rọ̀ ti visa yẹn pé ọjọ́ kan lẹ́ẹ̀kan gbọ́ròyìn tá a gbé pé wọ́n ti ní Kristẹni nìkan ni kó máa wá o bó ṣe ń dùn mọ́ mi as e dey pain dem e dey sweet us as e dey pain dem e dey sweet. Yóò dá gbogbo wa àti gbogbo ẹ̀yin mùsùlùmí alálàáfíà àwọn oníjàgídíjàgan wèrè yìí la fi ń pa wẹ̀ẹ́dẹ́. Sẹ́lẹ̀ àti rẹ̀rù ọmọ kó yára bímọ sí maternity tó jẹ́ ti Kristẹni a ṣe nǹkan ibi ọ̀rọ̀ ẹ̀sìn báyìí dé Nàìjíríà ẹ̀yin lẹ fà á tó fi dì báyìí ẹ mọ̀ wulẹ̀ blame USA. We're here because there's a moment in time when we need to close on the memorandum of understanding to be signed between the Federal Republic of Nigeria and the government of the United States of America to deepen our cooperation in health, to strengthen health security and resilience. And this is one more milestone in a journey that started several months ago. The signing of this memorandum of understanding between the United States and Nigeria, it is the latest step in what is our ongoing shared commitment to advancing the health and well-being of citizens within our respective countries. I'm happy to be here, happy to witness this all-important signing of this memorandum. And what follows from there is that cash will flow. So one thing has gone away, but it's been replaced by another initiative, another approach that is bringing us funding. Yóò yá kò ní yẹ ẹlẹ́ o àìfèrè pàdé lọ́la aláṣẹ Olódùmarè àníríì jù báyìí lọ wá dénú yẹn bá pín bẹ́ẹ̀ náà ni ìmọ̀ràn yìí sì kó pẹ́ já wá rí ìbá ìyanu Abala ń bára yìí ó ní òun gbé akọgun Balógun Èkó bọ̀ ó náà sọ̀rọ̀ lórí ìbọ̀dà wá sí mú ní kan ìbọ̀dà wá sí òlẹ̀ gbogbo tọ́rọ̀ ń lọ alágbára ní jẹun ta ẹni tí ó bá sì ti lè jẹun gbọ̀ngbọ̀n kò lè tilẹ̀kùn gbọ̀ngbọ̀n nítorí ẹ̀ ìbọ̀dà wá sí òlẹ̀ àwọn tí ò ní kíní tó bá wá sí gan wọ́n ń joyè wọ́n ń jẹ àwọn tí ìsọmọ ọba gan ti joyè ṣé tuntun wá ní òṣò tuntun lábẹ́ ọ̀run ẹ má wà disappointed mi ìjẹ́kọ̀rọ̀ wọn kó
kó kan mí lóminú mọ́ o torí bó bá padà débẹ̀ náà ní tí mo ti expect ni mo ti fọkàn sí yóò bá wá débẹ̀ náà kí n tiẹ̀ tèmi ó débẹ̀ kò débẹ̀ ẹ bá àwọn Ìjẹ̀bú ni wọ́n mọ̀ èèyàn dáadáa náà sì ní bàrà wá sí yà wọ ẹjẹ́ lọ nínú abala ẹ̀mbára Nàìjíríà ti tán fúrílẹ̀ nìyẹn. Ó dáwọ́ ẹ káàbọ̀ sínú abala ẹ̀mbára yà ní pẹ́ rárá lórí ọ̀rọ̀ bàrà wá sí òní òun ni afẹ́gbà táìmù lé lórí à ń lọ sọ́dọ̀ Balógun Èkó wọ́n tú àwọn àṣírí kan ṣùgbọ́n ká tó lọ ọbẹ̀ ẹ jẹ́ á tún fún yín ní nǹkan tó lóyìnbó ń pè ní dessert ẹ fi panu ná. Ká tó wá rí ìjẹjà tútù ẹja ọ̀bọ̀kùn lọ́dọ̀ Balógun Èkó wọ́n sọ ségesège ọ̀rọ̀ nípa ilé ẹjọ́ tí bàrà wá sí gbé ẹjọ́ lọ wọ́n sì ń kọrin lọ èmi ti rò pé ó yẹ kán ti rìtáyà báyìí ó yẹ kán ti rìtáyà kán mọ́ kọrin mọ́ kákílà ti gbọ́ pé ọba sì ń ṣàgbé orin kiri ṣùgbọ́n báyìí jẹ́ àgbọ́ díẹ̀ lẹ́nu àwọn àrò mẹ́ta tí ìdọ̀bẹ̀ ẹ̀nú iná díẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ilé ẹjọ́ mo fẹ́ mọ ìhà tán kọ sí i torí TVC náà bàbá ń dárúkọ iléèwé ìròyìn tí ó súnmọ́ ìjọba pẹ́kípẹ́kí tó sì jẹ́ pé ìjọba gan ló ní bá a ṣe ń gbọ́ ẹ̀ ń wà ìjọba ló ní a máa ń lò láti mọ intention wọn láti gbọ́ káfetí lé ògiri torí tí ẹni tó jẹ́ ọ̀gá pátápátá lókè lọ́hùn ọ̀gá àdì top nítorí bá fẹ́ ṣe wọ́n máa ń rán àwọn TV station àwọn ṣẹ́ ń gbà mí ó máa jẹyọnu program tẹ́ bá ti wá rí tán náà ganu sí mic tán ṣe program lórí ọ̀rọ̀ tí ń lọ pàápàá jùlọ irú ọ̀rọ̀ Àwùjalẹ̀ wọ́n fẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ nǹkan kan láti inú Aso Rock ni. Then that man, if he doesn't want to lose credibility forever, must prove that he actually has a right or is entitled to vote. First of all, that he is royalty. Yes, because what he's claiming is, I have royal blood in me, and I belong to this lineage here. That should produce the next Awujale. That's what he has simply said. And some people are saying, no, it is not. So it's a matter of, don't let it just hang at me against you. Let it be what the law will say, which is where we always send it, and which is a better way of settling such issues than the rancor. The stool itself is an ancient stool, long-standing. Yes, but it's like every family. Every ruling house will have different families under it. Okay. So it's not that this is a ruling house and it's just one family. It could be a ruling house with about 8 families who will have to meet and say, this is our candidate. It is only when they can't agree that they subject these things to the kingmakers. Wow. Okay. When the families can agree and say, this is our choice. Okay. And only one person steps forward. You don't need the kingmakers. It's just to stamp. Yeah. But when you have different people claiming, but this one is even very unique. The man is saying, I'm a member of your family. The people are saying, you are not a member of our family. So he has to prove it. And that's what is in the process of them. But he's saying, you people should not go ahead until my status is verified. Oh. That's why he's in court. Because I'm not happy with this litigation. It's not in our character to use the courts to decide who becomes a traditional ruler. Yeah. But from what we see now, with about 60 princes pushing hard on the queue, yes, to get this tool, the state government entered the fray on the 18th of this month by stopping the process. According to the state government, it stopped the ongoing succession process and directed the Fusembua ruling house to restart the exercise after identifying procedural lapses that could lead to legal disputes. So whatever they are going to do must be in compliance with the 2021 Obas and Chiefs law. K1 is entitled to want to be Awujale, but he cannot install himself as an Awujale. He has to follow due process. There are hurdles to cross. He has to follow due process, and he may not even cross more than one hurdle. It depends. If they think you are not eligible, you can't be part of the process. So which hurdle do you want to climb? To cross again. Which hurdle do you want to cross? So it does not follow that you cross some hurdles. There are some stages that you cannot get past, depending on who you are. What he's saying that you belong to a ruling family within the larger Fusembua. Fusembua ruling house. Yeah. That's what he is saying, that look, I am from so
ruling house within the larger, and he is getting some pushback on account of that. As far as they are concerned, his story does not cut it, But the K1 that I see is determined to go all the way. Go all the way. The way is going to go all the way, and this may stop us from seeing an Awujale installed in good time. This is what, because these cases will have to be decided before an Awujale can emerge. ó dáa náà lẹ́tí gbọ́ yẹn a mọ ìdí báyìí tí bọ̀dá Wàsíù tí wọ́n fi lọ ilé ẹjọ́ wípé ẹ̀yin lẹ béèrè question lọ́wọ́ àwọn múwèé pélébé jáde fún yín láti fi prove pé ọmọ ìdílé làwọn nígbà tí tún yá wọ́n tún di ọ̀rọ̀ fìdí pọ̀tẹ̀ wọ́n wá gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ wípé ń táwọn fẹ́ lọ́wọ́ gbogbo wọn náà nìyẹn wípé kí wọ́n make sure wípé wọ́n fáwọn láàyè láti prove pé ọmọ ìdílé làwọn, pé kánkàn mọ́ sọ pé àwọn ìsọmọ ìdílé bẹ́ẹ̀ kí ni process tán take láti fi sọ wípé àwọn ìsọmọ ìdílé nígbò jẹ́ pé láàrin ìdílé wọn náà ti rí èèyàn tó sáìn fáwọn tó sì dá wọn mọ̀, àwọn kan ò dá wọn mọ̀ lóòótọ́ ṣùgbọ́n àwọn kan dá àwọn mọ̀, ṣé gbogbo èèyàn náà lèèyàn mọ́ mọ́ra àwọn ni mo ní nǹkan ṣe. So tí wọ́n sọ pé kán mọ̀ yan ọba wọ́n ti ẹ̀ ní 60 princes ló wà ní ilẹ̀ báyìí 100 ilé ìlágbára o tó sì ní tán lẹ́nu ni. Ṣùgbọ́n tí bọ̀dá Wàsíù ń béèrè náà ni wípé ẹ jẹ́ kí n proof ara mi bẹ́ẹ̀ bá ní ìdí DNA ẹ jẹ́ á lọ ṣe DNA kò tí ì pẹ́ jù. Ẹni tó sáìn fún náà bóyá irun rẹ̀ náà gbà tán gbàrún bọ̀dá Wàsíù àbí tọ́ àwọn méjèèjì tá a fi mọ̀ kò jù bá náà lọ. Wọ́n ní láì jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní is a long way to go. Bọ̀dá Wàsíù sì ti determine. Ṣùgbọ́n wá já gbọ́rọ̀ lẹ́nu Balógun. Ìyẹn Balógun of Lagos wọ́n sọ̀rọ̀ dálẹ̀ fún bọ̀dá Wàsíù o. Mo wá ń wò pé bọ̀dá yìí ẹ jẹ́ rọra sọ̀rọ̀ tí bọ̀dá Wàsíù bá di Àwùjalẹ̀ lọ́la. Anyways ẹ mọ bẹ́ẹ̀ ṣe bú yẹn sì mọ bẹ́ẹ̀ ṣe mọ bẹ̀ wọ́n ẹ jẹ́ àgbọn tán sọ. Alhaji King Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́ á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ wẹ̀. Àwọn Yorùbá dẹ̀ ní alábòsí á lówó, alábòsí á bímọ, alábòsí á kọ́lé, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kò ní dáa. Irú yín òun ni Barrister fi kọrin pé kì í gbọ́ kì í gbà, ìbínú oríṣiríṣi, gbogbo ibi tó bá dé ó máa ń fi owó ẹ̀ ó máa fi ń dá wàhálà lẹ̀ ni. Ìdí tí ń ṣe sọ pé ẹ fẹ́ dá wàhálà lẹ̀ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ yìí ni torí ẹ fẹ́ fi rán oró ni, kò sí nǹkan tí ẹ fẹ́ fi ṣe, ẹ kò fẹ́ rán oró. Ṣé mọ̀ pé tó bá yẹ pé wọ́n ti gọ̀ fún yín ní Sọ̀lọ̀, ọmọ Sọ̀lọ̀ lẹ̀ bá máa pera yín lọ́jọ́ ìní o, torí gbájú ẹ̀ tẹ lò fún late Kabiru Adélájà tẹ parọ́ pé Ansarudeen grammar school ẹ lọ sí Ansarudeen rárá torí pé kí ni pass common entrance class 2 òun dẹ̀ ni ẹ ti kúrò ní school. Ẹ máa ń wu ìwà bí ẹni tó wà autistic, ẹ máa ń wà bí ẹni tó ní autism. Ìdí tó fi jẹ́ pé orin nìkan òun ni getaway yín. Ẹ mọ bó ṣe ń wùwà láwùjọ, ẹ mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Ẹni tẹ bá lọ sọ́dọ̀ obìnrin tó bá bímọ fún yín ẹ máa bọ́ ṣọ́lẹ̀ ẹ bọ́ bàtálẹ̀ kó wọn àtọmọ ẹ̀. That is a wayward statement. Irresponsible person ló máa ń wu irú wà yẹn. Ẹ bọ́ bàtálẹ̀ sọ́dọ̀ obìnrin yẹn kó wọn àtọmọ ẹ̀. Ẹ disgrace àwọn ọmọ yín káàkiri. Ṣé láwọn tí wọ́n máa ń bá yín sọ̀rọ̀ orí wọn ò pé àwọn tó ń jókòó tì yín tẹ́ ẹ̀ ń sọ pé ẹ Ṣàdíà ọmọ orí tẹ́ni ọmọ 1957 lẹ pera yín. Ta ní ìyá Wàsíù wà láyé ẹ jẹ́ ká fún wọn ní 100 years old. That means pé 1925 ni wọ́n bí ìyá Wàsíù. Kí ni orúkọ ọba tó bí Ṣàdíà sórí ìtẹ́? Ṣàdíà ọmọ Akérédolú ni orí ìtẹ́ ló bí sí. 100 years old tá bá yọ kúrò nínú 2025 ó máa jẹ́ 1925. Ṣé ọba tó bí Ṣàdíà ò lórúkọ ni? Kí lórúkọ ìlú tí wọ́n ti bí Ṣàdíà? Ṣé ìlú Péjú Èkìtì ló ń jẹ́ ní 1925? Torí àwọn tẹ máa ń bá sọ̀rọ̀ wọn lè béèrè question ní ọwọ́ yín orí ìtẹ́ ló bí sí. Kí lórúkọ ọba tó bí Ṣàdíà? Now 1957 tẹ ló bí yín. Tó bá yẹ pé máa wọ school give or take 6 years old, rírú ẹ̀rí 7 years old. So ẹ jẹ́ ká sọ pé by 1964 ẹ ti wọ primary school. Tẹ bá lò 6 years kú 1964 yẹn ó mì pé by 1970 ó yẹ kẹ́ ti wọ secondary school. Ṣùgbọ́n wọ́n ní ẹ fail common entrance, so kò sí school kankan tó ready láti gbà yín. Segegri ò lè gbà yín, Methodist ò lè gbà yín. Àwọn better school bíi St. Finbar's College, Baptist Academy, Èkó Boys High School kò sí ètò lè gbà yín torí nígbà yẹn wọ́n máa ti ń kọ́ school tẹ́ máa lọ tẹ́ bá parí common entrance. Àwọn unapproved school náà bíi àwọn Lateco,
àwọn Wesco, St Timothy àti Niger Peco tẹ́ ń pè ní Niger Paco nígbà yẹn kò sí kankan tó lè gbà yín níbi tẹ́ fẹ́ lìdè ìdí tí màmá yín ṣe mú yín lọ sí Ìjẹ̀bú Ìṣíwọ̀ nìyẹn tẹ́ lọ bẹ̀rẹ̀ class 1 pẹ̀lú wọn ní Ansarudeen High School Ìjẹ̀bú Ìṣíwọ̀ 1972 ni wọ́n dá Ansarudeen High School sílẹ̀ so by 74 lẹ wọlé ní class 1 class 2 September tó gbọ́lúdé lọ́mọ́ lẹ fi di ẹni tí ó wà ní ẹ̀yìn Dr. Sikiru Ayinde Barrister dẹ̀ sọ wọ́n ní whisky làwọn máa ń pè yín ṣẹ́mẹ́ni tó ń pè whisky ajá ẹni tó ń jẹ́ whisky nìyẹn so Barrister tó ń sọ pé ọmọ òun ni yín ṣe 9 years ni Barrister gbà lọ́wọ́ yín ni because at the time tẹ́ bá kúrò ní school from calculation ọmọ tó bí 1957 age 17 lẹ kúrò ní class 2 nìyẹn o ṣé class 2 17 years old tó yẹ kó ti máa ṣe tán ló máa kúrò ní school ní class 2 ẹ lọ rò ó dáadáa torí àwọn tẹjọ gbé ní Dùmágbò lọ́ọ̀kan NEPA níbi ilé àwọn alàgbé mo ti bá wọn sọ̀rọ̀ o àwọn tẹjọ gbé àǹtí Ìyábọ̀ tí màmá wọn ta bèbí nídolúwo mo ti bá gbogbo wọn sọ̀rọ̀ o wọ́n ní ọkọ màmá yín bàbá òyìnbó òun ló wá láti Ìjẹ̀bú Òde pé ọ̀dọ̀ wọn ní gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú tó bá wá sí kò máa ń wà bóyá ibẹ̀lẹ̀ ti pick orúkọ anífowóṣe tẹ̀tí lérò pé bàbá yẹn ló bí yín torí mi ò fẹ́ àzùn pé ẹ̀ mọ bàbá yín ọkọ Ṣàdíà ìyá Wàsíù ló wá láti Ìjẹ̀bú tí wọ́n ń gbé lẹ́gbẹ̀lẹ́ àwọn alàgbé so ilé yín ní Dùmágbò lọ́ọ̀kan NEPA tọ́lẹ̀ ń gbé wọ́n ní gbogbo bẹ̀ lẹ́dàrú àsọmọ́ ìkéré wọ́n lẹ́ tẹ̀lé Lékan ọmọ Dàrúṣà lọ sí Dolúwo kí lẹ ṣe ń bẹ̀ wọ́n ní obìnrin 4 ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ mú láàrin sákù yẹn tẹ fún lóyún ẹ fẹ́ Síkírà ẹ fẹ́ Bọ́láńlé àbúrò Tọ̀yọ́bọ̀ ẹ fẹ́ Káúsárà ẹ fẹ́ Ṣàléwá kí lẹ tún wá ṣe ẹ tún padà lọ mú Fétíà ọmọ Máṣà tó yẹ pé wọn àti Síkírà ọmọ ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n obìnrin 5 lẹ́yìn nìkan fún lóyún nínú sákù kan náà ṣerú yín ló yẹ kó mú kó fi jẹ ọba Alhaji ẹ ní ìwà ọmọlúàbí ní ara gbogbo nǹkan tó sọ̀rọ̀ ǹdí yín fraud ni ẹ sọ pé yín àtàwọn kánsẹ́lọ̀ Pélé Wúrà ẹjọ́ ṣiṣẹ́ sátífíkẹ́ẹ̀tì wo lẹ fi ṣiṣẹ́ torí ìgbà tí Dr. Wahab Dosunmu tí wọ́n mú gbogbo àwọn ọmọ Èkó tó fún wọn ṣẹ́ wọn ò lè fún yín torí pé ẹ̀ ní sátífíkẹ́ẹ̀tì orin lẹ̀ ń kọ́ kiri wọ́n ní ìgbà tí ẹ lọ síṣíwọ̀ àwọn Olúkẹ́yìndé tẹgbé ní ọ̀dọ̀ wọn lẹ́ẹ̀kí lọ class pé ìlú lẹ máa ń lù kọ́lọ́n fọ́run kẹ́ Olúkẹ́yìndé mo ti ṣe research yín dáadáa o ẹ lè jẹ Àwùjalẹ̀ wọ́n ní ilé tó bá ń gbòòrò ọmọ àlénú léyìn ò tí dàgbà ni wọ́n lẹ ti gbé wọn lọ court wọn ò tí ìjọba wọn ò tí ì select ẹni tó máa jọba ẹ̀yin tí ń gbé wọn lọ sí court ṣé àpẹẹrẹ dáadáa nìyẹn ẹ fẹ́ tú ìlú torí pé kò ń ṣèlú yín Alhaji ẹ má dá wàhálà alẹ́ o mò ń sọ fún yín ẹ má dá wàhálà alẹ́ o torí wọ́n ní tí Ṣìgìdì bá fẹ́ tẹ́ á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ wẹ̀ ẹ kì í ṣe ọmọ Ìjẹ̀bú ẹ tọmọ wọn bẹ̀ wọ́n ti bọ́ta wọ́n ti denounce yín wọ́n láwọn ò mọ̀ yín ẹ tọ́ka sí ilé tó ti bí yín ẹ yé parabulate kẹ yé máa sọ jákujàku àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ kí ló dé tẹ́ ṣe lè débẹ̀ wọ́n lè ń kọ lẹ́tà kí ló dé tí ẹ ṣe lè lọ sí ibẹ̀ àwọn àfà tẹ́yìn bú pé wọ́n wá ganu sílé bàbá yín àwọn èèyàn mọ̀ yín dáadáa ni pé nǹkan tẹ́ bá ti fẹ́ ṣe ẹ máa ti ń plan ẹ̀ ni kí ló dé táwọn aláàfà tó ṣe máa lọ sílé bàbá yín ṣé màmá bàbá yín ló kú ni ṣebí ìyá Wàsíù ló kú ilé ọmọ ló kú ṣáà lọ máa wá but ẹ̀ ń dọ́gbọ́n rẹ́gísítà Fìdípọ̀tẹ̀ àwọn àfà wọn lọ sílé bàbá mi ní Fìdípọ̀tẹ̀ kí ló ṣe ilé mi ni wọ́n wá ganu sí ṣé ìyá bàbá yín ló kú tó ṣe máa lọ́lé bàbá ìyá ọ̀dọ̀ bàbá yín ni ṣebí ìyá yín ló kú ilé títí yín lọ́ máa wá but tó pẹ́ fẹ́ rẹ́gísítà Fìdípọ̀tẹ̀ yẹn lẹ́ṣẹ̀ fi àwọn àfà lẹ́ṣẹ̀ fi pa ṣe rí pé ìyá ẹ̀ ń jẹ yín ẹ̀ dẹ̀ máa ṣe kí ni ẹ̀ máa tẹ́